mọ̀rẹ́ nínú alágbàdo òde ọmọ alápẹ̀tẹ̀ wọn wò mí ọmọ gègèlè wo ló sọ̀yà ìsọ̀yà rẹ̀ràn bàbá yín láàrin ìdílé onígbòsí máa ń kán sí sí lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè tó ìtàn ṣe yín ní dákọ̀dàbọ̀ ìtàn ní mọ́ rárá ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ pé ó mọ̀ rẹ́ kí ló dé pé ó mọ̀ rẹ́ sí ọmọ òkúta òsán ìgbàgede gbowó sí wọn lálàyé súnbẹ́rẹ́ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ náà ẹ̀sìn ní bí wọn sì ní kó ọmọ rẹ̀ gbèsè bá bí wọn sì ní kó wọn á lè kọ̀kọ́ kó sí amúsàn yòókù bọ̀ sànyà àtúnyà rẹ̀ tí olóró gbọ́ àtúnṣẹ́rú wálé ìṣàrà wọ̀nyí ọmọ onílé ọ̀la ọmọ àjèjì kan ṣe ṣègéṣègé láwọn oníbomi kó sí wọn láwọn oníbomi sànyà wẹ̀sẹ̀ gbogbo wọn náà sáré bomi kó sí wọn sì bomi sànyà wẹ̀sẹ̀ ọmọ àgbẹ̀rẹ̀ mẹ́ta òde ayé ọ̀kan tó kù ní gbogbo ayé fún lóko ayé gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onílẹ̀ láéláé orí àbálásán nìkan ní àsìkò òṣègbè fún wọn ìmọ̀ràn lásán ní ti balẹ̀ wẹ̀ kó bá sì kó dòdò láyé ń gbé ó kú bí ẹ̀kí tó domi láéláé orílẹ̀ yomi Sunday Igboho arógun má ti rí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní ilẹ̀ tó ní tó lẹ́tọ̀. Ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà. Àsìkò ọ̀tun ti dé ọmọ Odùduwà. Kò tẹ́lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Odùduwà. Kò tẹ́lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Odùduwà. Àsìkò ti tó àsìkò ti tó láti gbà wá lọ́wọ́ ìjọba Mobilization. Àsìkò ti tó ọmọ Odùduwà. Àsìkò ti tó ọmọ Odùduwà. Kò tẹ́lẹ̀ sí mọ́ ọmọ Odùduwà. Àbẹ̀lẹ̀ àmọ́ ọmọ Odùduwà. Àsìkò ti tó àsìkò ti tó láti gbà wá lọ́wọ́ ìjọba Mobilization. Ọmọ Odùduwà rìpọ́bìlìkì. Asọ̀wásọ́lá bí àìkúgbà lọ́rọ̀. Àfẹ́lẹ́ àlẹ́ àmọ́, àfẹ́lẹ́ sílẹ̀ sùn. Àwọn ìjọba wa, ara wọn nìkan ló jà fún. Ẹ jẹ́ ká jọ gbé rìpọ́bìlìkì láwùjẹ. Odùduwà rìpọ́bìlìkì. Ẹ jẹ́ ká jọ gbé láwùjẹ. Ó lè sọ wá sọ́wọ́, ó lè sọ wá sọ́mọ́. Asọ̀wásálàfíà àìkúbalẹ̀ ọ̀rọ̀. Àní àsìkò yìí tó ọmọ Odùduwà. Àsìkò yìí tó sẹ́ ọmọ Odùduwà. Àbẹ̀lẹ̀ àmọ́ ọmọ Odùduwà. Àbẹ̀lẹ̀ àmọ́ ọmọ Odùduwà. Àsìkò ti tó àsìkò ti tó láti gbà wá lọ́wọ́ ìjọba Mobilization. Ẹ jẹ́ ká jíjọ lọ́wọ́ àwọn gbogbo àgbàgbà Yorùbá látòrí Emeritus Professor Banji Akintoye, Comrade Victor Taiwo, Olóyè Sunday Igboho. Ẹ bá mi tọ́jú bàbá tèmi ààrẹ Gani Adams àti gbogbo Yorùbá àti ọmọ Yorùbá tó wà lókè òkè. Látòrí Adélé Adépọ̀jù. Àní ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà. Ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà. Àbẹ̀lẹ̀ àmọ́ ọmọ Odùduwà. Àbẹ̀lẹ̀ símọ́ ọmọ Odùduwà. Àsìkò ti tó àsìkò ti tó láti gbà wá lọ́wọ́ ìjọba Mobilization. Ẹ gbogbo Odùduwà rìpọ́bìlìkì ó náwó ẹ̀sùn ẹni tó fẹ́ Odùduwà rìpọ́bìlìkì.
ẹni tó fẹ́ Oòduà Republic ó náwó ẹ̀sùn òkè ní èmi ọwọ́ mi. Ó fojú àkónáwó ẹ̀sùn òkè èmi ọwọ́ mi. Ẹni tó bá gbójú Oòduà Republic ó náwó ẹ̀sùn òkè ní èmi ọwọ́ mi. Ìgbà ọmọ Oòduà dìde mọ́ sísìkò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ̀lẹ̀ ògo adúláwọ̀. Amalgamation in Nigeria created by the very black man. Where the black never civilized. Location that is what it is. The country where the leaders say the city's glory. The third girl children to prostitute, and the third boy children to terrorists. Now, terrorists gonna take over. Yoruba people say we know they do it good. Say hold it true and even that is what we want now. Location náà ní Boko Haram, ìlú àwọn hush politician àti S-men. Great promises everywhere, great miracle everywhere, great meaning anywhere. Oòduà people wanna go, Biafra people wanna go. Location 419 need to break up. Free education and holiday, good security and one chance. Over 100 million people don't go. All my niggas need a job, they know they need one. They want to go to farm, Fulani and that. Just get back to the problem. I'm not just getting it. You make it like over us. You don't know anything about us. Just come up with nowhere. I'm not just getting it. That's never getting it. I feel you every time you get it. As you go to I just can't tell you about it. I'm not going to go on and expire. But you expire like 2014. So I keep as opposed to so everything I went on about it. The fool and city. The fool forever.
are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better. From downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! Hooray! That is the message. And see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement, changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. Mo kí my beautiful sister Abioye, èyí ni mo kọ́kọ́ kí kó tó di pé mo realize pé audio mi ò tí ì padà. It's back now, ẹ má worry. I have a lot of gadgets here, so I can see if my audio is off or is not working. We were having problem with the previous broadcast, but we're back on. Mo kí my beautiful sister Abioye, Abiyo, born in Paris, lọ́dọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ is getting discouraged. They are getting fed up. And they are thinking that the world is going to collapse. Mo sọ fún yín few times, bó bá wọn heaven kó sọ̀kalẹ̀, ó ti di dandan pé kíran Yorùbá kó lọ. But it's got to be every one of us. Rather than us all pointing finger, the world is waiting for us. It's as simple as that. But the world tí à ń sọ yẹn wọ̀ ẹ̀ tí rí wa dáadáa. What we have been doing in the last 3 years is talking to ourselves, which is very good. There's nothing wrong in that. What we need now is we need the world to get to know what we are discussing. Kò ń ṣe pé àgbáyé ló máa fún wa ní independent Yorùbá nation. Àwa la máa fúnra wa ní independent. But it has a process, and it also has due diligence. Lákọ̀ọ́kọ́ jẹ́ kí gbogbo wa máa rántí pé kò ń ṣe àwa nìkan tí a sọ pé a fẹ́ Yorùbá nation. Àwọn tó fẹ́ Yorùbá nation, we are also talking to them, even though they are not listening. So tí àwọn èèyàn bá ń rò pé ara wa báyìí nìkan là ń bá sọ̀rọ̀, we are fooling ourselves, we are joking. We're not talking to ourselves alone. We are also talking to millions of people that want us to continue with one Nigeria. And I don't think a lot of us understand that. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn assume pé torí àwa continue fẹ́ Yorùbá nation, and that's going to be àwa ẹnìkan náà ni. No, it doesn't work like that. Àwọn tí kò agree pẹ̀lú wa gan,
they will still be part of Yoruba nation, and you cannot tell them no. Kò mí pé torí pé àwa ti náà fẹ́ Yoruba nation, ẹni tó fẹ́ Yoruba nation, tá bá wá gba Yoruba nation, a máa lè kúrò nínú ìlú. But those ones are the minor part of the issue. The bigger part is the world that we want them to know about us have not heard anything so much about us. Ara wa nìkan la ṣì ń bá sọ̀rọ̀. Àìtí really expand jáde for the international community to know that we are serious. The federal government is already aware of Yoruba nation. I'm not sure whether a lot of African countries is aware. And I'm not sure whether half of the world even is aware that we want to go. But we need to prove that to them. Not that they are going to come and help us. Àwa la fẹ́ help ara wa. Let me say this clearly. Federal government of Nigeria is very powerful. And they will do everything within their might to convince the international community that there is no problem in Nigeria. We are just fighting religious fight. And nothing more than that. But gbogbo tí gbogbo wa ń ṣe nísìnyí ni pé we are pointing the fingers at each other when we should be fooling the world or telling the world that we are not fooling ourselves. We are serious about what we are discussing. So when people say what is the way out, what is the way out? There's no way out. The only way out is we will tell the world now that Nigeria tí ẹ̀ ń rí yẹn has to be brought down. It's as simple as that. That is the way out. Because àwọn àgbáyé ṣì ń bá Nàìjíríà ṣe òwò in millions of dollars. Ọ̀rọ̀ Fúlàní tó wà nígbó kọ́ là ń sọ mọ́ nísìn. Forget about Fúlàní tó wà nígbó. Do you know the daily transaction that is going on between the federal government and the rest of the world, which we must stop? And this is not about any leadership anymore now. It's about every single one of us that wants the reality that the Yoruba people needs to go before an election will hold. But everything we are doing now is our roadmap, our template, our any blueprint of how we are going to go. When the world is still engaged, do you know how many visas they are still issuing in Nigeria? Ǹjẹ́ tá bá bẹ̀rẹ̀ sí sọ fún wọn pé no, by putting our feet down in a very, very strong voice, not on the social media. The world is not listening to us on the social media. And I don't think some of you understand the power that our theory, when we talk about, we're only talking to ourselves, probably maybe roughly how many people you think we are talking to in a year? In the whole 3 years of this asking for reality of Yoruba nation, ìwọ náà máa bèèrè lọ́wọ́ rẹ pé èèyàn mélòó nínú gbogbo àgbáyé, whether they are Yorubas or not, èèyàn mélòó la ráyè bá sọ̀rọ̀ nípa Yoruba nation? Among all the media, whether they are critics, whether they are bloggers, everybody's, because some people have to say something. Àwọn kan need the pè ní content. So ọ̀rọ̀ Yoruba nation náà ti di content fún wọn. They lè stop wọn when people say ẹyẹ bára yín jà ẹmọ tó pè ní content ni is the talk. Tá a bá sọ Yoruba nation nísìn èèyàn mélòó ló sọ Yoruba nation 4 years ago, 5 years ago. So Yoruba nation is now a content, and they will talk about it in whatever way, in negative, in positive. But the question is, are we talking to the world? Ǹjẹ́ àbá àgbáyé sọ̀rọ̀? Níbi tá a dé nísìn. Àgbáyé tó yẹ ká wá bá sọ̀rọ̀ nísìn pé kòkó ọbẹ̀ Nàìjíríà tẹ́ ń bá ṣe àwa kan àgbàmọ́, and it's as simple as that, and we put our foot down without removing it. A máa gbẹ́sẹ̀ lé brake, a máa gbẹ́sẹ̀ lé accelerator yẹn. Ibi tó bá fẹ́ gbá sí ni kó gbá sí. But in tá à ń ṣe ni pé à ń gbẹ́sẹ̀ lé accelerator yẹn, a tún yọ díẹ̀, à ń gbẹ́sẹ̀ lé, à ń yọ díẹ̀, a ní ká drive 150 miles, ká kọlù kankan.
But everybody is now saying, no. Drop tempo yẹn díẹ̀, ẹ má ti dé bẹ́ẹ̀, ẹ ṣe díẹ̀. And the world thinks we are all fooling ourselves because àwọn tó jẹ́ gbòógì inú wọn, and I'm talking about the intelligence of the world, the security intelligence that monitors everything that happens around the world. They can feel the traction happening in Nigeria, but they are not seeing the boom coming out. All they are saying is they are seeing the traction. Kí ló ń sọ? Okay, Yoruba nation. Just serious? No. What is serious? Ṣé Biafra serious? No. What is serious? But tá bá gbẹ́sẹ̀ l'accelerator yẹn tá gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀. In tó bá fẹ́ kọlù ní kó kọlù. But the thing is, some of us are now pointing finger. As if gbogbo pointing finger yẹn ó máa solve problem. It's not gonna solve the problem. And that means we are fooling ourselves. Tí ì ṣe nǹkan tó jẹ́ pé tó bá tẹ̀ jẹ́ pé wọ́n kọ̀ tẹ̀ ń gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Àìtí de stage yẹn. Tá a bá dẹ̀ de stage yẹn, kò ń ṣe pé àwọn ọlọ́pẹ́ wá help wa, but à ń send the signal padà sí wọn pé ìlú tẹ kó papọ̀ yìí, ó ti di dandan pé kó pín. Forget about gbogbo template. We will resolve all that in àmàkókò dà kọ́kọ́ rú náà ká tó máa wá template. Àmàkókò make sure pé àgbáyé, the world understand that we are serious. They don't see us as a serious people. And we don't even have, the quality of what we are talking about because the world is also manipulating the world. Most of the media is not something that do you know that Al Jazeera is partly funded by the Qatar government? Al Jazeera is partly funded by Qatar. Qatar fund the Al Jazeera, so they will present whatever they want to present to us. And one thing is, don't expect all the medias to work together. Don't expect all the leaders to work together. You will be fooling yourself. But when we are ready, they will all understand the consequence of what is on the table. We are wasting our time. We will be here talking about that when the world is laughing at us. Within the next 4 weeks, international observers will start arriving in Nigeria to monitor an election. Is that what we want? Or do we want them to start monitoring the current problem in Nigeria and probably maybe evacuation of some of their foreign nationals? Just as I was watching the movie yesterday, Tears of the Sun. I think it was in 2003, the movie Ejade. But everybody is now expecting that only social media, láti máa parí gbogbo ẹ̀, ìrọ̀lẹ́ pa kò lè work bẹ́ẹ̀ gbogbo ẹni mo fi sọ. Only social media, láti máa parí gbogbo ẹ̀, we are fooling ourselves. We're going nowhere. Once again, a very good afternoon. Not that the energy is not there with the people. Not that the people are not ready. But everybody is just waiting for that command to go ahead. And there's nothing wrong in that. But over this stage, nobody's going to listen to that command anymore. We would all have to do whatever it takes to pin down what is known as the Federal Republic of Nigeria. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Andrew de àwọn elite kò wá solve problem. I took my time 4 hours lórí program Dọ̀ṣelánà. I was just laughing. The program that was run yesterday, Way Forward, I was just laughing. Because some of what they were saying that I think, I just said to myself, we're not going anywhere. You cannot even see the energy that we are ready to move out of that contraction if we are waiting. I need the gbogbo owó, ẹ lọ dáwó, ẹ lọ ṣe kìnnìkan. Whereas owó tí wọ́n kó nínú Nàìjíríà tó jẹ́ tọmọ Yorùbá àti gbẹ́sẹ̀ lé lórí, tá bá gbẹ́sẹ̀ lé lórí tí wọ́n mú owó yẹn mọ́, wọ́n á mọ̀ pa serious. Gbogbo owó ta náà wáyé, ó wà nínú ilẹ̀ Yorùbá.
gbogbo owó tá à ń wá fún movement yìí ó wà nínú ilẹ̀ Yorùbá, gbogbo èrèké tá à ń wá ó wà nínú ilẹ̀ Yorùbá, kò sí gbogbo tá à ń wá pátápátá ó wà nínú ilẹ̀ Yorùbá, everything is there. Àìtí ìgbésẹ̀ lé lórí ni, tá a bá gbé full stop lé lórí báyìí wọ́n mọ̀ pa serious. But we're looking for everybody to come and help. Ṣèbá àwọn tó ń dáwó náà nísìnyí lọ́n point finger pé àwọn kan ti kówó jẹ lọ́pọ̀ ara wọn. Pé ẹ ti kówó jẹ, ẹ kàn kówó jẹ ni. But àwọn tó ń kówó gidi jẹ tó yẹ ká stop pé owó tẹ̀ ń kó jáde yẹn ẹ ní kó jáde mọ́sẹ̀. Do you know how much traffic of money is moved from Lagos to Abuja? Tá a bá gbẹ́sẹ̀ lé pé mọ́tò tẹ̀ ní move débi pọ́n máa gbówó lọ sí Abuja, then they will know that we are serious. Ó ní owó kan tó ń move ní almost every week láti Lagos lọ sí Abuja. Nígbà tá a bá ti short gbogbo road wọ́n á mọ̀ pa serious. Owó yẹn ò ní lè kúrò lẹ́kọ̀ọ́ mọ́, then àwọn ọmọ tó fẹ́ gbówó yẹn gbà. But what we are waiting for is ẹ fún wa ní template a máa fi lọ. Ta ló máa fún wa ní template? Template bí lẹ́ni template náà. We're fooling ourselves. Gbogbo ohun tí a fẹ́ fi ṣe movement yìí ó wà nílẹ̀ Yorùbá. But àìtí frustrate wọn tó níbẹ̀. Àìtí sọ fún wọn pé yes, are serious. And that's why they are not taking us serious as well. Everything we need is on the ground. Àwọn kan máa ní I need ọ̀kadà, I need the motor, I need the this. Gbogbo ẹ wá. Ṣèbá rí gómìnà Ògùn state nígbà táwọn ṣe rálì lọ. Ṣèbá rí gbogbo mọ́tò tó kó sí títì àbí gbogbo ọ̀rí. Gbogbo ọmọ bíi tí gbogbo kíní ẹ̀ wà. But we are waiting. Everybody is waiting. But I don't want us to feel disappointed. And I don't want us to feel that we have not done enough. We have done more than enough. It has never been done in the history of Nigeria to challenge the federal government. Do you know what that means? Nigeria is a very powerful country on its own. Presently, among all African countries, Nigeria is very powerful. And that is what we are fighting. And I don't think some of you understand the might of that. Òfin ìpè local government chairman ni mo bá jà lójoojúmọ́ ni. We are fighting the federal government of, that you think is just a small do. But we must not lose hope. This is not the time to lose hope. This is the time for everybody to get the message that the world thinks differently about who you are. Àgbáyé báwọn ṣe ń wo àwa ó yàtọ̀ sí báwa ṣe ń wò wọ́n. Àwa la máa change narrative yẹn. Àwa la máa change narrative yẹn. And we will do that when we are all fully prepared and ready. Mo kí yín àwa Fúnkẹ́ Aládé. Everybody needs to understand that conversation Yoruba Nation kò ń ṣọ̀rọ̀ social media mọ́ nísìn. It is on the ground. Èyí tó kù tó pọ̀ jù nínú ẹ̀ ìsàlẹ̀ ló wà. And let the traction pick itself. Let the traction pick itself, and they will understand that the Yoruba people are not stupid and coward. The Fulani people think we are coward and we are stupid. That's the way the Fulani sees us. And people, I forget about the Fulani. We are talking about the Fulani that is holding the strangle of the Yoruba people economic-wise. Let us also strangle them with that same economy. Economic of in strangle wa yẹn, àwọn ò ṣe gbẹ́sẹ̀ lé economy yẹn, ká má gbẹ́sẹ̀ kúrò lé lórí, ká má gbẹ́sẹ̀ lé pedal yẹn, ibi tó bá fẹ́ laná sí ni kó laná sí. But nobody wants to do that. And all they do is they point finger
at the person that wants to do it. We're pointing finger at the person that is ready to do so. But nobody is bold enough today to come. I am bold enough, but I will not take that step. You want to declare, you want to let that. No, I don't do that because I have a leader that is in CSI and I wait for him. I'm not going to do that because I trust and I believe in. Nicomas trust IGBOHO, but don't trust. Don't put. Oh, Baba believe in Yoruba. Yoruba nation. Yoruba nation. Adoma letije. Kajurayin tó sọ pé kò ní dá fún ẹni kíbi tó bá wà. Ó náà lè mímú wá Yoruba nation. Ó ní kúre. Ìwọ ló mú mi wọ Yoruba nation. Ta ló mọ̀. Mo tẹ̀ rí ẹrí nígbà tá káàkiri ní UK. Ọmọ àlè. Ó náà ló mú mi wọ Yoruba nation. Ṣé èèyàn kankan rí? Ṣé ẹ̀yin lẹ sọ fún mi pé ètò máa sọ pé a máa pín Nàìjíríà? Ṣé mo wá consult any one of you? Tẹ wá ṣe ń sọ fún mi ní sí pé loyalty ọba wà lórí Yorùbá orí gbogbo yóò pè ní. Mẹ́wàá ni mo fi sọ ní bíbá. Èmi bá federal government jà ẹ tún sọ fún mi pé èmi ò bá ní kí loyalty ni kó má wà lórí IGBOHO orí Yorùbá nation ni kò bá wà. Can you imagine mad people all over the place? Mad people all over the place. Ẹ ń sọ fún mi pé mo loyalty yẹn yóò no kò sí lórí Yorùbá nation ni mo take risk mo fẹ́ ayé mi sínú ẹ̀. Weary people all over the place. Èyí tẹ́ ní balls orí social media náà ni gbogbo àwọn ẹ̀gbọ́n wèrè àwọn ìyá wèrè ẹni Koiki lọ wá iṣẹ́ náà iṣẹ́ tí mò ń ṣe bàbá yín ó yẹ kó ti ṣerú ẹ̀ àti kúrò nínú Nàìjíríà iṣẹ́ tèmi gbé dání bàbá yín ó yẹ kó ti parí ẹ̀ ó yẹ ká ti pín Nàìjíríà tó bá yẹ pé bàbá ti yín ó ní làákàyè pé Nàìjíríà ò ṣiṣẹ́ ọmọ ọ̀nà yín dìde ó sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ èmi bá federal government fa wàhálà ẹ sọ pé kí mi lọ wá ṣẹ́ ọmọ àlè ní gbogbo yín ẹ ti ya wèrè risk tèmi take yóò tí take gbogbo ẹni máa fi sọ ní bíbá ẹ kọ́kọ́ lọ take risk tèmi take yẹn kò ń ṣe ìtẹ̀wà nílé mọ̀ bá sọ̀rọ̀ àwọn tó wà níta tán confuse yín tán gba yín síbi tán gba yín sọ̀hún tí wọ́n pé balls wọn wọ̀ lè kúrò nínú yàrá wọn níbi tó wà ni mo bá sọ̀rọ̀. Ẹ lè reduce media. Ilẹ̀ mo ti sọ fún yín pé content ní Yorùbá nation it is part of traction yẹn within Nigeria nìkan ló wà but ẹ jẹ́ kí traction Yorùbá nation yẹn ẹ jẹ́ ká kó fọ́n síta kátẹ́gùn ẹ̀ fẹ́ sí díẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé níta kí international news bẹ̀rẹ̀ sí gbé pé kí ló ṣẹlẹ̀. That is when they will understand that we are serious people. Blogger kankan kò ní da fún IGBOHO yàgbẹ́ IGBOHO kówó jẹ gbogbo yẹn traction within our community nìyẹn kò tí kúrò nínú community wa. So tẹ́lẹ̀ mi bá wá rí headline ẹ fẹ́ ní àtàtà àní kí àwọn àgbáyé máa ní àtàtà kì pé gbèsè táwọn gbé sínú Nàìjíríà lóònù táwọn yá táwọn fi invest nínú Nàìjíríà ó ti fẹ́ wọ́n mí ìgbà yẹn lọ́ máa mọ̀ pé yes our people is serious. Do you know that they are foreign investors that are invested millions of dollars in Nigeria? Ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kó mọ̀ pé Nigeria ta invest sí yẹn kò lè work mọ́sẹ̀. Then they will know we are serious. Àwọn investors tó invest nínú Nigeria ẹ jẹ́ ká fi yé wọn pé investment ẹgbẹ́ sọ́dọ̀ Dangote yẹn á sọ fún yín pé Yorùbá máa pín gbogbo ibi tí Dangote bá ti dá yáwó ẹ jẹ́ kó máa ní àtàtà. That is when they will know we are serious. Wọ́n jókòó sí abroad àwọn ìyá wèrè àwọn bàbá wèrè èyí tí àwọn bàbá yóò lè ṣe táwa ń ṣe tó yẹ kẹ́ máa dúpẹ́ fúnra wa pé à ń bá federal government fa wàhálà ẹ rò pé local government àmọ́ mo bá fa wàhálà ni federal government of Nigeria lèmi bá fa wàhálà àti àgbáyé ẹ jẹ́ ká sọ fún àgbáyé pa serious pé a fẹ́ lọ ẹ wá fẹ́ gbà fẹ́ni tó lè ṣe CSI ló lè ṣe mo sọ fún yín sẹ́ òun ló ní commanding tone yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ tí gbà fún ẹ lọ any fucking where ni mo sọ fún yín fucking where we're not going anywhere we're joking. Wọ́n ti gbowó mọ́lẹ̀ wọ́n mú mọ́lẹ̀ kò lè lọ́bi kankan asylum ló ń kílẹ̀ wèrè people ẹ̀yin ẹ̀ṣẹ̀ ẹ̀ra tíkẹ̀kẹ́ lọ bèrè lọ́wọ́ Ìgbòho bí asylum ló fi jókòó sí Benin Republic wèrè people. À ń sọ pé ìjà òmìnira téèyàn bá gbéra anytime already náà nìyẹn ṣé kí ló kàn wá pẹ̀lú Benin Republic à ń dúpẹ́ fún wọn ní tó bá tásìkò ajáde.
CSI àti Nnamdi Kanu nìkan ló máa break Nàìjíríà. Mo sọ fún yín àwọn méjèèjì yẹn nìkan ló lẹ́mìí ẹ̀. Ó dẹ̀ dúró èmi lẹ́yìn. Mo sọ fún yín pé I will be the last man standing for him any day anytime. Mo ṣeyèméjì. Mo sọ̀rọ̀ ní kọ̀rọ̀ téèyàn kan máa sọ pé òun gbọ́ tí Koiki sọ pé tòdí Ìgbòho kò lè no 3 years mo believe pé òun gángan ní èmi dẹ̀ dúró tán èmi ti sọ àwọn ọ̀rọ̀ síta kó tó di pé mo pàdé Ìgbòho mo ti sọ pé màá jó Nigerian embassy kó tó di pé mo pàdé Ìgbòho àwa tí wọ́n sọ pé ọkọ̀ máa ń sọ̀rọ̀ ní o kò lẹ́nu kankan. But we need everybody to be on the same page. Gbogbo wa máa wà on the same page. Tá a bá sí on the same page, yes, èmi ti sọ fún government ní ta lè ṣe. Ẹ jẹ́ kí government máa ronú sí yẹn. Do you know that when we start, the foreign investor will start, CEO mi máa kú l'Amẹ́ríkà because tó bá ń gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá níbi tí wọ́n gbé investment wọn sí, wọ́n á mọ̀ pé yes, wàhálà ti fẹ́ dé. But àìtí dé stage yẹn so gbogbo tá a ṣe ń bára wa fà àárín ara wa bàbá Koiki ṣe ti gbọ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀du tẹ́ pè mí ṣé mo ní kí ní kàn mí pẹ̀lú audio waste of time nìyẹn audio tẹ́ ń play tí kò dórí CNN audio tó ń jáde tó dórí Sky News audio tó jáde lórí Al Jazeera audio tó jáde lórí New York Times kọ́ máa béèrè pé àwọn ló ń sọ̀rọ̀ tí wọ́n ní àwọn Yorùbá people ní o investment America ó ti fẹ́ wọ mi ní Nàìjíríà. Àwa ń wá olúkálùkù wa tún wá wá easy way. Do you think there's going to be an easy way? Báwo máa ṣe zoom tá a ṣe lánàá nísìn for 5 hours. Àtọ̀bọ̀ pa. Tó bá yẹ pé 5 hours yẹn ni a ti fi da gbogbo ìkórú wàá mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. That will be less than 1 hour to arrive in UK. Kódà flight tó bá ń bọ̀ láti Nàìjíríà wá sí UK. Ó mọ̀ pé wọ́n tó bá sọ pé wàhálà ti ṣẹlẹ̀ ní Nàìjíríà ìwọ tó ń lo visa bọ̀ ó ti di automatic British citizen because wàá claim asylum. Mọ rí kùlì fẹ́ tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí ṣá àwa sì ń rò pé nǹkan kékeré ló fẹ́ ṣẹlẹ̀ nǹkan tó massive ló fẹ́ ṣẹlẹ̀ ẹlòmíì tó ń gbé níta tó wà níta Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣe wàá kọ́ ya claim asylum ni because tí Nàìjíríà ò bá settle down o ò lè lọ anywhere airline kankan ní dé Nàìjíríà mọ́ that means pé visa tó ní l'Amẹ́ríkà ìwọ náà ti di American citizen nìyẹn until tí problem yẹn máa fi resolve intan sọ nìyẹn. Sórí wọ́n tó travel lọ sí Canada tó bá ti dé Canada visa yẹn ò ní láti wọ́dẹ̀ ara ẹ̀ mọ́ tí problem bá wà ní Nàìjíríà anywhere in the world tọ́mọ Nàìjíríà bá wà ẹ lè gbé wọn lọ padà síbẹ̀ mọ́ because problem wà níbẹ̀ ó ti di crisis. But everybody is waiting for ẹ jẹ́ ká rọra máa ṣe o àwọn kan tẹ̀ tún sọ pé ká tún wà láwọn kọ́kọ́ lọ ṣe election pé tó bá ṣe election ìyàn kan wá o wọ́n lè ṣẹlẹ̀ kí lẹ́yìn pé tó lọ ṣe election that means pé a ti accept pé nothing kò sí nǹkan tó ràn ní Nàìjíríà nìyẹn. The moment election bá ti hold nílẹ̀ yìí à ń ṣe Yorùbá nation ẹ má kò sí ìtọ́kàn wa ẹ máa ṣe Yorùbá nation tiwa o a máa ṣe Yorùbá nation tiwa o a máa ṣe Yorùbá nation tiwa o àmọ́ ìtàn àkọ́kọ́ ṣe ni pé a tún máa jẹ́ kó ṣe election mọ̀ pé tó bá ti ṣe election that is the end of it. Tó bá ti ṣe election that is the final end of it. It's as simple as that. Do you know the amount of transaction that is going in and out of Nigeria every day? Do you know the amount of transaction tó ń lọ within Nigeria every day? Ẹ jẹ́ ká disrupt it for 5 hours. Gbogbo 5 hours a fi ṣe àwọn Zoom meeting wáyé. Ẹ jẹ́ ká disrupt it for 5 hours. Then you will understand. Mo kí gbogbo ẹ̀yin ìyàwó àtẹ́tí wọlé. Ọláyọbí Koiki lèmi jẹ́. Mo sọ fún yín pé Ìjẹ̀bú wà lára àwọn tó bá Britain fa wàhálà tó pọ̀ jù. And Britain still don't understand that we are not. Àwọn ṣì rò pé we are joking, but èmi sọ fún Britain pé joke níbi tọ́rọ̀ dé joke rárá. We are serious. It is not too late to de-amalgamate Nigeria and let peace be. If not, crisis ń bọ̀. Crisis tó ṣì máa ṣẹlẹ̀ láàrin àwọn politicians fún ara wọn gan sẹ̀ ó máa ṣẹlẹ̀. Because kò sí láyé gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ lọ dìbò Peter Obi yẹn tí wọ́n bá dìbò yẹn fúnra rẹ̀
ẹ gbọ́ mi dáadáa tí wọ́n bá li ìbò yẹn fúnra rẹ̀ èmi ò gbàdúrà pé ká dìbò ẹ gbọ́ mi dáadáa torí àwọn máa nínú wa Koiki ti sọ àwọn tí mo pé 2023 náà ni àwọn wèrè èmi pariwo fún 3 years èmi àwa dé àsìkò màá sọ pé ká lọ kóra wa fún politician kò ní da fún ọgbà tó bí yín yan máa lè èmi Ọláyọmí Koiki èmi á ṣe wàhálà tó yìí màá sọ pé 2023 là ń lọ fún ẹ ní sóríire ni mo sọ ó dìgbà tí bá rí ìyá mi ni màá tó rí ìdúró ni màá ṣépè mọ́ fún yẹn máa people all over the place èmi láìsùn lójoojúmọ́ màá sọ pé nísìnyí o ká lọ ṣe 2023 o kò ní da fún yín ni mo sọ máa people all over the place ìlú òṣì bí a torí pé mo tẹ̀ tún gbọ́ pé family mi kan kú lánàá àná ọlọ́sẹ̀ sọ fún mi pé kò ní ẹ̀ ní sóríire gbogbo ẹni tó bá sọ pé ká keep wọn Nàìjíríà. Young boy, he died yesterday in a fatal motor accident. He could have survived it. Ìlú olóṣèlú olórí burúkú, ìlú wèrè, ìlú mújẹmújẹ. Oríṣiríṣi àjọ̀nù ló káàkiri nísìn tó ń pa àwọn èèyàn indirectly and directly. Koiki yẹ fowó Yorùbá nation fi gba owó rálì o. Ẹ lọ anywhere ni mo sọ fún yín. Tẹ́rù ò bá sí lójú títì, gbogbo yín díbọ́n ni. Ẹ lọ sí any fucking place ni mo sọ fún yín. Ẹ lọ anywhere. Gbogbo ẹni mo fi sọ ẹ ní kérò síta ẹ lọ anywhere bóyá ìkẹ dáwó ìkẹ má dáwó vampire country lóòótọ́ ìyá mi gbé mi lékè bóyá ìkẹ dáwó bóyá ìkẹ má dáwó problem tèmi kọ́ nìyẹn tèmi abroad lèmi wà èmi á máa bá British olè ṣìkan kan fẹ́ mi the worst case scenario ni pé wàá máa wá bọ́ ṣe fẹ́ pọ̀ tá mi irọ́ dẹ̀ lọ́pàá àbára wa fan tó tán lẹ̀ àfi tí kò bá sí ìṣẹ̀ṣe mọ́ àfi tí kò bá sí Elédùmarè àfi tí kò bá sí Ọlọ́run ọba ní ti mùsùlùmí ní ti kìrìsìtẹ́nì tí àwọn ìyàwó mi wọ́n ń ṣàdúrà lójoojúmọ́ ni bẹ́ẹ̀ bá sàkò ní ràn mí gbogbo ẹni mo fi sọ èmi gan dúró mo dira títí ní fún pàtàkì dání ẹ rò pé mi ẹkọ máa gbá mi nígbà no àwọn ìyàwó mi ṣàìsùn ni mo sọ àwọn ọmọ àlè kan tó bẹ̀rẹ̀ pé ìyàwó mélòó lórí kò ní dáa fún ẹ ọmọ àlè ìwọ ló máa bè mí pé ìyàwó mélòó mo ní ẹ ní sóríire gbogbo ìparapata àwọn ìyàwó tèmi ò sùn wọ́n ń ṣàdúrà lójoojúmọ́ ni à ń bọ̀ sí bọ́sí àwọn ìyá kan ṣàdúrà ẹ ní kú rẹ ẹ náà ti wà lórí M1 wọ́n ní ká tún slow down mad people all over the place ẹ ti gba Yorùbá nation náà bí Ìgbòho give you command nobody is going anywhere Ìgbòho ló ní command yẹn lọ́wọ́ ẹ ń ṣeré ni gbogbo ẹni mo fi sọ ìgbà Yorùbá nation ìwọ tó ti sọ pé gba Yorùbá nation tó bá bí ẹ̀dá ara tíkẹ̀ kó lọ sílé nísìnyí tí DSS ò bá mú ẹ mọ́lẹ̀. Once again, a very good afternoon and welcome. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi. Nàìjíríà stubborn gan, a máa làgò mọ́ lórí gidi, a máa làgò, a máa lu aago, gbogbo ẹ̀ lámà àdàdúrà, bàbá Rọlé, ó ní àdúrà ń bọ̀. Àwọn kan ti ní àdúrà owó lẹ́ ń ṣe, gbogbo ẹ̀ la fi ń bá ọjà o. Evil tó kó sínú Nàìjíríà kò ń ṣe kékeré. Báwa kan bá ń fi mídíà ká fi ń bá yín fà àwọn kan á máa ṣàdúrà ẹ̀yin kan yín lọ máa train ara yín for the worst case scenario. Àti gba Yorùbá nation lọ́lẹ́gbà yẹ kẹ tẹ bá délé kó na passport ìlú mi sí wọn á gbé ẹ l'Àbújá nìyẹn àwọn ọmọ wa kan lọ kó nísìn kó wọn ní Kogi state wọn ní 300,000 àwọn ọ̀tẹ̀ ní fún ọmọ tẹ̀mọ́ ẹ lọ́n wá fún wọn ní because àìtí gbẹ́sẹ̀ lé accelerator àníkà gbẹ́sẹ̀ lé kó laná anywhere ìgbà náà mọ̀ pa serious. Once again, a very good afternoon. Ọláyọmí Koiki lèmi jẹ́. Ìjẹ̀bú Òde confam gbogbo ṣà Ìjẹ̀bú Òde wà lẹ́yìn mi. Gbogbo mùsùlùmí wà lẹ́yìn mi, kìrìsìtẹ́nì wà mẹ́tẹ̀ẹ̀ta lèmi fi ń bá yín jà. Lẹ́yìn ò bá mọ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta ló ń ṣiṣẹ́ problem ti àwọn kan tẹ̀ máa ní ẹ a lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta problem ti ẹ nìyẹn òyìnbó náà ló gbogbo nítorí òyìnbó dálẹ̀ sí wa lọ́rùn náà lọ́nà òun náà lọ láǹkan yẹn. Ìtọ́ dá sí wa lọ́rùn ẹlòmíì èèwọ̀ oúnjẹ tó yẹ kó má jẹ nígbà tó o bá sọ fún ẹ báwo ló ṣe fẹ́ mọ̀ ó kàn ń jẹ gbogbo ẹ̀ hàn gbogbo tẹ́ ẹ ká lò ká mọ̀
kódà bó bá ń kírun gan sef ṣé wọ́n sọ fún ẹ pé àwọn nǹkan kan wà náà tó jẹ́ pé bí ìdọ̀tí tó yẹ kó mú kúrò lára. ẹ wá rò pé ẹ̀wọ̀n ní ibi tí a wá dé nísìn ẹ wá expect irú èmi kémi wá máa sá sẹ́yìn ẹ rò pé èmi ti sọ fún yín látàdún mẹ́ta ibi bọ́ọ̀nà ẹ̀ ṣe máa rí bí ọ̀kan bá ṣe wá dé wọ́n nísìn tó wá sọ fún wa pé ọ̀nà tá a fẹ́ gbà yẹn àbí àwọn kan wá sọ fún wa pé no ẹ má jẹ́ ká gbọ̀nà yẹn fair enough. Mo dẹ̀ sọ fún yín ní last year before kó tó di pé mo lọ on a short break ẹ lè hold me responsible for anything because mo ti fún wa ní gbogbo tí ẹ lè mọ̀ pátá tí mo sọ fún wa pé lórí ìrìn àjò ìbò ṣe láti rí mi lé 5 hours ẹ jẹ́ ká pín dán 5 hours láàrin Èkó 5 hours láàrin Ọ̀yọ́ 5 hours ṣé kékeré la kàn ṣe níjọ́ yẹn tẹ super rally ò tí ẹ̀yin náà pé super rally ti tán ni àti wọ́n gbáradì fún padà ìgbìn ẹ̀rọ ẹ̀rọ ti tán kọ́nà tó tán àwa ti activate látọ̀ the 17 gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ wọ́n filẹ̀ gọ́ọ̀mẹ̀ntì gan filẹ̀ wọ́n mọ̀ but àgbáyé la gbọ́dọ̀ jẹ́ kó understand pèsè àní ìlú tẹ́ ń bá ṣe òwò yìí àwa kan náà gbà mọ́ Koiki wọ́n máa ti ìbọn nísìn 22 trillion naira budget 2023 ibo ló ti fẹ́ lọ gbowó yẹn abroad ni àbí jẹ́ ká sọ fún international community pé ní yẹ Nàìjíríà lówó mọ́sẹ̀ wọ́n kò ń ṣe lórí social media láti máa ṣe yẹn. IMF and World Bank will borrow Nigeria money again for the budget of 2020 because Nigeria ti laná kò lówó kankan mọ́ kò dẹ́ pé kò lówó only resources but the resources have been given out have been wọ́n ti lò fún different things. mo kí gbogbo alẹ́ nǹkan sí a wà lójú ogun ẹni kí èèyàn máa tẹ̀kẹ̀ yìí sí ó dáa pé ìmọ̀ kó ojú ogun láwà Nàìjíríà lẹ́ ń bá ṣeré lẹ́ni kí èèyàn máa tẹ̀kẹ̀ yìí sí. Sometimes I know that we are not serious. ẹ lọ wo fíìmù yẹn èmi wò lánàá padà Tears of the Sun 2003 ló jáde àwọn decision kan wà ẹ máa take ẹ tí ẹ prepare fún lieutenant tó fẹ́ lọ rescue doctor yẹn ẹni tó bá ti wo movie yẹn ni mo sọ ló máa lè understand it Tears of the Sun. nígbà tó ti rescue bèbí yẹn doctor yẹn wọ́n play bèbí yẹn just as everybody is thinking now ó dà pé wọ́n play wa ni ó dà pé koikimedia ó dà pé wọ́n náà ó play wa ni àbí ìwọ tó dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa ó ti wá back out nísìn ó ń sọ̀rọ̀ bí ẹ̀yin wèrè kí ló yàtọ̀ sí tí mo ti ń sọ̀rọ̀ látọdún mẹ́ta everybody ló ń wá everybody wá fast track ẹ lọ́ máa wá everybody dey wá ẹ wá fast track ẹ lọ́ wá fast track kódà British gan tó bá sọ fún ẹ pé kó wá gba visa fast track gan sẹ wọ́n tún máa ní àwọn oníjàmbá àwọn lọ ṣe jàmbá náà ló lọ àwa wá fáwọn láyè àwọn wá operate ní south west àwọn wá sọ fún British pé operation tẹ̀ ṣe nínú south west èmi ò mọ ní north o tó bá àwọn British wọ́n lè máa operate ní anywhere in Nigeria but ní south west a máa jẹ́ kó understand pé no kò sí operation kankan fún yín mọ́ ní bíbá wàhálà tẹ́ dá sílẹ̀ ẹ lọ bá wa yanjú ẹ̀ but a ti gbọ́n jù. Everybody is looking for easy way là ń wá nísìn gbogbo ohun tó máa jẹ́ kó easy là ń wá kọ́lọ̀ jẹ́ kó easy náà ni èmi náà ń bẹ Ọlọ́run pé kó easy but èmi ń kàn wò pé Ọlọ́run ṣoṣọ́ pé kí ni máa easy rà tábà lọ tábà bọ̀ nísìn àmọ́ àpọ̀ Ọlọ́run kò sí oyin tábà lọ tábà bọ̀ ká tó ẹ̀rí pé mi náà fi ṣe ń pọ̀ Ọlọ́run àti ó dáa kò sí pé kò dáa but Ọlọ́run wá ní stupid people lórí wọn ẹ wá pè mí èmi sọ fún yín pé kẹ́ go ahead ẹ tún pè mí ẹ ń pè mí ẹ mú ti sọ fún yín pé kẹ́ go ahead ẹ máa lọ lòun sọ fún yín kò séèyàn kankan tó ń hold wa but a máa send the traction ẹ mọ tí àwọn ìyàwó bá fẹ́ bímọ àbá àwọn ìyàwó wa ẹ mọ bó ṣe máa rí lára tí wọ́n máa wá dókítà tó máa wá oríṣi ìgbà yẹn ni wọ́n máa mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àná ó dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ọdún yìí náà ni.
and every one of us will play different role. Role tèmi play. Tó bá lè play jù mí lọ fine, but èmi ò kì í ṣe bọ́lẹ̀ kájà media. O lè mọ play jù mí, o lè mọ bá ṣe ń cut fídíò kó gbé ojú ẹ̀ sí kó máa fi dá para wèrè. Ṣé ẹ̀ là ń sọ nísìnyí? Nàìjíríà lẹ́ ń bá ṣe. Sọ́jà lieutenant yẹn ó make a decision tí kò jẹ́ kó make. Àwọn ọmọ ogun tó dẹ̀ tẹ̀lé lẹ́yìn sọ pé àwọn ẹmọ sójà tó kú tẹ̀lé bọ̀bọ̀ yẹn. Sójà tó kó débẹ̀ kọ́ ló tẹ̀lé dé Cameroon. Òun fúnra rẹ̀ gan fẹ́ kú. Ẹ wá lọ wo towards the end of the film, ìyẹn Tears of the Sun. Nígbà tó bá di nǹkan tó di nǹkan rẹpẹtẹ, tí ọwọ́ àwa méjèèjì ò lè ka mọ́, àwọn àgbáyá wá dìde, but ìdìde táwọn máa dìde kò ní dàbí ti Amẹ́ríkà gbé fighter jet tó blow gbogbo àwọn bẹ̀rẹ̀ dànù. Àwọn tó bá wo fíìmù yẹn ló máa understand towards the end. But táwọn bá wá dé ọwọ́ kí ló ṣe gbogbo yín? Ìgbà yẹn lẹ́yìn intellectual ẹ̀yin máa jáde pé ṣé orí ń ta yín Koiki ń pariwo lọ́dún mẹ́ta wọn náà àwọn ò rí problem pọ̀ lápáyé. Àwọn ń dì pẹ̀lú China, à ń dì pẹ̀lú COVID, à ń dì pẹ̀lú economic recession, NHS, àrítọ̀dọ̀ yìí okay, àṣẹ Nàìjíríà mọ̀. And that is when it will become a reality. That is when it will become a reality. But for now, we are all just talking to ourselves every day. Every day. We're talking to ourselves, which is good. Ẹlòmíì fi ń pa time. Ẹlòmíì ní tá à ń ṣe yìí, ó fi ń wá ẹlòmíì ti wà depressed. Ẹni tó wà lé wà depressed. Ẹni tó wà ta wà depressed. So bí ọkàn fi gbogbo ilé wọ́n fi ń wá time. But àwọn tó serious ń wo pé kíní yìí tá bá máa jẹ́ kó tètè yá. A máa gbé àwọn ìgbésẹ̀ kan lóòótọ́, but àwọn ìgbésẹ̀ kan wà wọ́n máa ṣáájú ara wọn ni. Ìgbésẹ̀ máa ṣáájú ara wọn, ìyẹn lè fẹ́ understand. Àwọn ìgbésẹ̀ oríṣiríṣi ló máa wà, wọ́n máa ṣáájú ara wọn ni. Tó bá dẹ̀ gbé kan before kan, òun dìlé náà ni. Ẹ sì máa padà wá sí the same ibi tẹ́ sá fún yẹn. Ṣorí ibi tẹ́ ń sá fún yẹn, ẹ sì ń padà bọ̀ níbẹ̀. You are coming back there. It's as simple as that. Ṣé rí ibi tẹ́ ń sá fún yẹn, tẹ́ ń try láti avoid, you will come back for that. You come back. You come back. Ojú ló ń kán yín ni. You will come back. Mo ti pẹ́ tẹ́lẹ̀, mo ti wà lórí program, I'll sọ̀rọ̀ later. Mo ti wà lórí live show. Ojú ló ń kán wa ni. Ẹ máa ṣẹ́rí gbogbo kò sá 10:30 ó sì máa padà wá. Ẹ bá sá 3:40 ẹ sì ń padà bọ̀. Ṣẹ́rí ibi tí àfẹ́ kọ́kọ́ gbà yẹn a sì ń padà bọ̀ níbẹ̀ irọ́ lápá. Because Nigeria is not a country. Ṣẹ́rí tó bá jẹ́ pé bí a ṣe ń bọ̀ láti regional government labade bíbá ẹni ó máa dùn jù. Àwọn tó jẹ́ tọ̀dọ̀ tiwa a kò máa dissolve away from Nigeria ni. Ó kọ̀ máa easy ni, but wèrè làwọn politician ta ní nísìn wèrè. Ṣèbí Tinubu wà ní Kano nísìn tó wà lórí truck. Ó máa kó máa yè tó ń lọ pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Àtìkù ló ń lọ yẹn nísìn, Peter Obi ló ń lọ yẹn nísìn. Wèrè government làwa ní àní government wèrè politicians, àwọn wicked politicians, àwọn mùjẹ̀mùjẹ̀ politicians, àwọn máa wá ọmọ kékeré tó máa fi ṣe nǹkan. Àwọn máa wá àgbàlagbà tó máa fi ṣe nǹkan. Olúkálùkù wá ń ṣe skit ìmúwó kan láìpẹ́ yìí. Everybody ti di skit maker. Kò síṣẹ́ mọ́, kábíyèsí Elédùmarè. Níbi tí technology dé lálẹ́ nílé nísìn. Everybody wá ń ṣe skit. Èmi náà máa ń wo Sanubi, ṣé Sabinu ìyẹn ní followers tó dáa. Èmi náà máa ń gbádùn Sabinu mo tún wá rí kan náà. Àwọn èèyàn ó ní ọmọ tóun bá chat yẹn mọ́ 60 years old. Bí ọmọ tó ti bára wọn chat. Àwọn kan náà ń polówó, ìyẹn máa ń polówó tó bá fẹ́ bá wọn sùn 50,000 naira yẹn wà lórí Instagram. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀. Lótìtọ́ different madness wà lágbàáyé nísìn, but kò sí sanity mọ́ nílẹ̀ Yorùbá. And it's because of our politicians. They are our first dangerous. Ṣẹ́rí tá bá ń sọ pé Fúlàní dangerous.
àwọn politicians wa tí wọ́n ju Fúlàní lọ because àwọn ni wọ́n fún wọn láyè táwa fi wà nínú problem báyìí nísìn ṣèbí Fáyẹmí ti ṣe tán ní Èkìtì nísìn kí ló rí ṣe for 8 years tó wà níbẹ̀ kí ló rí ṣe kí ni Fáyẹmí rí ṣe fún yín ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì after 8 years kí ni Fáyọ̀ṣe rí ṣe they are all the same àwọn wà more dangerous ju Fúlàní gan lọ. àwọn wà more dangerous ju Fulani dáǹsọ lọ. And we're not talking about the Fulani that is killing us now. I don't think some of you understand the resources, the power of the resources tó wà ní Yoruba land. Tí ta bá gbẹ́sẹ̀ lé pé no kódà bó jẹ́ factory Chinese kan la bá gbẹ́sẹ̀ lé pé níṣẹ́ kankan ní bíbá ẹ̀sẹ̀ ẹ̀yìn àpá gbogbo wa sí bíbá China máa béèrè pé jáwọn ti jẹ gbèsè báyìí wọ́n á máa béèrè lọ́wọ́ wa wọ́n pọ̀ náà ìbá wà káàkiri wọ́n á máa béèrè pé jáwọn ti jẹ gbèsè. And how do we do that? We wait for that command. Bọ̀ pé kí command yìí ti ń pẹ́ jù because you are all pointing finger ẹ̀bẹ̀ mọ̀ ṣe ni ṣẹ̀bẹ̀ mọ̀ ṣe ni wọ́n ní ẹni tó mọ̀ ṣe ká má gbé fún ẹni tó mọ̀ ṣe ẹ kó lọ ṣe báwọn àwọn onígbogbo àwọn òun onígbogbo wá jókòó báyìí nísìn àwọn wò báyìí gbogbo èèyàn jókòó báyìí nísìn àwọn ọlọ́gbọ́n jókòó pé pé ṣé bó ṣe máa bà náà lélẹ̀ sá eléyìí má tún ní wà pátánì má tún wà interesting o eléyìí tẹ wà lèmi wá ń ṣe wàhálà láti 3 years ago bá má jẹ́ kí n pariwo tó yìí bóyá èmi kàn máa yọ wọ Nàìjíríà máa yọ jáde má ti máa ṣe díẹ̀díẹ̀ èmi gbójú síta tán nísìnyí tó bá yẹ pé mo mọ̀ pé irú template ń bọ̀ ni èmi gan bá máa ṣe díẹ̀díẹ̀ má tẹ̀ lọ́wọ́ ṣe part time kan bó jẹ́ Uber máa try káàkiri máa pawó wọlé so that táwọn ọmọ Òdùwà bá ń béèrè báwọn fẹ́ ra biscuit máa rówó fún wọn wèrè people. Owó Yorùbá Nation èmi wá jókòó lé lórí mọ power media ni ẹ jẹ́ n lọ wá fídíò kan jáde fún wa nísìn because you don't know the power of the media lẹ́yìn sọ di tó bá yẹ pé èmi náà nísìn mi ò lè lọ establish káàkiri nísìn because tí bá káàkiri lọ establish ìwọ̀nba ni ó dà ń pé mo rí link yẹn lórí page my brother Bashiru ó dà ń pé gbé sórí Twitter ó dà ń pé mi download ẹ̀ ni bọ̀ máa lọ gbé jáde lórí Twitter mi sí ẹ jẹ́ n lọ lórí Twitter Bashiru I saw that he actually reposted it himself. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let's bring the video up. No, èyí tó ń gbé yẹn náà kò ń ṣe yẹn. Náà pé mo download ẹ̀ ni. Ẹ jẹ́ nǹkan sáré post ẹ̀. Once again, a very good afternoon. Bàbá Àròlé ní àdúrà kan máa wáyé lágbára Elédùmarè. Eléyìí ni mo wá. Màá kàn sáré post ẹ̀. Àlọ́ máa reference ẹ̀ níta. Wọn àdúrà ẹ̀ ń bọ̀ láìpẹ́ 21 days. Ẹ̀yin tí ẹ mọ àdúrà máa fi bá àgbáyé jà ẹ máa bá wa lò lọ. Àdúrà without action we're going nowhere. Akàn ṣeré pa ni eré pa là ń ṣe. Bọ̀ Ọlọ́run jẹ́ àṣeré pa torí n tó wà ńlẹ̀ n tó ń dùn àwọn èèyàn lọ́kàn. But mo fẹ́ sọ power of the ẹyẹ mọ power of the media ìná ṣàlàyé fún mi nísìn. Kúnlé Bakers mo ti jẹ́rìí ìwọ tí wọ́n bá ti wọlé ń tiẹ̀. Ṣé pásù yín ti dọ́dọ̀ yín ẹ̀gbọ́n mi Kúnlé Bakers? Bí a wíìkì ṣálágbára Ọlọ́run tẹ́ ẹ bá ti dìgbà. Gbogbo ibi ta sẹ́ flag nìkan náà ń ṣe ó make impact ó send the signal sí tó máa fún yàn ní traction òun la ní níbi tọ́rọ̀ dé nísìn. Thank you so much. Okay ó máa dé ní wíìkì definitely gbogbo Christmas kìíní ẹ̀ ni kò jẹ́ kó dé nìyẹn ẹ̀rí gbà ní wíìkì èyí tí mo send káàkiri ẹni tó bá wá sọ pé òun fún wa lówó tẹ́ ká send flag sí kò ń ṣe ìtẹ́wà lé o because àwọn tó bá sanwó ẹ má ṣe iyèméjì ẹ kẹ́ ti start pẹ̀lú mi flag ṣì wà ní UK so that màá lè make sure pa send ẹ̀ sí ẹ jẹ́ ká wo fídíò yìí kẹ́ wá wo power of the media ẹ farabalẹ̀ o Koiki máa béèrè owó àwọn ilé nísìnyí ìjọba ló ń fund wọn money from the US Congress. Now let's quickly watch this
Even though Nigeria was not mentioned in this video, but Africa, and we talk about Africa, you will always pick Nigeria. So prepare. Yes, I mean, we need a way forward. We need to be focused. But the question is, we must not be ready to give up at this particular time. This is not the time for anybody. Gbogbo wa ti di soldier, whether soldier or social media, whether soldier fake nation, don't pay wa because I'm running online country. You are fine, but the online country has proved otherwise to the Federal Republic of Nigeria that we are not joking, and that is something that we should be grateful for. That is something that we must continue to appreciate ourselves, that we have done something that has never been done in the history of Nigeria. But it is not yet over. And it is a continuity. Kódà tá bá gba Yoruba nation, continuity ṣì máa wà. There will still be a lot of debate. There will still be a lot of consultation. There will still be a lot of things that needs to be done. Ẹ láti máa rántí pé there are so many followers of the APC, PDP, and the Labour Party that totally disagree that Nigeria should break. So, kò ń ṣe ara wa nìkan là ń bá sọ̀rọ̀. We are not talking to each other. We are also encouraging to bring together those that still think that one Nigeria is the best option. Let's watch this short video also. And this guy as well is a security consultant. Is a CBS National Security Contributor. This is what he says. And maybe I should remind you what Malafia told us. Even though you might say it's 2022, it is not yet over because of the atrocity that the Fulani government that is presently in the power have actually allowed influx of people that we don't know. We are talking about ISWAP, Boko Haram. These are real threats to the Yoruba people, the Biafra people, the Arewa people. We are all being threatened now by the atrocity and the carnage of what is happening. Let's listen one more time to this man. Which is it for you? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big. Yes. Okay. How will the government just say, it is revenge killing, and so on? Then you leave it there. Because it is revenge killing, and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see General Abacha. And people don't give him his due. Do you think that tolerated such nonsense? And let me make some revelations. Some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Okay, I paused it there, and you heard him very well. Security consultant In the Indian subcontinent. Mike, after the fall of Kabul, you were on this program and you correctly forecast that the Taliban knew where Al-Qaeda's leader was
inside Afghanistan. Right. So I'm wondering what your thought is about where the emerging terror threat is now. So one of the major affiliates of Al-Qaeda, it's called Al-Qaeda in the Indian subcontinent. The leader of that group, the deputy of that group, and the top recruiter of that group are today in Afghanistan. So Al-Qaeda is a problem that needs to be watched in Afghanistan. The bigger problem in Afghanistan at the moment is ISIS. And ISIS, almost weekly attacks inside Afghanistan. The biggest worry is that they are increasingly recruiting from neighboring countries, and those individuals, particularly Tajikistan, those individuals are coming in where they're getting training from ISIS, and the concern is that they might leave Afghanistan, go back to their home countries, and conduct attacks against Western interests, think embassies. The bigger terrorism problem is actually in Africa, all the way from Somalia, all the way to West Africa, where you've got both Al-Qaeda affiliates and you've got ISIS affiliates. They have controlled huge swaths of territory. They've conducted primarily local attacks so far, but at some point, Western embassies, Western military bases in both Africa and possibly in Europe could become targets. And if we're going to make a prediction for 2023, I'd say we're going to see a terrorist attack against a Western interest somewhere in the world. You heard him very well. Ṣé ẹ gbọ́ gbogbo tó sọ àbí kí n ṣàlàyé ẹ̀ lédè Yorùbá fáwọn tó máa ní àgbọ̀n kan tó ń sọ? There will be a terrorist attack by ISIS. Àwọn wá ní ISIS. Have we seen any traces of ISIS in Nigeria lately? Let me quickly go to our security website, Twitter account that I normally follow, and let me give you, roundup of some of the atrocities that has happened not too long. Well, 29 minutes ago, tension in Iala, Anambra State, as IPOB criminals. They're not IPOB, but this is the way they put them as well sometimes. It's IPOB criminal. That is not what I want to look. Let's look at the latest coming out. So far, arrest 10 Niger citizens in Ogun State. Niger. 10 people from Niger arrested in Ogun State. Doing what? No, this was just a news that was posted how many minutes ago? 54 minutes ago. Ẹ̀yin náà béèrè pé kí làwọn ilé wa ṣe ní Ogun State? Kí ni wọ́n wá ṣe ní Ogun State? 10 of them from Niger, citizens in Ogun State. No documentation. Níbo ló fẹ́ máa gbé, níbo ló fẹ́ máa sùn, níbo ló fẹ́ máa jẹun. But the problem is not this one now. The problem is about koikimedia. Ṣé rí pé àìtí lọ jìnnà? Màá fẹ́ àwọn yẹn sílẹ̀ níbẹ̀. I want us to go back again and look into that Twitter account. Ẹ jẹ́ ká tún padà lọ síbẹ̀. I'm gonna come back to those Niger. Mo fẹ́ lọ wo wọ́n sọ̀rọ̀ nípa ISIS. Again, DSS nabs the mastermind of the explosion in the Kogi Palace. Ẹ rántí pé there was an explosion ní Kogi Palace some few days ago. Mo ń padà bọ̀ lórí ẹ̀. What else do we know when it comes to terrorism? Again, the joint security. Let's say something. Kò ṣe pé àwọn military, they are not doing their job, but the military in Nigeria is already compromised. Even the military, àwọn tó ń bá wa sọ̀rọ̀ kan sọ pé àwọn ò tẹ̀ mọ̀ who is who mọ́. Wọ́n kó wọn lọ sí training kan ní last year. Wọ́n ní ìdajì àwọn tó kó wá sí training yẹn gbogbo wọn sá lọ. One of my, my contacts. Ó ní ìdajì àwọn tó wá ṣe training tí wọn kì í ṣe Igbo, wọn ń ṣe Yorùbá, wọn ń ṣe Hausa, ó ní ìdajì wọn ló sá lọ. Let's go and look at one fear there, shop raised as Hausa Fulani traders crash in Ondo State. Eba Pakeredoluwa. Again, police suspect killers of APC ward chairman also recover Russell cattle. Àwọn tí ISIS ni mo fẹ́ lọ mú fún yín kẹ́lẹ̀ mọ̀ pé ISIS is current. ISIS àti Boko Haram àwọn yẹn bára wọn jà ní last week. Again, tẹ́ bá lọ sí Burkina Faso, there was a jihad camp in the northeast of the country where there was an attack. Ẹ rántí pé òyìnbó yẹn sọ pé West Africa, we should expect a terrorist attack this year. So 25 insurgent and more. I'll show you later because we got a lot of blood inside. Ibi tí ISIS ti attack ní Nigeria ló fẹ́ fún ní evidence. Again, yesterday, the 3rd of January,
There's nothing called an armed bandit. This is what Lai Mohammed has told the journalists in Nigeria. Never call them terrorists. Always use the word bandit. Kódà èmi gan lè lo terrorist mọ́ lórí Facebook. Tí bá pè wọ́n ní terrorist, there's likely that they are going to crap on my account and lock it. So each time tẹ́ bá rí tí mo post bandit, this is what Facebook doesn't want as well. Tí bá pè wọ́n ní terrorist, only now suspend wa, and then I've just decided to just leave it as bandit. But there's nothing called bandit. These are real criminals. So yesterday, armed terrorists attacked motorists along Tasafa Futwa Highway on January 2nd at about 10 minutes before 1900 hours, which is 10 minutes before 7 p.m. They adopted unspecified numbers of people. Àwọn tó gbé lọ ẹni sìn ṣe nítorí pé family tí ò sí níbẹ̀. So this happened on the 2nd. Let's continue. Ẹ jẹ́ ká wo eléyìí nísìn. Islamic State of West African Province ISWAP làwọn eléyìí on the 2nd of January claim responsibility for the earlier reported bomb blast at Onyi Palace, Okene local government in Kogi State. The question then is, kí ni àwọn eléyìí ṣe ní Nàìjíríà? Àwọn tá a fi wọ̀nyí? No, not this ones. Kí ló wá ṣe ní Nàìjíríà? Iṣẹ́ wo ló wá ṣe ní Nàìjíríà láti Niger? Let's open up the story a little bit. These are the people that are the legwork tó ń wọlé lójoojúmọ́. But these are not the major problem that we are facing. Our major problem is the economy of Nigeria that is having a big impact on the lives of the Yoruba people. So the way forward for Yoruba nation is we will need a massive mobilization of people to come out. And when we say come out, we will come out to tell the world that there is crisis in Nigeria. We are being killed by these people that we. If you are in the UK, nísìn, wọ́n gba fingerprint mi. Ṣé mẹ́wàá láwọn ilé ìtọ́mú nísìn? What about the rest of them? Níbo ló wà? But these are not the ṣẹ́ni we can tackle them when we have a stability. How do we do so? We will use the same set of àwọn ọmọ wa tó wà nílé tán níṣẹ́. Ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ ní border. Ẹ máa make sure with technology. But all these will not happen if we are still in Nigeria. And don't be deceived, we are still presently in Nigeria. It's as simple as that. Because Nigeria is still allowing this set of people to get into our territory. The Ogun State-owned security outfit known as Ogun State Safe Corps on Sunday, January 1st, 2023, arrested 10 male alien. Let me tell you the meaning of alien. There you don't even know. Let's go and look at the meaning of alien. Tá bá sọ pé nǹkan alien, not the movie, meaning. English dictionary. The word alien. One more time. Alien. One more time. Alien. Belonging to a foreign country. Belonging to a foreign country. Kí ni wọ́n wá ṣe ní Nàìjíríà? Ta ló stamp wọn nígbà tó ń bọ̀? Ṣé wọ́n gba passport wọn ni? Ìwọ nísìn tó ń lọ sí Libya. Ìwọ ọmọ wàhálà tó ń ṣe kó tó dé Libya. Eléyìí nísìn àwọn ọmọ kéékèèké nísìn. Wọ́n bá kidnap dáàdi ẹ̀ nísìn. Ìwọ tó náà lówó wà lọ́wọ́ wò yẹn jáde wà kó lé wọn lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Let's read further. 10 foreign aliens tí a mọ̀ kọ́ wá kí ló wá ṣe ní Ogun State. Ṣé wọ́n ti pín àwọn káàkiri ni? Ṣé wọ́n ń prepare fún ogun ni? Ṣọ́fẹ́jà ni? Irú training wo làwọn eléyìí ti ní? Ẹnì rò kọ́mọ́ kékeré ni wọ́n? They are not. Àjèjì bẹ́ẹ̀ ni aliens ẹ ṣe gan ni ìyàwó Esther ewé tó ga JP. Àjèjì ló ń pè ní alien. Àwọn mẹ́wàá nísìn whether méjì ti lọ sẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ kan tó kó mẹ́wàá we don't know. No, the country is just a messed up country. Àjèjì gbogbo bẹ́ẹ̀ ni. Àjèjì ẹ ṣe mo ẹ̀yà mayor special Oyenuga, thank you. Let's continue. Ogun State-owned security outfit àwọn ọmọ àwọn eléyìí kò ń ṣe Nigerian police. Níbo ni Nigerian military wà nígbà táwọn eléyìí wọlé? Níbo ni Nigerian security wà? Ṣé a máa ní àní security ní bọ́dà wa ni? Ìwọ lọ gbé ráìsì wọlé nísìn láti ìdíròkò. Wàá rí bọ́ ṣe ojoojúmọ́ ló pa àwọn ọmọ yẹn níbẹ̀ yẹn because wọ́n ń gbé ráìsì wọlé. Ṣé ráìsì wá jẹ́gẹ́ bí nǹkan ju pé kí àwọn ilé tó ń wọlé? Gbogbo àwọn ọmọ yẹn ojoojúmọ́ ni mò ń gba report pé wọ́n ń pa wọ́n ní ìdíròkò bọ́dà almost every day.
straight bullet kìíní kan bullet lọ kó rice àwọn ìyá níyà bẹ́ẹ̀ ni ìyàwó comfort there is no border control in that shito country and let me remind you mo rí kíní ẹ lórí back kíní mi nísìn ẹ mọ̀ ká máa ń fi sílẹ̀ kankan border Nigerian border òun lélẹ̀ ní border ìwọ náà máa wo nísìn jẹ́ expanded díẹ̀ right jẹ́ expanded ìwọ náà kò gbọ́dọ̀ tó pọ̀ jù a gbọ́dọ̀ drop it down ó ti pọ̀ jù ìwọ náà wo nísìn wo border tí àwọn tó line pẹ̀lú wa ní border ṣó ń rí wọn right and these are the problems that we are facing as Yoruba people ìwọ náà wo border yẹn nísìn sori pé Cameroon Benin tó jẹ́ tiwa ráìsì nìkan làwọn ọmọ yẹn ń gbé wọlé pẹ̀lú turkey àti spaghetti wọ́n bẹ̀rẹ̀ sí ní ìbọn wọn pa wọ́n but àwọn dáràn àjòjì ń wọlé ta ló ń train wọn ta ló ń fún wọn ní information pé kó máa bọ̀ ní Nàìjíríà. Let's go further. These are from Niger Republic and they were found at Ipokia local government area ní Igbo community ní Ipokia. Amid the arrest, the aliens confessed that they successfully made their way into the country through the water and thick forest. Hey, àti wọ́n gbèsè báyọ̀ lọ́wọ́ ọba. We are in a big mess. Are they preparing them against an attack before 2023? Nobody knows what irú training wọn and they are not going to confess. Wọ́n ní confess délẹ̀. But wọ́n náà wọ́n wọlé through omi wá. Wọ́n náà wọ́n wọlé through thick forest. Through Ipokia local government axis to engage in farming in Ita Egba village in the same local government. They arrested aliens as follows: Yusuf Muhammad, Nuru Abdullahi, Afisu Dairu, Gafar Abdulmumini, Abubakar Sabiu, Amil. But these are just small do. But we are now talking about the big problem. Crude oil, Nigeria. Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí díẹ̀. Ẹ jẹ́ ká lọ wò ó. Crude oil Nigeria níbo ló ń wọlé sí ta ló ń jí ta ló ń gbé ta ló ń mú. Stolen. Totally accounted for. They can't account for it. Crude oil theft within Nigeria. 1 month ago, lele story. This story that I'm about to read now. Crude oil theft. Ẹ mọ̀ pé àwọn eléyìí nísìn tá fi wọ̀nyí. Tá bá compare wọn. Àwọn eléyìí nísìn àwọn wá protect the interest àwọn kan ní. Young guys. But àwọn olè gangan tó ń tẹ́ kẹ́ máa pè ní àgbà yahoo, àwọn olè, àwọn 419, àwọn criminals. Èmi kọ́ ni criminal. Koiki kọ́ ni criminal. Because we are talking about, I don't think some of you understand the magnitude of what is living outside Nigeria to the rest of the world that has no accountability. And the border is very porous. You're quite right, Mr. Abiodun Lesi. So let's increase it a little bit so we can all see it. My name is OLAMILEKAN. This is a live broadcast you're watching Wednesday. As we say all the time, Nigeria is at the verge of breakup. There's no doubt in my mind it has to break for people to have a better life. It has to break so that we can have a better opportunity, so that our real identity can be respected. Crude oil theft. Crude oil theft has been part of our history of oil exploration for a very long time. So, do you know how many crude oil travels around from African countries? Ẹ̀rọ ti máa kan tí ó bẹ̀rẹ̀ sí pariwo pé mo ní jẹ́ gbé epo kọjá níbí, mo ní jẹ́ gbé epo kọjá, kò ní dá fún ọ̀gá yẹn. Àwọn ibi tó wà mọ́ nísìn. Ó kú ni, ó yè ni, nobody knows, nobody ask. Ẹ̀rọ ti máa yẹn. Èyí tó ń lọ lórí ilẹ̀ ilẹ̀ nìyẹn o, èyí tó ń lọ lórí omi ńkọ́. Nobody knows. Bẹ́ẹ̀ni, wọ́n wá ń pe Ìgbòho ní olè torí $56,000. Kó wá ṣàkáhùn, olè ní o, gbà, gbòòs, gbàs. Whereas in the history of Nigeria, ṣe bá ń lọ sí Yoruba nation, I gbọ́dọ̀ get it. Oh yeah, definitely we will get it right when we get there. There's no doubt in my mind about that. Kódà bẹ́ẹ̀ mi gan mo ṣe àṣìṣe, tàbá dé Yoruba nation, I must be dealt with.
nítorí òun mi ṣàṣìṣe ní ìlú òyìnbó for 24 years without no criminal record. Ó ṣe wáyé gbàgbà tá a bá gba Yorùbá nation wọn ní nítorí pé mi wà lára àwọn mídíà tó jàjà fún Yorùbá nation mo gbọ́dọ̀ á máa ṣe bó ṣe wù mí. Ẹ tí gba country, we need to get a country, and then the way forward is the movement of the people on the ground to send a traction. Ẹ jẹ́ ká lọ wo nǹkan pè ní traction. Ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀. Tó bá sọ pé nǹkan traction. When we said something is traction. Ẹ gbọ́ dáadáa again. Traction. Lẹ́ẹ̀kan sí. Traction. The action of drawing or pulling something over a surface, especially a road or track. Èèyàn á máa pull nǹkan ni àìtí pull Nàìjíríà tó. We have done our best from talking in 3 years, but we need to now have it on the ground. Now let's add traction of people. Let's see what it comes up with. The traction of people. So tó bá sọ pé traction of people. Okay, let me just take it back to all instead of images. How to use the people analysis to conduct employee review. Okay, let's do it. Okay, traction of people protest. Let's use that one. Now, let's go into it. Images of traction of people and protest. Whether it's rally, whether it's protest, there will always be a backlash. Oh yes, the Nigerian government traction. Humanless protests gained traction. It was 2021, which is a very good one that I can say as an headline. Ìjọ tí Reuters bá ti sọ̀rọ̀ lórí Yorùbá nation, ẹ gbà pé wà láìtàláì. Ìjọ tí ẹ take screenshot kìíní. Ṣẹ̀rí Reuters tẹ̀ wò yìí. It sends signal to all over the world. Ìjọ tó bá ti lè sọ pé there is humanless protest or humanless rally that has shut down Lagos State, Ogun State, Oyo State in the Nigeria today for the last 2 days, for the last 1 day, then we are getting somewhere. But for now, all we are doing is we are just communicating with each other. We are communicating with each other. Let's go into it. This was March 22nd. 2021 last year. Nígbà tí gbogbo problem minor àwọn ìlú the military ló rán níbẹ̀ yẹn o but pẹ̀lú ẹ̀wọ̀ ọ̀gbà ojoojúmọ́ làwọn ọmọ wọn jáde ẹni máa kú ni ẹni máa yè ló máa yè ilé ọmọ máa sọ yẹn Koiki àbẹ̀yẹ káwọn ọmọ wa kú o yes I pray so but cousin mi kan kú níjẹta nísìn not the second ọmọdé ni tó bá yẹ pé healthcare system ṣiṣẹ́ Nàìjíríà ni kò bá survive ẹ̀. In patch of woodland in Myanmar, westernmost state, trees have been decorated with cordons and portraits of military junta leader with a sign saying, "Me Ong Ingang, father, should you have used a condom?" In the city of Mawayine, although I don't know Asia, I pronounce it. Rows of stuffed toys carrying placards with anti-junta signs were carefully arranged across the width of a small street resembling a rally. Elsewhere, helium-filled balloons were released on Monday, bearing messages calling for international help. So ìwọ tó ń sọ pé Koiki tó ń sọ yóò mọ tó ń sọ o rádíò ṣìwọ́ lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ọmọ àkẹ́ o tún ti fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá people gẹ́gẹ́gẹ́gẹ́ you are going nowhere tí ní country lọ́lẹ́pá gbogbo ẹni mo fi sọ ní bíbá country wo lẹ́ni. International help ṣì máa rà ti wá sí Nàìjíríà because Nigeria is very powerful a gbọ́dọ̀ strangle ẹ̀ débi pé international help máa dé wọn nígbà ló fún wa lóòótọ́ but there will be what they call traction. Yeah, the woman that died, even on Christmas Day, Bamishe, so many people die every day. Elsewhere, what released the balloon calling for international help. Street protests were replaced by toy cars and dolls, some led by cardboard cut out of mannequins dressed in outfits. A group of women even swapped crowds for cookware
with each pot, pan, or bowl carrying a messages like pray for mayhem, democracy, and free our leaders. We must be prepared for everything so that we can get our freedom. Freedom is not something you will get by we just shouting alone on the social media. We must pull the traction that will allow the world to listen. These are just some of the small acts of defiance. Meaning defiance. Àwọn tí wà defiance tó. Government mọ̀ pé à ń bínú lóòótọ́, but tí wà defiance. So let's look for the meaning of defiance. Again, the meaning of these words. Defiance. One more time. Defiance. Open resistance and bold disobedience. Ẹ̀gbọ́n kan tó sọ síbẹ̀ yẹn. Meaning ẹ̀ nìyẹn. Open resistance pé nígbà alómọ meaning defiance ní Yorùbá ẹ bá mi ṣe translation ẹ̀ wá. Ta ló sọ pé ọmọ Yorùbá ò tí ready? Wọ́n ready lóòótọ́, but we are waiting for the command, and that's why people are saying ẹ bá wa sọ fún bàbá wa CSI kó gbóhùn sókè díẹ̀ kíákíá. But mo tún máa point the finger lórí ẹni ta ní kó gbóhùn sókè. Bí ìgbà nínú yàrá wọn lọ́tí sàn yẹn o, nínú pálọ̀ wọn. Ẹlòmíì inú yàrá àjọtí ẹ̀ tó wà yẹn ló ti sọ jágbàjàgbà jáde lẹ́nu. Ẹ wá ń tọ́ka sí ẹni tí ó máa fún wa ní bold disobedience yẹn. And you think it's going, and these are foot soldiers ló ń kó wọlé. These are the foot soldiers. Àwọn foot soldiers làwọn eléyìí tẹ́ ẹ bá mọ̀. Èyí lè rò pé ọmọ kéékèèké ni wọ́n ti mọ bó ṣe ń lo AK-49. Àwọn tó máa fún wọn ní AK-49 yẹn àwọn ti mọ bí tó ti máa drop ẹ̀ fún wọn. Ibi gbogbo ẹ̀ là ń rí bí ẹ ti gbàgbé nǹkan tí Danjuma sọ ni ẹ jẹ́ ara yín létí. Ká máa sọ pé àwa là ń bára wa jà náà. A ní láti bára wa jà. Problem tó wà ńlẹ̀ gbogbo wa ló máa kàn. Ẹ̀gbọ́n kan tí Danjuma sọ níbí báyìí. Every one of us must rise up. The armed forces are not neutral. Wọ́n ti darapọ̀. Wọ́n ti darapọ̀ mọ́ àwọn terrorists. Wọ́n ti darapọ̀ mọ́ àwọn terrorists. Pẹ̀lú àwọn terrorists. Wọ́n ń pa àwọn èèyàn. Wọ́n ń pa àwọn Nigerians. Àwọn ni wọ́n ń sọ bó ṣe máa wọ Nàìjíríà. Àwọn ló ń protect wọn, ló ń dáàbò bò wọ́n. Tó bá jẹ́ pé òun dúró dè wọ́n pé kọ́ bẹ́ẹ̀ pé kọ́ má pa wá mọ́ gbogbo yẹn máa kú Ọlọ́run já kú o. Oṣù gbọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ní ẹja tó gbọ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo wa pátápátá gbogbo wa gbọ́dọ̀ dìde. Nigerian military ti wà compromised. Wọ́n ti darapọ̀ mọ́ àwọn ẹlẹ́wọ̀n, àwọn terrorists, ISWAP, ISIS, wọ́n ti darapọ̀ mọ́ wọn. Pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n terrorists ń pa wá. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa Nigerians. Àwọn ni wọ́n ń dáàbò bò wọ́n, wọ́n ń protect wọn. Tó bá ń dúró dè wọ́n láti jẹ́ kí wọ́n má pa wá mọ́. Ọlọ́run jẹ́ kí gbogbo wa kú o. Atako, defiance. Thank you so much, Bashir Mustafa. So let's remind us what we were actually watching before we. Ẹ jẹ́ ká tún padà. Ilé wa lórí mo sọ fún lórí Bashir Mutiri lẹ́nkàn. Ẹ jẹ́ padà sí kọ́sí sọ. Ẹ jẹ́ ká tún padà lẹ́nkàn sí. It's sobering. It's a reminder that declaring victory was too early. Pé àwọn sọ pé declaring victory, America ló pa àwọn ti declare victory. Àti kúrò ní Afghanistan gbogbo ẹ ti sọ America sá lọ ni. In tó mú America sá kúrò ní Afghanistan. Then Danjuma dẹ̀ sọ fún wa. Ẹ rò pé Danjuma èèyàn kékeré ni. He was a former chief of army staff. Èèyàn kékeré lẹ́pọ̀. Defiance ìyapa. Thank you so much. Ẹ jẹ́ ká gbọ́n tí arákùnrin sọ lẹ́ẹ̀kan sí. In the Indian subcontinent. Mike, after the fall of Kabul, you were on this program and you correctly forecast that the Taliban knew where al-Qaeda's leader was inside Afghanistan. Right. So I'm wondering what your thought is about where the emerging terror threat is now. Imagine mi pé níbo ni terrorists ló ń gbilẹ̀ sí, níbo ló ń breed sí, ló ń bímọ àwọn mìíràn tó máa bá àwọn ìyàwó wa máa bá àwọn ọmọ wa sùn kábíyèsí Olódùmarè. Ṣé irú àwọn tí wọ́n dé nísìn ẹ jẹ́ ká pọ̀ síbẹ̀ irú àwọn ilé ìtàn ìwò yìí
I'm sure pé tó bá bẹ̀rẹ̀ sí múra nísìn tó dírẹ́sì dáadáa nísìn tó bá pa àwọn ọmọ wa nísìn wọ́n á dáàbò wọn, wọ́n á fún wọn lóyún, á bímọ àwọn ọmọ àlè táwọn àwọn èèyàn ló máa wá sórí social media wọ́n á ní kémi shut up, wọ́n á ní kémi yẹn shut up, Koiki shut up, come back home with your family wèrè. Family tèmi wà safe ní bíbá, ìwọ safe ọ̀dẹ̀. Family tèmi wà safe ní UK and they don't have to come to Nigeria. Nigeria kan mo bí wọn sí, kí ló fẹ́ wá ṣe ní Nigeria? My family will not come to Nigeria because àwọn ọmọ mi gan mọ̀ pé mò ń sọ pé Nigeria ò dáa. Mo tẹ̀ sọ fún ọmọ mi kan jọ́ kan mo ní àbóhùn àtẹ̀lé ábámisáré lọ Nigeria. Wọ́n ní no I want to go to America. Àwọn ọmọ tiyín tí wọ́n sọ pé ìwọ tó ń sọ pé APC ó ṣe ní kí ọmọ ẹ má lọ sí Nigeria. Mad people all over the place. Ẹ̀ ń support Tinubu but ọmọ yóò lè lọ Nigeria. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìka àgbàlagbà ẹ já padà síbí. So one of the major affiliates of Al-Qaeda, it's called Al-Qaeda in the Indian subcontinent. The leader of that group, the deputy of that group, and the top recruiter. Egbo, the leader of that group, the deputy of that group, that group, the deputy of that group, and the top recruiter of that group. The top recruiter, Sherry, Toba no one recruiting you. I don't think some of you understand. Sherry word yẹn recruiter. Mo ṣe. Sherry ẹni tó máa ń recruit èèyàn. Kò sí nǹkan tó lè ṣe. Ó dàbí báwa náà ṣe ń polówó Yorùbá nation ní sí ẹ̀rọ pé à ń bára wa jà. A gbọ́ síra wa, wọ́n ní wọ́n ti ṣàṣìwá ní èdè àìyedè lélẹ́yìí o. Ẹ ti jẹ́ káwọn Fúlàní wọlé. À ń recruit àwọn èèyàn pé ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò Yorùbá nation ni àwọn kan ní no. Tinubu ni, Àtíkù ni, Peter Obi ni, leadership ni. But tó bá ti di ti terrorist, àwọn kan fira wọn sílẹ̀ láàgbá wọn ni o. Àwọn tí ẹ rí nísìn àmẹ́ni tó ti ṣiṣẹ́ tán ní Afghanistan tó ń sọ̀rọ̀ tó jẹ́ bí àtòrí mo máa ń wo fíìmù ní sá. Tears of the Sun nìyẹn no nǹkan tó mo tún wò bí àwọn ti Mexican àwọn bàbá criminal wọ́n dẹ̀ tún padà wọ UK wọ́n á ní kí ìyàwó mi rán mi létí nísìn láìpẹ́. Now the question is àwọn tẹ́yìn kọ́ rọra ń wò yìí tí wọ́n ti parí training fún ẹni tó train wọn ní wá kò ní kúrò ní Niger ẹni tó train wọn ó lè jẹ́ pé ó ti rìnrìn àjò lọ sí Afghanistan wọ́n ti train wọn everywhere tó bá máa travel wọ́n máa gbé bọ̀ǹgbé no wọn ò nídìí gbogbo yẹn wọ́n invade the barracks wọ́n invade the military barracks wọ́n pa àwọn èèyàn gbogbo African countries tó ti ń jí weapon and that means that gbogbo movement wọn ní láti mú pẹ̀lẹ́ ní tèmi wọn náà wo gbogbo tó wà lọ́wọ́ wọn nísìn àwọn ilé wọn ní ìdílé tó fẹ́ sùn wọn ní ìdílé tó fẹ́ gbé. Thank you so much, Eunice Uche, all hail Biafra. Before you understand, Kotomo, they already have a brand new Okada. Àwọn ọmọ tiwa gan sef, tí wọ́n ń gun Okada gan, Okada tó ti fẹ́ ẹlòmíì tó bá rí Okada ìyẹn lọ́kadà yẹn ṣe máa ń dákù. But àwọn ilé nísìnyí they have brand new Okadas. Do you know how much those Okada cost? It's about almost 400 to 300 and something thousand. And the question is, níbo ni wọ́n ti ń rí owó? Níbo làwọn ọmọ yìí máa ti rí owó tó máa fi ra brand new Okada? By the time they kidnap 1 or 2 people with a 1 million, they can buy a brand new Okada and nobody's asking anybody. And àwọn ọmọ àlè tó ń gba owó títì, àwọn ọmọ náà sọ pé àwọn ọmọ tó ń gba owó oríta, they are not interested whether they go and ask kí ni irú ìpọ̀ bí mi dání sí kí lọ. Àní mo sọ fún bí cousin mi wà látàṣe tó kí wọ́n á ní sáré yá mi mọ́tò mo fi sáré lọ kí ẹ̀ fi lọ kí àǹtí mi gbé mi lékè lórí níbi tó ń gbé. Tí mo ní insurance lé lórí. Tí mo dẹ̀ ní full driver license àwọn ilé nísìn wọn ò ní di license ìgbà tó jẹ́ pé wọ́n máa san 100 naira yẹn wọn ò nílé tó ń gbé so wọ́n tún short change ọmọ Yorùbá gan lórí ilẹ̀ wa. Already we have problem with the crude oil that is moving around ẹ mọ̀ pé yẹn we are actually talking about the crude oil ó tún gbé wa padà lọ ó ń gbé wa sẹ́yìn mo kàn jẹ́ kẹ́ lè máa understand that our fight for Yoruba nation is got nothing enough to do with the Fulani in the forest. It's got something to do with our economy, something to do with our identity, something to do with our language, our culture. Once again, a very good afternoon and welcome. Let's go back to the video one more time. Group are today in Afghanistan. So Al-Qaeda is a problem that needs to be watched in Afghanistan. The bigger problem in Afghanistan at the moment is ISIS. And ISIS
almost weekly attacks inside Afghanistan. The biggest worry is that they are increasingly recruiting from neighboring countries. Those individuals, particularly Tajikistan, those individuals are coming in where they're getting training from ISIS. And the concern is that they might leave Afghanistan, go back to their home countries, and conduct attacks against Western interests. I hope that they can go anywhere, just as they can go anywhere and just attack any foreign interest. But àwọn ilé tí attack foreign interest, àwa ni wọ́n attack, àwa ló ń jí gbé ló ń kó lójoojúmọ́. Àwa la wà ní problem. Think embassies. The bigger terrorism problem is actually in Africa. The biggest terrorism is in Africa. Níbo l'Africa? Ṣé East Africa ni? Ṣé West Africa ni? Torí kò yẹ lómi nísìn. Ẹja gbọ́n tó sọ. All the way from Somalia, all the way from Somalia, way to West Africa. Ó kó gbogbo ẹ̀ papọ̀ West Africa. So West Africa ní Nàìjíríà wà nínú ẹ̀ tó bá yí ẹ bí a ò understand geography èmi náà mọ̀ púpọ̀. But West Africa ní Nàìjíríà wà. So tó bá ti dárúkọ West Africa, ṣé Nàìjíríà ti sí nínú ẹ̀? Ìwọ wo building tó wà lẹ́yìn yẹn, Pentagon nìyẹn, imagine. Káwa náà ní irú security architect bí Pentagon. Then I'll show Pentagon fún ẹ. You don't even know the kind. Ìwọ náà béèrè pé tábàtẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ara wa. Àwọn building táwọn náà máa build Pentagon. Then I'll film ẹ bó ṣe rí. Very powerful. Then I'll máa show video ẹ náà. Ṣorí Pentagon ni gbogbo security America pátá. Then I'll show a video bí a lè rí video kan kó lè understand the magnitude of when we say that we need our own country, so that irú àwọn òbèrè tó ń bọ̀ yẹn kódà thermal image la máa fi máa rí wọn pé àwọn olówó wọlé bọ̀ yẹn ẹ̀yin ọmọ wa tẹ́ wà bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. I don't own the copyright, but let's watch it together. So America is allies for their support during the Kabul airlift. He visited Qatar, Bahrain and Kuwait, but Austin skipped one country, and that is Saudi Arabia. The Pentagon is now in damage control mode, saying that Austin still... I need a full video of the Pentagon. Pentagon holds news brief as US military. Building here, let me put a building next to it. Secure building. Àwọn tó ń gbé l'Amẹ́ríkà ló lè ròyìn fún yín. But I think this is the Pentagon decades, department, blah blah blah. Ejekawele. They become on copyright too, but let's watch it. Just a little bit. Welcome to the famous Pentagon building. The building is the headquarters of the Department of Defense and one of the world's largest office buildings. So, the Defense of America, one of the world's largest office. Ìwọ náà wo structure yẹn, àwa náà engineer nísìn, àdúrà wà káàkiri, ẹ̀yin náà wà nílé o. Imagine tábàtẹ̀ náà kọ́kọ́ fẹ́ build ilé sílẹ̀ Yorùbá. Do you know how many people would have to work on this project? Do you know how many people will be employed? Tó ń ṣe Fúlàní, tó ń ṣe Igbo gọ́sẹ̀. Because Igbo tó máa bá a ṣiṣẹ́, a gbọ́dọ̀ mọ̀rú Igbo wo ni, kó má compromise security wa. A bọ̀sibọ́sí. Àwa la máa ní. Ìtàn sọ fún gbogbo alẹ́lẹ́ náà. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ Fúlàní tó wà lógbó, ẹ jẹ́ ká wo fídíò lẹ́ẹ̀kan sí. The way forward, for those that are asking the way forward is, we need to prepare for mass mobilization of people that will complete at least the work that we have all done so far. If not, it will be very difficult. Nigeria is very powerful, and we don't have the kind of sophisticated that Nigeria have. But we can hold Nigeria to ransom by being Defiance. Which is Defiance for me. Let's watch a little bit of this. I don't know the copyright. Times the floor space of the Empire State Building, which gives you some indication of its enormous size. However, the site you're standing on used to be nothing but wasteland and dumps. It used to be a wasteland, just as so many wasteland. Ibi tí wọ́n rò pé rubbish ni, jẹ́ kí engineer all test soil yẹn kó wọ́n ta lè ṣe sórí ẹ̀. Ìwọ́gun wa máa bèèrè pé
ṣé pé bíbá yìí tó dàbí atan ṣé atan ló máa ń pè ní waste nílẹ̀ Yorùbá bí wàá wà surprise pé atan yìí lọ sọ di bíbá yìí. Let's continue to listen a little bit more. 41, shortly before the US entry into the Second World War, that the decision to US àwọn ogun ní ìbẹ̀rẹ̀ ogun lámọ́ àkímọ̀ parí ẹ̀ èèyàn kan ló máa parí ẹ̀ ẹ má fẹ́ má fi gbóyè dẹ́rù bà wá ọlọ́dẹ ní jẹ́ káwa jagun bọ̀ tó ogun ti wà létí ilé wa kẹ má pọ̀rọ̀ fúnra yín. construct a building which gathered all defense personnel in one building was taken. At the time, the War Department workforce numbered more than 25,000 people, housed in 17 different buildings. Needless to say, the new building would have to be huge in order to fit all those people into a single building. The guidelines given was not to provide office for the current 24,000 employees, but to have a maximum capacity of 40,000, while at the same time keeping the building less than 6 stories high. This not-so-easy task was solved by Engineer Officer General Brian B. Somerville and his 2 subordinates. Together they proposed a 5-sided building design. The shape is commonly known as the pentagonal shape, which has given the building its name. The construction started right away, with 41,000 concrete piles and 55 million cubic yards of earth forming the foundation of the building. The construction process went incredibly fast, and the building stood completed in January of 1943. So, 1943. Àwọn wá òmìnira, àwọn pariwo lórí social media nìkan. Àwọn ẹyẹ kan ti sọ, ìyẹn kan tẹ bàbá Koiki Ṣe ti gbọ́ fídíò yẹn, bàbá Koiki Ṣe ti rí fídíò yẹn, ìyẹn làwọn gbé dání. Èmi tèmi ti ronú far away from gbogbo nonsense yẹn. 1964. Àbí 90 kilo pẹ̀lẹ́ nísìn. Only 16 months after the start of the construction. Ṣẹ̀gbọ́n 16 months ni wọ́n fi parí project. A normal time period for a project of this magnitude was around 4 years. In total, around 4,000 men were working on the building in 3 shifts, which explains the remarkably fast speed. Ṣẹ̀gbọ́n 4,000 men and women ló ṣiṣẹ́ lórí project lọ́sàn-án lálẹ́ láàárọ̀. Pé kéékèèké ẹ ṣe jàre yàrá flow yẹn tó lè máa rí gbogbo kọ́mẹ̀ntì yìí ìyá yọ̀tẹ̀ láìpẹ́ tí àwọn ní Koiki ṣáwà kí á pè pẹ̀lú àwọn Biafra. I understand, you know. I understand everybody right on that, you know. Tí tá bá ṣe security wà ní ìsìnjà máa lọ kọ́ àwọn àjòjì sínú ẹ̀ ni àti compromise nìyẹn. Kódà ọmọ Nàìjíríà kan tó bá máa ṣiṣẹ́ nínú building which there are some wá ti background check ẹ̀ gan ṣe ó máa dé Nàìjíríà. A lọ gbé terrorist kan kó lọ ṣiṣẹ́ nínú Pentagon. Ẹ tó bá fẹ́ lọ wo fídíò yẹn lọ wo fúnra yín at least you have an idea. Ẹ jẹ́ àwọn òbí àwọn lè fast forward there. Àti ilẹ̀ bá ṣe lè rí owó ṣe. 184 people. Luckily, the area hit by the plane was undergoing renovation. Yes, program bó attack ẹ̀ náà nígbà kan. I think it was attacked as well. Which left several offices unoccupied. Otherwise, the death toll would most likely have been even higher. In 2006, and was dedicated on September point away. This is no coincidence. So that someone reading the name will look up and see the... Anyway, and if you will more about that, at least you have an idea, you know, what we are talking about. So I can party video then. I'll open my phone line in just about a few minutes. But yes, way forward, non sorry, Lori. And the way forward is come out of way, I want the conning and barawa solo. No. Àti kọjá state the power nìkan la fi máa bára wa sọ̀rọ̀. State adénísì a fẹ́ máa jẹ́ kí àgbáyé bí ẹ tí wọ́n di ní ká gbàṣọ wọn kó lè jáde ní the other side. But without a traction, bá ṣe máa bára wa sọ̀rọ̀ náà ní tí bá ṣí fọ́nà ní sí àpéké we will all remain focused and patient. Where you've got both Al-Qaeda affiliates and you've got ISIS affiliates, they have control huge swaths of because níbi tá a ti ń sọ̀rọ̀ tá a bá get carried away pẹ̀lú àwọn information tó ń jáde nísìn ẹlòmíì gan kò ní ẹlòmíì tó ń ṣe PC concept á tún gbóyè pé nígbà tó ní pé terrorism ń bọ̀ ìjọ ló fẹ́ dé ṣé ó ti ń ṣẹlẹ̀. We must be preparing our mind. Ẹ má jẹ́ kí àwọn western world àwọn òyìnbó aláwọ̀ funfun yìí
kọ́ máa sọ fún wa pé àwọn no àwa làwọn sọ pé ó ti yá. Territory. They've conducted primarily local attacks so far, but at some point, Western embassies, Western military bases in both Africa and possibly in Europe could become targets. And if we're going to make a prediction, then ìyá mi màmá ìyá èmi gbọ́dọ̀ sọ mo gbọ́dọ̀ bring in mind ṣẹ́rí mind gbogbo àwọn ọmọ Yorùbá in the last 3 years ó ń sink sínú Yorùbá nation nìkan, but a gbọ́dọ̀ rí Yorùbá nation as an international forum ṣé òyìnbó yẹn right Bashiru. A gbọ́dọ̀ máa rí Yorùbá nation pé òun ṣàwà nìkan la ní. A gbọ́dọ̀ máa rí as Yorùbá nation tó fẹ́ compete pẹ̀lú àgbáyé, but a fẹ́ compete pẹ̀lú àgbáyé àwọn bára wa sọ̀rọ̀ nìkan. It make sense. It make sense because we are all speaking the same thing, in the last 3 years. Now we need to now allow the world àgbáyé kọ́ rí, but àgbáyé ò lè rí pẹ̀lú bá ṣe ń ṣe yìí. Àfi táwọn gbàdúrà fúnra wa. We got to be on the international forum. A ti try ká lọ gbá bọ́ọ̀lù nígbà kan àwọn yẹn gé wa lẹ́sẹ̀ àwọn organisation yẹn we thought that they were one kind of organisation tó lè project wa síta. We need to be projected out. Mọ́mí ìyàwó Janet Martin. A gbọ́dọ̀ ṣe bá náà ṣe dáadáa níta a lè ṣe dáadáa nínú ilé. Mo dẹ̀ máa ń sọ fẹ́yìn tẹ wà nílé ẹ má rò pé àwa ta wà níta àdájú yìí lọ irọ́ ló wà níbẹ̀. In the 70s, àwọn tó wà nílé máa ń send iṣu wá sẹ́ni tó wà ní London. Wọ́n máa ń send owó sí wọn. Nàìjíríà tó bàjẹ́ ló dàbí àtẹ́ pé ẹ̀gbọ́n mi ebi ń pa mí ẹ bá mi wá nǹkan kan. Nàìjíríà tó bàjẹ́ nì. Ibi tí a dé nísìn ẹ ṣe gan bàbá wa Tóyìn Juliet tó sin society as well. Ibi tí ọ̀rọ̀ Yorùbá nation dé nísìn ó ṣe bí àwa nìkan la fẹ́ máa bára wa sọ̀rọ̀. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ṣe engagement ìyẹn ní diplomacy tó máa lọ lẹ́gbẹ̀ẹ́, but in tó lè help diplomacy ẹni pé kí traction ariwo máa bọ̀ nísàlẹ̀. Imagine kan bẹ̀rẹ̀ sí pé ìyàwó Janet ẹ ló mọ BBC kó wá wọn lọ pé òun ti máa ń rí fídíò wọn àbíyàn kan introduce wọn bọ́ọ̀lù ẹ̀rí àwa kó wá lọ bá mọ́mí Janet come and tell us. Listen, BBC UK tó jẹ́ ti gbogbo UK kò sọ kankan nípa wa. It is time for us to push that message. This is mommy. This is not the time to relax on our struggles and not to depend on the white man to come and help us. We must help ourselves. Àwọn white man wọ́n prefer kí n lo òyìnbó. Àwọn òyìnbó nísìn àwọn sì operate ní Nàìjíríà. Imagine take it on photo. Okay, ẹ jẹ́ ká kúrò ní relay. Ẹ jẹ́ kí n test the brain gbogbo wa. Ẹ jẹ́ kí n wá sórí full screen. Ẹ jẹ́ kí n yọra mi kúrò nínú screen kékeré ọ̀nà ojú lọ̀rọ̀ wà. Ẹ jẹ́ n gbéra mi wá jáde báyìí. Ẹ jẹ́ kí n yọ small screen yẹn kúrò. Mo fẹ́ béèrè kankan. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin mọ̀? Èmi náà fẹ́ dọ́gbọ́n ní ọmọ òmò náà ní o. Ìkọ̀kan tẹ́mi kọ́ máa kọ́kọ́ sọ èmi máa ṣe expo. Mo fi yọ image yẹn kúrò so that kó má máa fún wa ní double screen. Because if not, I'm any problem here. Airline ó máa ń bring owó wá sí Nàìjíríà. Ṣe fẹ́ lò náà airline any airline Virgin Airline ó ní iye transaction kan ṣe wọ Nàìjíríà. Ìwọ tó o bá ti ra tíkẹ́ẹ̀tì Virgin that means pé transaction ti wà láàárín ìwọ àti Virgin pé gbọ́dọ̀ gbé dé Nàìjíríà. Imagine tí Virgin ò bá gbé dé Nàìjíríà kí ló máa ṣẹlẹ̀? Now how many things do you think looking at Nigeria altogether, the kind of transaction tó lọ nínú Nigeria, ẹ jẹ́ ká kọ́ra wa lé bàdé máa mention ti bá ń rí ní different platforms just ìtàbárí lórí Facebook ó lè yàtọ̀ sí ìtàbárí lórí Twitter àbí other platform. Nigeria as a whole today, how many kind of transaction is international? When I mean international, it could even be within African countries, because African countries are international to Nigeria, even though we're Africans together. Ètè mi máa ń tètè dry ni. Ìyàwó mi tètè kì í máa lò tí bá ti ń adékìlò tún dárúkọ ẹ̀ fún mi sí tó rọra machine tó fẹ́ ṣe. So I have to remove myself from the screen a little bit. So how many transactions ló ń lọ nínú Nàìjíríà they were aware of? How many kind of transactions ló ń lọ? Pàdé mi dáadáa gbogbo White Hart Lane kò ní bàjẹ́ fún ẹ Babátúndé.
Only we can flog the dead horse. Just give up the race, Baba. Confirm and Omoduka have thrown in the tower. Láyé, àwọn yẹ kó mọ̀ pé Koiki, ó yẹ kó mọ̀ méjì bẹ́ẹ̀ lọ́nà. Àwọn tó give up yẹn, ó sì máa padà. Nígbà tá a bá give up, ìwọ ò lè lọ́lé, mi ò lè lọ́lé. Àbó ìwọ tí wọ́n bá tẹ̀ lọ́lé gan, mo lè ránṣẹ́ kó bá mi gbé gúgúrú àtẹ̀pà wá. But eré ìbílẹ̀ sì ti bá lọ báyìí, wọ́n máa mú mi mọ́lẹ̀ ni. So it's better to fight it to the end. Báwo ni iṣẹ́ pàdé mi dáadáa nìyẹn a ti mọra nísìnyí ọ̀rọ̀ Yorùbá nation rárá àwọn tàbẹ́òkúta nìyẹn àwọn ti London Met nígbà tó bá ṣì ń lọ sí London Met ní ọlọ́wé pàdé mi dáadáa gidi nìyẹn ó ní Koiki you're flogging the dead horse ọ̀ ní gbọ́ ọmọ àgbọ̀ máa wọ̀rí kí ni àwọn transaction tẹ́ fi ipò ń lọ nínú Nàìjíríà tó jẹ́ pé whether it's a small it's big it could be in entertainment. I want you now to think outside the box. What are the kind of transactions that is going on? MasterCard, Visa card, even the money but what's in Nigeria? Do you know those kind of transactions? If there is uncertainty in Nigeria, it becomes a problem around the world. Massive problem. And the first one is an airline. Okay, but already missing a ticket, little bit only missing. British Airways has a power on Nigeria. Imagine you want to book an airline and the British Airways say we're not going to Nigeria, but we can take you to Ghana. Why don't you feel in Ghana? That means there's a problem in Nigeria. How you doing, my brother? Africa Confidential. Our Lama liberator. Nobody's coming to liberate us. But they are making headways in Nigeria. Ben Yami Janet, only the bold and the confidence can fight to the end. Most of them meaning the last man standing. I will be part of the last man standing. Imagine you buy a ticket, British Airways, follow you. Àwọn tó rà, àwọn kan náà rà níbí báyìí bọ̀ ó ń wọ́n burúkú. Ó rà pé flight mẹ́ta àbí méjì àdọ́rùn ló máa ń lọlé. Kò ń ṣàwàtà kọ́kọ́ máa wọ air Morocco tó máa rù wá lọ sí Morocco àkọ́kọ́ lọ ṣe bẹ́ẹ̀ 4 hours ní Morocco á ṣètò wá gbé wa lọ Nàìjíríà. Even with that as well, imagine that you cannot, air Morocco cannot travel to Nigeria. That is where we need to start thinking now. While the diplomacy will be going on then, but we are telling the world that no. This is Nigeria inconvenient economy-wise, security-wise, in everything. Both ensure Yoruba nation. The 1999 constitution alone, can say no. We are not going to agree with any more election. No more election. But because àwọn tó jẹ́ politician ilẹ̀ Yoruba, they are also still doing transaction. The 5G governors were in London. Wọ́n ráyè book plane. Wọ́n ráyè jáde. Tó bá jẹ́ pé wọ́n ráyè jáde ni, gbogbo àti wà ní the same page. Imagine they leave Nigeria, wá ṣe meeting in London. Kí ló lè important tó yẹn? That means there must be something in them. There must be something in me that the politicians want to die. Ìyẹn náà ṣe ń ṣe oríṣiríṣi ògùn pé ṣé election do or die ni. Because there's a lot of money involved depending on which state tó bá wà, level by level ni. Àwọn kan nísìn level tó wà, wọ́n kàn ń dúró pé kí APC wọlé kọ́kọ́ fún wọn ládùúgbò kan kóun náà máa jẹ bùrà níbẹ̀. Level by level ni. Àwọn kan nísìn ìbáwọn kan ni wọ́n fún ní Fort Mainland Bridge nísìn. Tá a bá wà lọ́wọ́ àbọ̀ nísìn, corruption wà nínú ẹ̀. There will be no due diligence pẹ̀lú Fort Mainland Bridge. But we are not seeing the bigger picture. Àwọn kan wo Fúlàní tó wà nígbó. Kí ni káwọn pẹ̀lú Fúlàní tó wà nígbó? Fúlàní tó wà nígbó kọ́ làbájá. Fort Mainland Bridge anything, wọ́n máa gba owó lórí ẹ̀, wọ́n máa ṣe this. At the end of the day, if we allow Nigeria to continue, tí mo fẹ́ kọ́kọ́ mo gbé yẹn padà, but káyọ̀ máa fi parẹ́ wọ́n lè má parí Fort Mainland Bridge yẹn. Wọ́n ti parí Lagos Ibadan expressway, wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ Fort Mainland Bridge. Because tọ́bátẹ̀ náà níyàn kan fẹ́ parí ẹ̀, we are in a system where Tinubu ti gáàgì lẹ́kọ̀ọ́, òun ló ń kó gbogbo owó Èkó, and you want to complete a project like that. Oníkọ̀ọ̀kan tí mo kọ́kọ́ fẹ́ sọ bọ̀ tó lè upset àwọn audience wa ìyẹn mo ṣe dá padà. Mo dẹ̀ ní láti sọ fún nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀.
So this is the time to stop all these shenanigans. Shenanigans ló lọ ní Nàìjíríà. Àwọn kan try ẹ̀ pẹ̀lú Nàdẹ́kò. Pẹ̀lú wọn, àwọn kan make it out. They became billionaire. They became, like Chief Toladeni said, just make them billionaire. Give them money. So make them rich. Connect them with the embassy, especially the American and the British embassy. Tó bá ti jẹ́ partnership pẹ̀lú British embassy. Ìwọ náà lè máa báwọn kan wà ní Nàìjíríà lẹ́nu. Lẹ́tà lásán ló máa kọ sí embassy. Wọ́n dẹ̀ máa fún ní visa. Gbogbo wàhálà tí wọ́n ń ṣe tó wá Mr. Koiki báwo ti máa wọ London náà. Àwọn kan wà nísìn. These are the kind of the things that o expect àwọn ọkọ ya kó sọ pé kí Nàìjíríà pín. Are you mad? Adenuga, o expect Adenuga sọ fún wa pé kí Nàìjíríà pín. Ìwọ dúró kò expect Ọ̀tẹ̀dọ́lá pé kí Nàìjíríà kó pín. They are not going to allow Nigeria to break. O expect Alákìjà. Ẹ tún fún mi láwọn orúkọ ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Even Anthony Babek. Every one of them, they're not going to want Nigeria to break. Because gbogbo wọn ti ní good relationship pẹ̀lú àwọn international community. Using the ambassador, every British ambassador who máa lọ take a picture. Kódà mo rí ọ̀rẹ́ mi concept Azu ó lọ sí Nàìjíríà, PDP stunt guy ni. So Azu òun náà sáré ya picture. Gbogbo tó máa ṣe nìyẹn, wàláì. Ẹ mọ̀ fún àwọn picture yẹn. Ọlọ́run kò máa rẹ́rìn tí wọ́n wà wọ́n yàn. Because I got to know all that. Because tẹ́mi bá lọ tẹ́lẹ̀ tí bá gbà tí mo wà nínú Nigerian community tí bá take picture tí mo upload ẹ̀ sórí Facebook, àwọn yẹn máa béèrè pé fún mi ní contact. Ìmọ̀ máa wonder pé contact àníyàn kan ní kí n wá sí Nàìjíríà ní some years back ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ó ní kíkọ̀ wá sí ọ́fíìsì. Ó ní gbogbo picture tí mo ní ẹ̀ kíkọ̀ lẹ́mọ́ gbogbo ọ́fíìsì. Mo ní kí ni ẹ̀ máa ṣe. Ó ní táwọn èèyàn bá wọlé wọ́n máa rí pé big boy ni mí. Ó ní àkànmọ́ lọ gba ọ́fíìsì ẹ̀ sọ́nà bíi Lẹ́kí. Ṣé ìyá mi ti wọlé ni mo tí rí wọn? Mo tí rí logo wọn. This is the criminality that shenanigans ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Shenanigans ló ń ṣẹlẹ̀. Mo lè ṣe pé mo ní sí ìmọ̀ sí mi ti wọlé. Mi ti máa ṣe mo ti ṣe kó tó wọlé. They are using private jet now. Nigerian money. Helicopter ló ń orí ìyá mi àmánà. Helicopter ló ń gbé lómi láti point A to B. Mo ti rí mo sí mi. Mo gbọ́dọ̀ ṣe pé mo lórí broadcast ìdá máa fi parí. A máa ṣojú òpó in 20 minutes. Ẹ jẹ́ máa flog dead horse yẹn. Ó máa ṣe dead horse yẹn máa dìde tó bá yá. Messed up. Ṣàgáyà àwọn olówó Nàìjíríà, ọmọ Yorùbá. Àwọn kan dẹ̀ wà tó ń jẹ bùlá yẹn táwọn orúkọ wọn. Ìrọ̀ àwọn tó set up alpha beta fún Tinubu nísìn. Ẹni tó bá dẹ̀ rí pé ó fẹ́ sọ̀rọ̀ jù, ìsídàkọ̀ eliminated ọ̀kọ́ fàmọ́ra. Wá fàmọ́ra. What do you want? Ìwọ náà fẹ́ owó. Owó ló fẹ́. Ìwọ náà fẹ́ máa fara gbá wọn Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second. Ìwọ náà fẹ́ dàbí àwọn ìyá àdúrà. Àbí? Ìwọ náà fẹ́ fara gan Básanjọ́. Ìyàwó Básanjọ́ tó disrespect èmi. Ó ní I used to know your father. Lóun bá bàbá tèmi ṣiṣẹ́ dáadáa nígbà tí bàbá mi ṣe printing. Mo á náà okay mọ́mí ṣé gan ni màá tí mo dọ̀bálẹ̀ fún tán. Ló bá ní pé àwọn máa ṣe program kan ní December níbò. Mo ní màá wà. Wọ́n fún mi lówó. Mo ṣe wàhálà mo débẹ̀. Torí mi báyìí, who invite you? Mo ní kí ni ìyá ètò. Mo fẹ́ bínú tán nígbà yẹn. Àwọn security yẹn, wọ́n pè mí mọ́ra. Wọ́n ní wèrè ní woman yẹn o. Wọ́n ní bàbá wèrè gidi ni o. Wọ́n ní kí n má ṣe yàn pé kí n sọjú nù. Ọbásanjọ́ kò tẹ títí ògbógun yẹn. Mo pọ́n débẹ̀ ni. Gbà tí mo débẹ̀ mo ṣe change aṣọ. Mo wá ń wọ Ọbásanjọ́ nínú church yẹn báyìí. Orí ẹ̀ làǹpà báyìí. Ìyá mi ti ní kí n máa pè lórúkọ ọkùnrin tí máa ń pè mọ́ lórí program. Ìyá mi ló bẹ̀ mí. If not, mama nìkan. Ṣèbóun ni Professor Bọ́lájí sọ pé Ọbásanjọ́ òwe ìgbà Ọbásanjọ́ jàgbá àwọn tó bá Nàìjíríà. Shenanigans ni gbogbo wọn. 419
ní gbogbo wọn pátápátá. Gaima ló pọ̀ jù ní Nàìjíríà, àwọn ọba yín gan Gaima ló pọ̀ jù ní wọn, mo kàn ní dárúkọ ní ọba kankan ni, Gaima ló pọ̀ jù ọmọ náà, Gaima ẹ̀ma náà pè Gaima ló pọ̀ jù ní gbogbo wọn. And that's why they cannot want Nigeria to break. Everybody ló ń jẹ nínú Nàìjíríà, ọlọ́pàá tó wà lójú títì ó ń jẹ nínú Nàìjíríà, ó dẹ̀ pa woman yẹn tó lóyún lónú 7 months kan lọ ní woman yẹn, kò ń ṣe woman yẹn nìkan ló pa mọ́ nísìnyí o, ìyá woman yẹn ẹni tó bí woman yẹn ó ti pa woman yẹn náà sáyé, ọkọ ẹ̀ wà nínú mọ́tò, ẹ wo trauma yẹn. Àwọn kan wá bẹ̀rẹ̀ pé kí ni way forward, gbogbo àmà alájí mọ́ra wa lórí ni àníkó ìkè òfin ilé ètò ìdúró bẹ́ẹ̀ ni, because nígbà tó lówó gan bá wà inconvenient nínú Nàìjíríà pẹ̀lú mass movement of people tó lè move tó lè rìn, tí wọ́n sọ pé wọ́n lè dé airport o, pé èrò ti wà lójú títì o, àmọ́ bá ṣe máa gbé yín o, àbí káwá land helicopter sí inú combat, you know. We need to make that energy wa láti ju ti tẹ́lẹ̀ lọ. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan dúró for that kind of information, but ẹ má wá lose hope, ẹ má give up. Koiki àti give up, ẹnu yìí ti pọ̀ jù, ẹ kàn ń dẹnu bí àkàrà ni, lótìtọ́ ni, but Nàìjíríà ta fẹ́ gbà kúrò lọ́wọ́ àwọn pípù yìí, kò ń ṣe Yorùbá nìkan, gbogbo ẹ̀yà ni, àwọn Ìgbò gan náà wà bẹ́ẹ̀, kàn ń jẹ mùlá níbẹ̀. Àwọn òbí Kùbánà, Obi o, ọmọ bàbá olówó, mo tẹ̀lé Burna Boy, yẹn disrespect yín, ó tún wá apologize because they see you all as èmi ò ní pè lórúkọ yẹn, ọmọlúàbí ní gbogbo wa. Kí ni kàn mí pẹ̀lú Burna Boy tó bá wá sí London ní security ò lè tẹ̀lé. Mo like ọ̀rẹ́ mi yìí tó máa ń dáná tó máa ń sóúnjẹ lórí Instagram yẹn, ọ̀rẹ́ mi dáadáa ni. Wàláì ó níwà, òun ló rí mi nínú Selfridges ní last year, picture yẹn mo ti release ẹ̀. Òun ló pè mí, ẹ mọ̀ kó lè rí èèyàn pé àwọn ọmọ Yorùbá nation tó dẹ̀ra ẹ fún mi kí lórúkọ ẹ̀, bọ́ọ̀ tó máa ẹ̀gbọ́n rẹ̀ pàdé mi tó máa ń sóúnjẹ lórí Instagram yẹn, lórúkọ ẹ̀ sàmúlẹ̀ ṣe wo fídíò ẹ̀ lánàá, kí lórúkọ ẹ̀ again, ìyàwó mi máa rán mi létí nísìn, kí lórúkọ ẹ̀ Oyè Mike, ó dáná ju kí ló dá, ó fún wọn ní wòtòwòtò lánàá, ó ní kí ló kàn pẹ̀lú owó tẹ́ni, owó òṣìwò. Àwa ò kíà nípa àwọn pípù yẹn, ẹ̀yin lẹ́ ń pọ́n wọn lé nílé because ìyà ń jẹ yín ni, kí ní kàn mí pẹ̀lú olówó. Àní mo wà níbi tí Bọ́lá Ṣàgáyà wà kò fún mi ní 50 pounds, iṣẹ́ tí mo lọ ṣe níbẹ̀ dọ̀la, ẹni tó gba iṣẹ́ yẹn kò tí fún mi lówó. Bọ́lá Ṣàgáyà, Sanusi, olówó Nàìjíríà méjì nínú room kan lóòótọ́ kan ní London, èmi mo bá wọn ṣe gbogbo live broadcast, mo rẹ̀ rówó gbà. Ìyẹn ni wọ́n tó wá wà nílé wá lọ ń ṣoògùn pé wọ́n máa rí àwọn tó ń ṣe oògùn burúkú, àwọn tó ń fa tírà gidi, gbogbo wọn lọ́ní àfà lọ́ní babaláwo lọ́wọ́, a ní ká pín Nàìjíríà kí gbogbo dá dúró. Ìyẹn ló máa jẹ́ ká move forward, ká inconvenient ara wa nígbà tó kù díẹ̀ nísìn. Ìgbádùn tèmi lè máa sọ̀rọ̀ tí mo ń gbóyà báyìí nísìn, àwọn kan ló jàjà yẹn níbí báyìí. Amẹ́ríkà tá à ń rí yẹn nísìn, àwọn kan ló fight fún. Ẹ bá point finger sí gbogbo àwọn leaders kò make any difference because àwọn kan nú wọn they are okay, àwọn kan nú wọn wọ́n ti dàgbà. Àwa tó kàn àwa gbọ́ngbọ́n àwa èmi àti ẹ because bẹ́ẹ̀ mi ṣe wà nísìn, èmi ò lè wálé, ìwọ tó wálé náà ìwọ náà wà at risk. Everybody's at risk. And these are people that are not, ṣẹ́rí gbogbo àwọn politicians, bí á díẹ̀ nú wọn ló lẹ́mìí Ọlọ́run. Ẹlòmíì nú wọn gan wá bá ṣe máa gbá Yorùbá nation nísìn, kẹ́ẹ̀mí ẹ̀ lè bọ́ kúrò nínú Nàìjíríà because àwọn kan ti wà strangled nínú Nàìjíríà because wọ́n ti tọwọ́ bọ oríṣiríṣi, wọ́n ti mú ẹ̀jẹ̀. So wọ́n ò lè sọ títọ́. Àwọn yẹn lè wá ní kọ́ fún ẹ lówó, owó ló wá fún ẹ, ayé àbẹ́sùn ni lọ́fẹ̀ẹ́. Ṣé rọ àwọn bàbá Ìjẹ̀bú yẹn ló máa àwọn ọmọ bó ṣe máa ṣàánú ara wọn. Wọ́n bá yẹn náà ṣe charity. Bẹ́ẹ̀ mẹ́ta máa bá mi sọ̀rọ̀ charity yẹn. Charity ìrọ̀rùn ló ṣe. Fraud ló pọ̀ nú ẹ̀. Connect the dots. And that's why, and the unity of Nigeria, Jonathan ti sọ, there's nothing. The unity of Nigeria is just a British or Britain agenda. In 13 minutes, we'll open our phone line. Happy New Year fún gbogbo ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa. Àwọn wá ń struggle. Èèyàn kan send me voice note kan. Lórí bàbá Koiki, òun náà ṣẹ̀ dé Libya. Nìyí. Wọ́n kúrò ní ilẹ̀ Yorùbá tó lómi tó lọ́ràá.
lọ sí Libya tó ní government but wọ́n sì gbádùn ọ̀paná níbẹ̀ kò sí government ní Libya ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn Àjàní àti Bright àwa wà níta èèyàn kan wájọ́ kò sí irú Cairo nísìn ó sọ pé Yorùbá lè ṣàwó blabla ṣé Cairo jẹ́gẹ́ bí ìjọba àgbẹ̀ pé ìlú náà ni bàdé náà ṣé kí ẹ̀ka wà níbẹ̀ àwọn ìyá tó bí àwa lọ́mọ àwọn ń lọ Cairo lọ ṣòwò ní wọ́n lọ ṣe bọ́ọ̀ lọ́jọ́ kò síbẹ̀ wọ́n lọ sí Cairo lọ ṣòwò ní wọ́n lọ Cairo lọ rajà wọ́n padà wálé U-turn àwa wá jókòó sí ìlú òyìnbó nísìn àti wá feel comfortable àwa ń sọ pé àwa la mọ̀ ṣe oh hey Biafra wotowoto this year no vex say you no hear wetin I dey talk na wotowoto I dey give the people wey wan hear wotowoto this side now this one too na autopilot like my brother Simon Ekpa. Let's come out of Nigeria now. We can continue to do analysis. Hey, I keep watching the Jade Yanju. Hey, Tinubu will win because there is problem between the party. Analysis. Go and look at Daily Faro team, my brother. They keep talking. Everybody talking. We've been talking for the last 62 years of the shit hole country. Everybody's talking. And everybody be, I don't know whether they give him money, I don't know. I keep calling him Oshodi okay, but Imam Peni Balogun Eko. Ọ̀rẹ́ mi dáadáa ni. Ó ní ọmọ ìdí òṣè yìí bẹ̀bẹ̀rẹ̀. Kàkà kóun ní kọ́ lọ kóun sọ́pọ́tì Peter Obi. Irọ́. Kàkà kóun sọ́pọ́tì Àtíkù irọ́. Òun á sọ́pọ́tì Tinubu. Ó rẹ̀ ní tóun bá tégún lé òun bá jó tó bá dẹ̀ dín kò dùn mọ́kọ́ àbí dáwọ́ rẹ̀ máa ń pòwe yẹn. I'm talking about Balogun Eko. He's still my friend because we've known each other before Yoruba Nation. But our views now and where we align is now different because I don't see Tinubu supporting or helping a Yoruba Nation movement. Bí Tinubu wá débẹ̀ bá problem ló máa jẹ́ fún gbogbo yín. Èmi ò sí nílé. So tí bá ní gbogbo yín èyí tẹ́ wà nílé ní kẹ́ tètè máa ronú sí àbí bí wáyé pé ọ̀nà máa jápa. Bẹ́ẹ̀ni Cairo in the 70s wọ́n lọ ra bag, shoes, gold, Texas, business lọ́lọ́ ṣe níbẹ̀. Ìyàn kan máa jókòó sí Cairo nísìn. Àwọn point finger sí Ìgbòho ta làwọn Ìgbòho gan mo rò pé Ìgbòho gan gba Cairo kọjá rí kàbí olúwa mi o Ìgbòho ṣàìmọ́lẹ̀ Yorùbá mo dẹ̀ rò pé ó ń travel ó wá lóun ra ticket ó wá kọ ticket yẹn lọ through Cairo ó rà direct tó ń lọ Germany ni ó rà direct tó ń lọ UK ni ìwọ ló jókòó wà ní Cairo ó ń fẹnu yamayama ẹ fi ba Ìgbòho jẹ́. Èmi mọ̀ bí Balógun ti gbọ́ owó bọ̀bá béèrè lọ́wọ́ ẹ̀ bá nípa ọ̀rẹ́ mi mo kàn lè pé lórí live show mi máa put on the spot ni màá náà ti gbowó a ní kó ìtì ó mọ̀ pé mi ò vibe ó mọ̀ pé ní Nàìjíríà mi sọ pé mi ò fa ti Nàìjíríà Èkó ní ẹ̀bọ̀ tẹ́lẹ̀ tó wá tó wà lọ support àmì mo fi support Peter Obi mo dẹ̀ like Àtíkù ó máa rí nǹkan kan sọ fún mi. Ìgbòho la wá fi máa disrespect pé kò mọ̀ ṣe wọ́n ti mú mọ́lẹ̀ sí Benin Republic irú kò ń ṣe Ìgbòho tá a mọ̀ tẹ́lẹ̀ náà Ìgbòho wo ló mọ̀ tẹ́lẹ̀ Ìgbòho wo lẹ mọ̀ tẹ́lẹ̀ yàtọ̀ sáwà tá a gbé pẹ̀lú ẹ̀ 6 months ni mo ló ń bọ́ mi nínú ilé ẹ̀ tí mò ń sùn tí mò ń jí tó ń tọ́jú mi Ìgbòho wo lẹ mọ̀ tẹ́lẹ̀ kí ló yàtọ̀ sí Ìgbòho ti tẹ́lẹ̀ àwọn bàbá yẹn ti sán mọ́lẹ̀ wọ́n ti gé ọwọ́ ẹ̀ wọ́n ti mú mọ́lẹ̀ Ìgbòho ló mú mọ́lẹ̀ Ìgbòho bàá mi tọ́ yẹ pé ní òru ijọ́ ta máa lọ Ìgàngán ní aago 2 ó tún sọ fún mi pé àbẹ́mi náà tó mú ní láyé ó ní bọ́ fi ṣé ní mò ń bílẹ̀ bá mú à ń lọ Ìgàngán yẹn àwọn diaspora kan tẹ̀ pé àwọn eré àwọn diaspora èmi náà ti kóra mi mọ́ we are funny people we are very good but we are I feel power special ju àwọn tó wà nílé lọ ẹ̀yin tẹ́ wà nílé we are not special mo máa sọ fún yín àṣírí ló bò ní àwọn ọlẹ special we are not special ẹ̀jẹ̀ kan náà ló ràn láàrin gbogbo wa ìyàtọ̀ kan ní pé Nàìjíríà ti bà economy tiwa jẹ́ àwọn diaspora kan mọ rántí lọ́wọ́ rọ̀lẹ́ àwọn èèyàn ní kí Ìgbòho kó understatement pé òun ní lọ sí Ìgbòho can you imagine pé kí Ìgbòho kó understatement pé Ìgbòho yẹn pé bàbá ẹ má lọ Ìgbòho ní sẹ́yẹ́ ẹ kọ́ bá kọ́pẹ́ ẹ̀ nílé lọ Ìgbòho mọ́. Because we're all and problem ta ní nínú movement náà nìyẹn because àáfíì pàwọ́ ta wà níta a bẹ́tà jù àwọn tó wà nínú ilé lọ kí la fi bẹ́tà jù wọn lọ
Yes, we have invested money in this, but I want to take a risk. So ó balance ni. Ó balance ni. Tí Nàìjíríà bá dání, owó tí wọn náà làwọn náà mọ̀. A lè ráwọn tó lówó tí wọ́n nínú ẹ̀. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ mo mọ bàbá kan lẹ́kọ̀ọ́. Mo mọ ètò invest tó ná sínú Yorùbá nation. Mo tẹ̀ gbúrò ẹ̀ mọ́ rárá nísìn. Bí ó ti bínú ni bí ó ti lọ ni I don't know. So ẹ má máa rò pé àwa tá wà níta we are better off than those at home. Ta ló sọ bẹ́ẹ̀? We are not better off. Na condition make crayfish bend now. In tó dé tó ní kọ́ wá mọ̀ òun. Ẹ wá sọ pé irú àwọn ìyá tiwa nísìn the 70s. Ẹ wá sọ pé ìdẹ̀ wà ní UK. Tálẹ̀ yìí èmi gbọ́ ní. Wọ́n raṣu wá sẹ́yìn fáyìn ní London ni. Ìgbà tí mo sì mi wá rí pé wọ́n ń taṣu ní London. Ẹ bá sọ fún wa pé wọ́n ń taṣu London yóò ràbọ̀ tó máa gbéṣu wá láti Nàìjíríà. Àwọn máa ń gbéṣu wá bá wọn ní London ní the 70s. Ṣèbí nǹkan tó dé náà ni. Ṣé àwa diaspora ẹ jẹ́ ká tempo díẹ̀ pẹ̀lú àwọn tó wà nílé. Dábàá ràn wọ́n ṣẹ́ àmọ́ ní kò send video. Kí ni gbogbo nọ́sẹ̀nsì yẹn? Ẹ ká ṣe sùúrù. Ibi tí ọ̀pá ti ṣe ló ti máa jẹ́. Àwa náà la sọ gbogbo ẹ̀. Ẹ̀ka àwọn ọmọ ẹ̀ máa send video wa. Ó wá di pé àwọn ọmọ ẹ̀ náà tó bá ti lọ ṣe iṣẹ́ fẹ́ ẹ̀kọ́ ṣe fún wa nínú igbó àtúmọ̀ àníkọ́ video tó send sẹ́ni yẹn. Wọ́n bá ti sẹ̀ before you know the video to this àtẹ̀dúpẹ́ pé yẹn a slow yẹn down. Ṣèbí torí pé a ti bẹ̀rẹ̀ pé kọ́ send video ẹ send evidence wá pẹ́ ti lọ ṣiṣẹ́ yẹn. Òun ló wá di àtẹ̀dúpẹ́ pé we were able to control that ní gbogbo last year yẹn. Àkànmọ́ máa lóríṣiríṣi video tí kò necessary. Ẹlòmíà lọ sí ìdí ògùn a máa ṣe video. Kí lè ṣe video kí lè nídìí ogun yẹn fún? Ẹni tó bá trust ní kẹ́ni kó gẹ́ra pẹ̀lú owó ẹ̀. Gbogbo ẹni mo fi sọ ní bíbá. Gbé the first call. Ẹ bá ṣe ní kíákíá ni ẹ̀jẹ̀ bá ti ń pè. Lẹ́kùn sọ́lá ẹ ṣe kíákíá gbọ̀nyìn. Ẹ kó gbìyànjú látàárọ̀. Ọlọ́run àti ìyá rẹ̀. Ní tí mo fẹ́ sọ ni pé nípa àti ìwọ̀nba wa kì í Sunday Igboho tẹ̀sán pé wọ́n point finger. Àwọn tó point finger wọ́n mú nǹkan tó ń ṣe. Wọ́n fẹ́ dẹ́rù tí wọ́n ní. Wọ́n fẹ́ ṣe é débi wípé àwọn tó máa sọ pé lè ṣe mọ́. Ṣé rí nínú ayé mo fẹ́ fi àwọn kankan wé kan so that àwọn àgbàlagbà tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi wọ́n mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo sọ. Ṣé rí yàtọ̀ sí pé politics àwọn kan wà nínú ayé pé tó bá wọ̀nyàn pé ẹni yìí gbogbo kan bẹ níwájú rẹ̀ ẹni yìí ire kan wà níwájú rẹ̀ wọ́n á gbìyànjú láti já oore yẹn gbà ní ọwọ́ rẹ̀ wọ́n á gbìyànjú láti sọ di ẹni ẹ̀yìn. Gbogbo àwọn ẹni tí wọ̀nyí ló mọ nǹkan tó fẹ́ jáde wọ́n mọ̀ pé ẹ mọ̀ pé ìkan dáadáa kò rọrùn láti ṣe sá ìkan dáadáa kò rọrùn láti ṣe nínú ayé téèyàn bá fẹ́ ṣe nǹkan dáadáa èèyàn gbọ́dọ̀ fọkọ́sì ní pé no mo fẹ́ ṣe nǹkan báyìí ṣe understand mi. tó gbogbo àwọn tó ń pín ti hàn nìyẹn wọ́n yìí intentionally wọ́n rán wọn níṣẹ́ ní nǹkan tó mọ̀ pé táwọn bá ṣe nǹkan tó ṣe kó máa bí bàbá yẹn nínú bàbá yẹn máa fẹ́ withdraw. So gbogbo wọn pọ́ìntì hàn yẹn àwọn enemies ni àwọn tó fẹ́ jẹ́ ká lọ ni ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé big elephant ni wọ́n kò sí nǹkan tí wọ́n lè fowó kò séye tí wọ́n lè fi ṣògùn. nígbà tẹ ìjòkó síbi kan tẹ́lẹ̀ ti gba ìbánisìn ẹ̀yin náà wo bá àníyàn ṣe lọ tí ò dẹ̀ ti sí yàtọ̀ kankan kò tí ì sí kankan àrí ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn tí ń pa sí àwọn láyọ̀ ẹ wá ní ẹ ti ṣe lẹ́yìn. Ó rí bákan kan tó wọ́n mọ̀ fẹ́ jẹ́ kí bàbá bínú ni ẹ ti gbọ́ àríyàn sáàríyàn yé sí. Oyè mi. Wọ́n fẹ́ jẹ́ kí inú bí wọn ni wọ́n fẹ́ jẹ́ kí inú bí àwọn tó lè kú ṣiṣẹ́ yẹn. Ṣé mo pé ẹ̀yin náà ẹ sọ pé tí a bá fẹ́ jẹ́ kí kíní yìí lọ a máa ṣe àwọn nǹkan tó ṣe pé wọ́n máa activate. Ṣé mo pé tó bá ti activate àgbáyé máa mọ̀ pé something is happening. Bẹ́ẹ̀ni. Wọ́n wá try láti oppress ìtọ́ ṣe fún bàbá yìí. Wọ́n fẹ́ oppress iṣẹ́ yẹn ni wọ́n lè mọ̀ pé orin tọ́lọ̀ ti ṣe fún wa ni. Ọba ọlọ́run wọlé adédé àsìkò yìí gbogbo ìgbìyànjú wọn ọlọ́run ó sọ̀rọ̀ fún ó sì sọdá sọ. Kò sí agbára tó ju agbára ọlọ́run lọ. Wàláì kò sí agbára tó bá sàn án tó bá dín ọ̀. Ọlọ́run náà ló sì dúró pèsè tó bí agbára wọn ní agbára wọn ọlọ́run náà sì tó padà. Ọlọ́run tí wọ́n mọ̀ agbára sí ilẹ̀ yóò padà.
tó padà nígbà tí mo lérò tó bá sì ti padà lẹ́yìn wọn báyìí àmàrọ́ lórí inshallah ẹ ṣé gan ìyá wa thank you so much. Mo kí gbogbo wa ẹ jẹ́ ká fi àsìkò yìí kí ajẹ́kẹ́yìn náà kẹ́ gbọ́ kẹ́ pè láti sọ tí a bá máa sọ and then maybe an hour we can relax plus 4474044059 nọ́mbà yẹn náà ló wà lókè yẹn nọ́mbà kan tí mò ń gbé tí bá ti ṣe program yẹn ẹ tó bá pe nọ́mbà ẹni sọ̀rọ̀ yàwá ẹ tó bá pe nọ́mbà míì kò ní wọlé àníjẹ́ kó wọlé kò ṣe fọ́ọ̀tì ó wà fún ìgbà ìbọ̀ nọ́mbà kan tẹ́ máa pè òun náà ló wà lókè yẹn ẹgbọ́n sókè yàwá ìbá àṣẹ ní kíákíá. ẹ kúṣẹ́ sá ọ. gbogbo ọ̀làjọ ń ṣe náà. àdúgbò máa fún yín láyé agbára o gbogbo wa náà Ọlọ́run á fún wa lágbára láti lè gba délẹ̀ lélẹ̀ o. pẹ̀lú gbọ́lọ́. nǹkan tí mo fẹ́ sọ ni pé nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé pẹ̀lú àwọn èèyàn wa ni pé bóyá torí pé Yorùbá mi ò mọ bóyá tẹ́lẹ̀ wọ́n ti àwọn bàbá wa láyé báyìí wọ́n ti jagun wọ́n ti ṣe ogun ẹ̀rí but olú experience náà wọ́n ibò ní Yorùbá ò lọ sójú ogun bẹ́ẹ̀ yẹn tó ṣe kínní àwọn bóyá ogun yẹn ló jẹ́ kọ̀wọ̀n yẹn ní ìsọ́kọ̀wọ̀n náà ní problem tí wọ́n unite wọ́n máa fẹ́ fight wọ́n máa ní that strong seal wọ́n máa fẹ́ fight fún kan Yorùbá wọ́n máa ti ṣe díẹ̀ ní time kíní ẹ̀ bá lè ní àpọ̀ pariwo wúlúwúlú kọ́kọ́ ṣe wọn ní that strong ní strong yẹn gbogbo wa ní omi ò sọ pé mo bá àwọn kan sọ̀rọ̀ àbí nǹkan kíní yẹn náà ó wà lára problem tí Yorùbá ní bóyá torí pé wọn ní experience yẹn then sometimes wọn rí ara wa as one bóyá torí Nàìjíríà yẹn ni system Nàìjíríà yẹn tó ń divide and rule yẹn ó fẹ́ believe pé nǹkan tó bá affect ẹni yóò ti affect wa àdákẹ́ àlà inú lè àmà wò ó pé tí ò bá ti dọ́dọ̀ mi kò sí tó kàn mí ìmọ̀tara ẹnìkan wọn mọ̀ pé ńgbà tó bá yá ńgbà tó bá pa gbogbo àwọn tó wà lára oúnjẹ tán á wá pọ̀ nìkan àìsí fún láti pa ẹ́ ńgbà tó máa ń pa àwọn èèyàn tó ń pa àwọn èèyàn ókè mò ń gbọ́ kí nìkan tẹ sọ lẹ́ǹkan sí nípa àwọn àbí àwọn iswap tó lọ mú ní Ogun State pé kí wọ́n ṣe ń bẹ̀. Ipò wọn kọ́ tí wọ́n pa gbogbo ìran ẹ̀ níbẹ̀ yẹn ṣe ti gbọ́ ní ìsìn. mo sọ mọ́rọ̀. Bá ti máa rí ìsìnkẹ́ tó mọ̀ wọ́n ti dá ẹ̀dá àwọn ọmọ wọn tó lọ ṣiṣẹ́ yẹn bóyá ara àwọn táàsọ̀ náà nìyẹn tẹ bá lísì sí kí ni mi láṣẹ àìní wọn máa pa àwọn prominent people máa dìde máa pa àwọn èèyàn. ẹ̀wọ̀n tó ṣoṣo. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ò ní mọ̀ báwo ni wọ́n náà máa wọlé máa pa àwọn èèyàn tó bá yá ẹ̀wọ̀n àwọn nǹkan tá à ń gbọ́ lóríṣiríṣi bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ yìí mí inú wọn èyí tó tẹ̀ wá ní àtọ́ sí tọ̀wọ̀n òyìnbó sílẹ̀kùn pé ẹ máa bọ̀ ìlú wa dá ṣe gbogbo èyí mi ò fẹ́ rí fight fún Nàìjíríà a ní ohun òde nìkan yes Yorùbá dẹ̀ ní kinní kan a máa fi ìjà sílẹ̀ bẹ́ẹ̀ nìkan kó máa jà yeah very bad ẹ wo Fẹlá ẹ wo bàbá Fẹlá yẹn dàgbà yẹn tó títí wọn ò ní rẹ́ni kún lọ́wọ́ ẹ wo bàbá ndóri tó ṣaláìsí bàbá lọ́ọ̀yà yìí Gani Fáwẹ́mi. No, not Gani Fáwẹ́mi. Gani Fáwẹ́mi yẹn sorry Gani Fáwẹ́mi yẹn. ó wà lórí ìjà yẹn títí wọ́n ṣe ẹ wo bàbá láyé ìgbà yẹn wọ́n tún gbé àwọn Fúlàní tí wàá mọ̀ wá wọ́n wá gbẹ́rìn míì dìde Yorùbá nǹkan kọ́ máa ṣẹlẹ̀ sí tó bá ti ní owó lélẹ̀ wọ́n á dìde bóyá máa bọ́ ọmọ ìyá ìgbà kò mọ́ pàrọ̀ àwọn olóńgbà jà aláàrú tó ń gbé búrẹ́dì yes we are used to that instead ká kúnra wa lọ́wọ́ ká mọ̀ pé kíní yìí ti wà ní tó bá bá nìkan wọ́n pa over ground down ground kíá wọ́n ń ṣe nǹkan wọn kíá then tẹ bá ní ilẹ̀ Haúsá tó máa fẹ́ bẹ̀rẹ̀ riot. So kí lẹ fi pé a lè fi move forward ìyá mi ká jẹ́ kí yẹn pọ̀ nínú sódà ká lè kọ́ ẹ̀kọ́ kémi náà lè kẹ́kọ̀ọ́ a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mistake kò sọ́gbọ́n ẹ̀ kí mistake má wáyé mi máa ń sọ pé template kan kò lè má kò ń ṣe permanent kiri là ń ṣe àṣẹ lè rí tẹ́lẹ̀ but moving forward nísìn because the time now. nǹkan tá a lè ṣe
ṣe ni pé kí gbogbo wa mọ̀ pé nǹkan tó bá ti bójú ó ti bá mú. Ó ti dé ilé ọ̀rẹ́dì. Tá a bá sọ pé kò dé ó ti wọ nǹkan ń ṣẹlẹ̀. Wọ́n kọ ilé tí wọ́n ń ṣe gbogbo political activity wọ̀nyẹn wọ́n fi bojú ni. Ẹ wò wọ́n lọ àtàkì wọn kan ní àkókò. Wọ́n ń jà níbẹ̀ wọ́n ń lọ ṣe ká má sọ pé kò kàn wá. Gbogbo wa àtàwọn tó wà lóyìnbó àtọ̀dọ̀ tó wà lé o kájọ sowó pọ̀ ní ìtiwa ni. Tàbá gbà á ó máa ọwọ́ mọ́ àrọ́mọdọ́mọ wa ọkàn wa balẹ̀. Àwa náà máa ní orílẹ̀-èdè títí wa ọkàn wa balẹ̀. Kọ́ dẹ̀ má máa wò pé torí pọ̀ wọ̀nyàn ń sá lọ sílùú ìgbé ẹ̀ ní solution. Tí gbogbo wa bá kúrò ṣe ní padà sílé mọ́ ni. Ìlú wa nìlú wa ń jẹ́ wọn ní ká máa lọ visit wọn ní pé ká máa lọ visit ká máa lọ ká máa pọ̀ ó ló dá. So wọn ní pé ká máa dẹ̀ travel pọ̀ tí ìlú wa àti wá ìdí kan ṣàlèyàn ti wá àjà fún. Ìlú wa sọ ní Amẹ́ríkà, London gbogbo wọn ní ká kú fight fún ìlú wọn ni. Òní ìlú yẹn ṣe ní di pé gbogbo wa fẹ́ sá wá síbẹ̀. So táwọn náà bá fight fún ìlú wa kó máa wà òkè. So ká dẹ̀ máa fi bàbá yẹn sílẹ̀ nìkan. Ká máa yẹ kó sún bàbá àgbàlagbà, bàbá almost 90. A fi gbogbo nǹkan sílẹ̀ fún wọn káwo bá ṣe máa dá owó bá kún wọn lọ́wọ́ kó a má jẹ́ kó sún ọ̀hún tó ń ṣe ọ̀kọ́ tèmi rí nìyẹn. Ẹ ṣé gan yàrá, thank you so much. Ó ṣó pé èmi ọjọ́ tó dáa nítorí àwọn ìyá wa ló bá wa fi ìbẹ̀rẹ̀ sínú ọ̀rọ̀ kó tó pè mọ́ tó fi wá sọ way forward. Yes, I do allow and tolerate critics and also feedback, but we're not here to abuse anybody, whether you agree with Yonitiri or you don't agree with her. You're not coming here to abuse. Whether you agree with Babakintoye or you disagree, whether you agree with Igboho, you don't even have to agree with any one of them. Àwa tó kàn, àwa ni ká tètè mú ta fi ṣe yẹn lójú. Ẹ dẹ̀ bá mi ò tẹ́ tó bá ti ń pè, ẹ ṣe ní kíákíá ń gbọ́ yín. Ṣé ti ìwà ìjọ ń ṣe náà ni? I'm going sir. Kí ni ìdí tẹ́ ṣe sọ bẹ́ẹ̀? God bless you. Wọ́n sọ pé máa fún bẹ́ẹ̀. Kẹ́rí ẹ̀yin mẹ́tíà wọn láti kàyé kọ̀ mọ́ wọn. Wọ́n náà ẹgbẹ́ bóyá wọ́n ṣó lọ. Ó yé mi. Ẹ̀yin mẹ́tíà tó bá wọn jẹ́. Okay. Ẹ̀yin lọ́nà wo? Àwọn náà nígbà yẹn rí pé mo dákẹ́ mo fẹ́ gbọ́ náà ni. Eléyìí máa gbé ṣó secret of bàbá Ìgbòye. A ju oríṣiríṣi nǹkan tó gbọ́. Àwọn dọ̀dọ̀ wá wò ó. Eléyà tún gbé táìlù tiẹ̀ á ní secret of Yoruba. Ó yé mi. Àwọn yẹn tó ẹni ní bí àkọ́kọ́ ni problem ta. Ẹ̀bọ̀ pé tẹ́ bá follow bí tí mo bẹ̀rẹ̀, mo ní Yorùbá nation yìí is a content. And whether content that everybody see as anything, kò ń ṣe dandan àwọn Yorùbá ní owó wà níbẹ̀ owó no. Is a content. Yoruba nation was a traction among the Yoruba people, the Igbo people, the Middle Belt, the Hausa. Can we now move that same energy of that media? Then so now move outside the content of our people. Okay. So gbogbo yeah. Yeah. Fún wa ní analysis kan wípé kápẹ́lì àwọn táwọn òyìn sí ni o wípé tó bá yẹ pé nìkan ni àdéhùn 1.8. Oh yes. Ẹ̀rí àtúntò àtúntò yẹn lẹ́yìn bàbá wa lóye àti kọjú ni jagunjagun ẹgbẹ́ náà rán lu wa ẹ̀yìn ní díẹ̀ náà lè jẹ́ ká mọ̀. Okay. Wípé ọmọkùnrin tó ti dìde o ẹgbàgbé báwọn bàbá kan ó ti wà ní Yorùbá lágbègbè. Àwọn kan 2 years, àwọn kan 4 years. Ẹ̀yin méjì àyè náà lè gbé gbòwò ìgbòho lọ gba lójú pé kí nǹkan bá ti wà nípẹ́ o tó ń jẹ́ Yorùbá nation due to his engagement when he come. Reason tó fi jẹ́ pé put forward wa number 1 òun ni mídíà nìyẹn. Tí ó bá possible fún yín
Báwo èèyàn wa tó jẹ́ gbàgbà tí ẹ bá mọ sọ́ọ̀n tẹ̀lé pọ̀ India. Any there was a work going on by putting the Yoruba world media, which was a very powerful tool. Not that we are not doing our thing separately, but the Yoruba world media was meant to come in and then become the signal message of information. But along the line, there was a break of communication within that media itself. Because again, information and then we were actually now tackling ourselves outside rather than tackling the main problem. And then along the line, media took meji, atuna our own media, and then we have some that are not even involved in that media. But within I think the problem to shele people think that this Yoruba nation is a content for a lot of people, and this was generating a lot of, because okay, then you buy anything, even the people are on console of our hundred because they often move so whether positive or negative, whether to say into so. But one thing I'm just saying is, I think the media has done a good job. We now need to escalate that media away from the Yoruba media alone now. We need to start talking about international media. Okay. Go ahead, Muboy. So, getting government record, owó àti ẹ̀gbìn wọ́n gba Nàìjíríà jẹ. Àti jẹ́ kó fi wọ́n lórí Yorùbá nìkan. Okay. Aláti káàsù ẹ̀ àpòẹ́ bọ̀wọ̀. Ẹni kí ni rísì? Muboy. Èdè ní gbogbo owó tí wọ́n dá ní Yorùbá world nìkan àti Yorùbá òmìnira. Gbogbo ẹ̀ wọ́n ní about $120,000. Kò tẹ̀ tó $200,000. Ẹ̀wọ̀n jẹ́ kí bàbá àgbòwò ṣe. Ẹ̀wọ̀n yẹn tó mọ́, ta ló gbowó lọ́wọ́ ẹ̀? Tí àwọn ọmọ Yorùbá à ń sọ̀rọ̀ owó ìgbé ikọ̀ iná fi da Nàìjíríà wọ́n wá sí pé láti Yorùbá lè jọ. Ara wípọ̀ ọ̀sẹ̀ méjì máa ń tà wọ́n láyè because ẹ wò ó ókè náà ó pọ̀ ó tó di pé wọ́n lọ àtàkì bàbá Sunday Igboho. Ọmọ Yorùbá mélòó ó tó wà ní abroad ló sanwó fún. Ókè náà wọ́n tún ti wá já kéèsì tó wìn ló ṣe túmọ̀. Ọmọ Yorùbá mélòó ó tó wà ní abroad ló dáwọ́ pé ó yá o afẹ́ lọ sí international court lórí kiri. Àwọn bastard wa ń pariwo tí wọ́n kówó jẹ èló ló dá. Ẹ̀wọ̀n kan táwọn ọmọ Igbo sọ lórí ìkọ́tẹ́ ìjẹ́ ọ̀rẹ́ sọ lórí kánú ẹ̀. Wọ́n náà máa fún 2 million. Àwọn máa fún Nàìjíríà gọ̀mẹ̀ 2 million for maintenance every month. Àwọn kan wá rojọ́ wọ́n ní àwọn kan ti kówó jẹ. Then ọ̀rọ̀ ẹ̀sìn as a Muslim to the core they are affected all religion. Ọ̀rọ̀ ẹ̀sìn yẹn total bullshit. Ọmọdé àti ẹ̀sẹ̀ tó náà darí kìnnì. Ọlọ́run ló rán mi. Ọlọ́run bá rán anybody bí òun bá nation. Kókó bá náà sọ̀rọ̀ solution nínú ilé ẹ̀ kó lè parí ẹ̀ fún wa. Ó bá gbé wá sórí afẹ́fẹ́ ọ̀ nígbà. Okay. All right. Ẹ ṣe gan ni. Màmá gbọ́dọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní àwọn Igbo ó dà pé wọ́n unite. Na one internal problem am bẹ but a lot of people don't know that. Kódà fraction méjì lọ ní wọ́n ní DOS wọ́n ní autopilot. Mo gbọ́ yín. Wọ́n tó kọ́ intercoach Yorùbá yẹn wọlé. Ok. Mo gbọ́ yín sà. Yorùbá sọ pé ọ̀pọ̀ èèyàn ló ń pè ní jọ̀wọ́. Ok. Àwọn akẹ́kọ̀ọ́ wọn lọ tí wọ́n bá bímọ púpọ̀ wọn máa ní kàńtà nínú ọmọ yẹn. Ok. Àwọn akẹ́kọ̀ọ́ wọn lọ wọn tó wá tún kàńtà ní wọn pọ̀ àwọn náà ní kàńtà. Gbogbo láti ìdára wa táà rí ìpín ìdórí bá àpọ̀ ní 50 million of population. Òdì kàńtà tó bá lè wọ 35 million. Àwọn tó yẹ pé they are just 6 million. Tó kàńtà wọn ò pọ̀ ní. Láti rí bẹ́ẹ̀. Òdì tó yẹ wọ́n wà ní láì gbà lọ. Ok, ó ti yé mi. Ẹ jẹ́ àti gbọ́ káwọn ẹlòmíì ká gbọ́ views ẹlòmíì. Ọlọ́run á jẹ́ kí gbogbo views wa ta ti ń sọ yìí. We are now at the last lap. Ẹ jẹ́ kí gbogbo wa àtẹ̀bí náà àwọn náà ká tètè. Ẹ bá kọ́ mídíà ẹni mídíà tó bá ti ń gbèrò yẹn lẹ́jẹ̀ káwọn èèyàn máa dàbí sí àwọn ọmọ Yorùbá nìkan mídíà tó máa bá kí wọ́n pé wọ́n lè ojú àwọn wa. Ok, ká tètè máa fight àwọn mídíà yẹn àwọn mídíà ẹlẹ́jẹ̀ yẹn. Ẹbọ tójoojúmọ́ ni mò ń sọ ní ìbáyìí náà mo ní àwọn tó lọ ń gbọ́ Pìládò mama SOJ mama Gẹ̀ẹ́sẹ̀tì nǹkan. Àwọn tiwa gbogbo tó jẹ́ pé a ti mọ̀ tẹ́lẹ̀ tó ti ṣe tẹ́lẹ̀. Tọ́wá. Àgbọ̀kẹ́ yìí
Okay, all right. Okay. Bí à ń tra láti protect wọn kó má tó di ìjà láàrin gbogbo wa. Okay, ti yé mi. Ọlọ́jẹ́ kí lẹ́yìn kí jàjà délẹ̀ báyìí. All right, ẹ ṣe. Ẹ ti lẹ́yìn kí ṣe. Ẹ ti late minute ẹ̀gbọ́n mi. Thank you so much. I love you so much. 8 minutes 22 seconds. Ẹ dáwó sínú YSDM. Wọ́n ní ìdòwò owó very very important. Everybody must have something to say, but this is not the time to say we are tired. This is not the time to say we are losing our mind. We are in a very serious situation. Yoruba nation is not a joke. It is a very very important thing to save humanity. Hello, call like those who can go in. Gbogbo wa láti mọ tó ṣẹlẹ̀ báyìí. Nǹkan yọ̀ọ̀kan tá a máa ṣe báyìí ni pé tá a bá ti gbọ́ pé kí gbogbo wa jáde. Ṣé rí ẹ má yẹ kí pàwọ́ pẹ̀pẹ̀? Wọ́n sọ fún àwa tá à ń wò yín, tá à ń kọ́mẹ̀tì. Mo lè sọ fún pé 60% wa kọ́la jáde fún láti ta kí wọ́n ṣe láti. Kí nìdí tó ṣe rí bẹ́ẹ̀? Àwọn oníwà ti pé wọn ò gbọ́ o. Ọjọ́ tó bá ti pé wọ́n jáde fún láti wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀ ni. Ẹ má yẹ ká máa gbọ́ kọ́mẹ́ǹtì àwọn tó ń kọ́mẹ́ǹtì lórí bíi àbáwọn tó ń pè tó ń fún wọn òun kálukú wọn wà òkè ibi tó wà. Ẹni tí sọ̀kò bá tojú ẹ̀ wọlé kò ní bọ́ àwọn bọ́ bá kù sóta. Ẹni tó bá sọ̀rọ̀ nínú Nàìjíríà tó mọ tí wọ́n ń fojú àwọn èèyàn rí. Ó ti ṣẹlẹ̀ náà. Wọ́n tún mọ̀ bẹ́ẹ̀ táwọn èèyàn mọ̀ ní pé ká má ti pè fún láti á ní ìjà àwọn èèyàn kan jáde. Ká jáde instruction ni ká follow. Ẹni tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run tó bá ti nígbàgbọ́ wà nígbàgbọ́ nínú àwọn tó gbé nínú ìdání. O ò lè bá wọn ṣe o ò lè tún kankan ṣe wọ́n tún wá fẹnu wọ́n tún wá fi tẹ́ńbẹ́lú ẹ̀. Tó bá ti pè instruction ni ókè ìpínlẹ̀ ìkẹsẹ̀ o ò lè lànà fẹ́ni tó ń darí ẹ̀ kò tọ́ síbù ẹ̀ ní máa lànà fọ́lọ́run. Ọlọ́run tó mọ àwọn tó bẹ́ẹ̀ gbéṣẹ́ lọ́wọ́ ó ti gbé lé wọn lọ́wọ́ rẹ̀ di ó ti gbé lé wọn lọ́wọ́. Ṣé wá ń tẹ̀lé Jésù táǹkì ní Jesus Christ? Wọ́n ní nígbà ọ̀nà ẹ̀. Àwọn kan disagree pẹ̀lú Jésù o. Àwọn kan dẹ̀ disagree pẹ̀lú àná bí Muhammad o. Ṣé bó lóun láwọn èèyàn náà ní sẹ́yìn? Mo rí ilé ìyá mi lókà yá. Ànábì ọ̀run ló fún wa àwọn ilé yìí. Ṣé báwọn bá sọ wọn lẹ̀ mú ṣe gbé lórí? Bẹ́ẹ̀ dábà ní nobody die better for me. Okay. Ẹ jẹ́ káwọn èèyàn ẹ jẹ́ káwọn Yorùbá ṣe ní àwa àrùn. Eshegoni, thank you so much. I'm going to let you go. If not, Anigba, as many people to contribute. Way forward, what are the lapses? What can we amend? Shaun Baba, what is slow do in terms of sending signal out quickly? You know, ṣé kí gbogbo kíní ẹ̀dọ́ ti máa ro kí ló tún dá dúró kí ló ń spread down? Ṣé wọ́n rí kankan táwọ̀ tó rí ni? Èmi ò ṣe spiritual person. Ẹgbọ́n sókè tó ń gbé wa. Ẹ kò ṣe wáìlì láyọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í ṣe pé ọ̀rọ̀ tó pọ̀ but tẹ́ bá kíyèsí àwọn máa ń sẹ́yìn láti bí oṣù mẹ́ta sẹ́yìn. Mo máa ń sọ mo ní èdè ní kíní yìí ò ká máa bára wa jà. Ọláyọmí ló ṣe kíní kan, ọmọ Lúkà ló ṣe kíní kan. Kíní fún àwọn arábìnrin ti wọ àárín wa, wọ́n dẹ̀ máa rí pé wọ́n lo divide and rule. Jẹ́rìí tá a bá kíyèsára, Ọlọ́run jẹ́ ká rí ní ta fẹ́ gbà ìgbà. In the sense pé ohun tó ń ṣẹlẹ̀ gangan tẹ́bà wo tó ń ṣẹlẹ̀ ẹ̀wọ́dẹ̀ stage kan tí wọ́n tún divide àwọn media, àwọn kan ní home media, àwọn kan ní tẹ́bà wo bá ṣe ń ṣe kíní ìbọ̀ nígbà tí Zoom tí gbogbo ẹ̀ ń lọ ní nǹkan bí 6 months ago. There was very strong unity
Òun dé stage kan, àwọn kan ní TB, àwọn kan tí gbogbo tó dáa tó fẹ́ dáa irú nìyẹn o. Àbí tá a bá padà tá a fi ra ṣẹ̀ka. Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè wọ́n ti sọ̀rọ̀ yìí pé nígbà táwọn ìdáhùn àwọn Hebrew, àwọn Israel tó jẹ́ pé wọ́n lòdì tó wọ́n pé wọn ò fi àwọn ṣọ̀kan. Hitler ní 1942 ó pa wọ́n nípakúpa. But nígbà tí wọ́n rí pé àárín wọn tí ò ṣọ̀kan náà òun ló jẹ́ kí Hitler ó ráyè pa wọ́n. Nígbà tó máa fi di 1946 ọkùnrin wọn òun ló fà á tó fi lè gba independence. Òun ló fà á tó fi lè gba independence 1948. The same thing tó jà. So kí la máa ṣe ẹ jẹ́ ìta máa ṣe ní kájẹ́ tó pọ̀ jù nínú kọ́ọ̀lù wa nísìn kí la ká ṣe nísìn Kóìkì ẹ bá Kóìkì náà wí ẹ má tijú Kóìkì kí ni ká ṣe because a ti ń run out of time ẹ má jẹ́ kẹ́ àtẹ̀mí náà ẹ kó gbogbo àpapọ̀. Ọlọ́run gbé yín kalẹ̀ fún program ẹ̀yin gan ni kẹ́ ẹ kọ́kọ́ unite the whole media ẹ méjọ ẹ kọ́kọ́ unite the whole media tí media bá ti wà fún wa àti ṣàṣeyọrí. Ẹ ṣé gan ni bàbá wa thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa mo kí ẹ má bínú mo ní láti dìde fún few minutes kí mo gbọ́dọ̀ tí ó kò sí bíbá kí ọmọ á ní láti stretch leg nígbà tí mo wà restricted ẹ má bínú ẹ̀ tẹ́ ń pè grammar mo lè jẹ́ kí grammar wọlé kò grammar lè ṣe díẹ̀ so ẹ bá ń sọ̀rọ̀ mo nílé ìdáyín lóhùn ọgbọ̀n máa gbọ́ yín ní bákẹ́ ẹ má sọ̀rọ̀ lọ. Hello, Kóìkì ẹ kú àtàrọ̀ ọ̀rọ̀ fún wa ṣe ọlọ́run àìlórí yín sókè ọlọ́run àti yín lọ́wọ́ ẹ ṣe gan gbogbo ọ̀rọ̀ tẹ́tí bá wa sọ látàárọ̀ ọ̀rọ̀ sí tí náà nǹkan tá a fẹ́ nìyẹn tí kọ́lọ́run kó bá wa ṣe kọ́lọ́run kó kún wa lọ́wọ́ kọ́lọ́run kó jẹ́ kí gbogbo nǹkan tá à ń gbàdúrà fún kọ́lọ́run kó bá wa mú ṣe jẹ́rìí kankan lèmi kò fẹ́ sọ lórí platform yìí fún platform táwa ti ń dá sí ètò àwọn òkè gbàkan pọ̀kan oye ẹ̀ẹ́dẹ̀rì gbogbo àwọn tó ti ń dá sétò ọ̀rọ̀ ọpọlọ ní pípé àwọn èèyàn ń gbé kalẹ̀ àwọn òsì ní ìbàdàn láti gbìyànjú gbọ́n ọ̀rì táwọn ẹgbẹ́ máa ń sọ àfa àwọn àgbàlagbà wa wọ́lẹ̀ àbúyàn kọ̀ọ̀kan bí ìlú wa ṣe máa dàgbà fẹ́ ṣe wá rí nǹkan tó ń ṣe àwọn èèyàn ní bí ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀ tó ìrètí pípẹ́ yẹn òun ló jẹ́ kí everybody máa kanra bọ̀ kápọ̀ ní ìgbàgbọ́ ni wípé nǹkan tá a fẹ́ ó máa tẹ̀ wá lọ́wọ́ tá a bá ti rẹ̀wẹ̀sì tá a lè mọ tá a lọ tá a lè ní focus tá a lè yẹ kúrò ní ọ̀nà tá a ń lọ. ṣé pé àgbọ̀dọ̀ give up grammar mo ti wà lórí sí padà mo kí ẹ̀gbọ́n mi Aládé Williams mo kí wẹ̀rẹ̀ tẹ́ ń gbọ́ wa grammar so ké ká má give up lẹ́sọ ní sí àbí. àgbọ̀dọ̀ give up mo àgbọ̀dọ̀ give up so ẹ má jẹ́ ká búra wa ẹ jẹ́ ká ní ìfẹ́ tá a bá ní ìfẹ́ kò sí ìfẹ́ ní àbújá o àbújá o. ìtẹ́gbọ́n mi gbẹ̀dú náà fi ṣe program lẹ́nu nìyẹn agbọ̀dọ̀ nífẹ̀ẹ́. wa ká fọwọ́pọ̀ ká dẹ̀ ní para wa ká má máa bara wa jẹ́ ká má gbéra wa dúdú ẹ̀jọ̀ tó lọ lọ́rùn ìrẹ́pọ̀ tí ìrẹ́pọ̀ bá wà ìbẹ̀ lọ́rùn máa ń wà tó ẹ̀jọ̀ lọ́rùn especially àwọn obìnrin ká máa ṣọ́ ẹnu wa àwọn obìnrin ládé ẹ̀wẹ̀ yóò gbé bẹ́ẹ̀ ṣe jẹ́ yín ẹ̀wẹ̀ ṣe jẹ́ yín ọlọ́run dẹ̀ máa wọnyí lọ́wọ́ ẹ̀jọ̀ tó lọ lọ́rùn o ẹ jẹ́ ká sí ọ̀ṣẹ̀kùn á láti gbà òkú yìí sọ á láti gbà election ball sí so we have to do whatever you want to do now. ẹ ṣé gbọ́n mi Williams Aládé ẹ ṣé gan grandma thank you so much. wọ́n máa kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ̀yin silent listener I know you are there. This is not the time for us to be angry with each other. This is not the time to be upset. Àwa kọ́ la bà Nàìjíríà jẹ́. Àwa kọ́ ni problem Nàìjíríà. My beautiful sister, Modúpẹ́ Olúwalé, how are you? How you dey? How Oga? Sorry we couldn't meet at this particular time, but the rest assured I will be in Germany very soon as well. I'll let you know, and then I'm sure you will welcome me and entertain me, with all the German culture. Mo kí gbogbo àwọn media parapata. I think somehow just pain. Àwọn kankan bínú pé bí àwọ̀ carry wọn along àbí nǹkankan, but we see how we can work on all these problems. I've not been attending the world media engagement as much as well, but we are trying our best. For one reason or the other, unity is important. But if you feel if it are anything, we need to move above ourselves, and the only way we can do that is massive mobilization to make that work as well. Ẹ ṣé gan ni. Ẹgbọ́n sókè láti Canada àbí US. Mo
Gbogbo ẹ̀yin silent watcher ẹ make sure pé wọlé o èyí tá à ń bínú sí koikimedia ẹgbọ́n sókè. Ìfẹ́ nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ lẹ́sọ nígbà tí mo bẹ̀rẹ̀ ní 3 years ago ẹni tó rẹ̀ gbọ́ mi kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ẹ má ṣe yẹn o ó yẹ gbọ́n sókè ẹ̀gbọ́n mi. There's nothing like going, on what? We say wanted to, get our country. We know it's not easy, but it's a game of patience and it's a game of praise. Any is a game of kini kan mo fẹ́ kọ sílẹ̀ any is a game of. Ẹ sọ kankan ní kini kan. Game of patience. Game of patience. Kí ló dé tẹ̀sí sọ pé it's a game of patience? Ẹ ṣàlàyé fún wa sọ. Yeah, a game of patience in that we are appealing to people. Okay. We wait for them to get back to us. Okay. And then we move on. Okay, oh yeah, listen. Okay. Yes, but okay. They want it now. Those people I want to campaign the process they will tell you Yoruba nation what about just to do that rubbish tower. So ọ̀rọ̀ gbìyànjú wo lẹ lè fún gbogbo wa pẹ̀lú èmi náà? Mo ní ọ̀rọ̀ ìgbìyànjú wo lẹ wá lè fún wa báyìí because a tún nílò àwọn ọ̀rọ̀ ìgbìyànjú. Ọ̀rọ̀ ìgbìyànjú náà ni pé kò sí abájẹkọ́ rẹ̀ wá ká dẹ̀ focus on our leader. Àwọn tó ń try láti get the leaders because they don't program ẹ̀ ṣe lọ sí another one. Okay. All the time. Okay. Ṣé wọ́n mọ̀ the funnest part nísìnyí gbogbo àwọn tó ń bóra wọn ìrísí tí gbogbo bá pàdé nísìnyí a lè bá àníjàjà pé à ń gbára wa níbí o. I think it's because we are the new technology. I think it's kind of a strength which we can abuse. Kò sí nǹkan tí wọ́n lè abuse àwa náà lè abuse it. But I think it's just like orí kò get out Koiki tó rí mi níbi Koiki tó rí mi níbi tí mo wà yóò máa pẹ́ kí Koiki tó pàdé mi ó máa pẹ́ jẹ́ n bú Koiki díẹ̀ jàre jẹ́ n bú Sòwò díẹ̀ jàre jẹ́ n bú Yọrítìrì díẹ̀ jàre jẹ́ n bú Bàbá Akíntóyè díẹ̀ jàre. But a bá pàdé ra wa physically I don't think we're gonna do all this o. Because mo lọ wo ìjà kan nígbà kan ẹ má bínú dáadé ìgbà mo fi dárúkọ àwọn ọmọ mi wà yẹn ní Dublin lọ́wọ́ ọ wá ń jà àwọn ìjà kan nígbà yẹn ní Stratford ó kóra wọn jọ nígbà tí mo dé pé kí ni gbogbo ilé ìgbà torí ọlọ nígbà táwọn kan kóra wọn tó lọ jà àwọn fracas gidi ni mo sọ yìí o. So I think we just have to be patient and I think I love that word patient. Yeah. All right, ẹ ṣe gbọ́dọ̀ a gbọ́dọ̀ máa fi humor sílẹ̀ nǹkan. Some of the people that are silent watchers, I can tell you on their behalf, people they want. Kábíyèsí Elédùmarè. I can tell you on their behalf, people brain dẹ̀ ti pọ̀jù nílé Ọlọ́run brain tó. Ìkúndú bàbá àbíkúndú lọ́wọ́ bó ṣe bá sọ̀rọ̀ ìlú ìfúnná bẹ̀rẹ̀ mọ́tà. Bàbá yẹn dẹ̀ máa sọ bàbá yẹn adá náà ní jẹ́ kó òun fẹ́ lóun ṣé pé fọmọ Yorùbá kankan pàdánù bàbá yẹn máa ń sọ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká rán ìpè yẹn sí gbogbo àwọn Fúlàní tó ń disturb wa. Ẹ ṣé gan àmì ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi o. Mo kí gbogbo ẹ̀yin elite wa gbogbo ẹ̀yin doctors engineers. Gbogbo ẹ̀yin tí for one reason or the other you are just angry you are upset. Ìyá mi gbé olékè ní táwọn bá pàdé àwọn kan máa jà ní ìrọ̀lẹ́ pa ẹ̀rẹ̀ ìjà ìlú ìjà ọ̀lẹ́ fẹ́ jà kí ló dé ẹ mute background ẹ ẹ mute láti Germany. Ẹ káàbọ̀ sórí ètò sọ. Ẹ kú alájà ọdún ẹ̀ láti gbogbo ẹ̀rù. Hello Dami Emmanuel aṣọ pẹ̀lú pẹ̀sà. White Lion mo rò pé ọ̀rọ̀ yẹn gbọmi tútù lẹ́ẹ̀kan ni mo ti ní kọ́ bá mi ṣe kọ́ọ̀pì gbóná. All right, go sókè sá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin méjì alápapọ̀.
kan tèmi kọ́kọ́ fẹ́ gba gbogbo ilé pátá àti kíníò àti kéjú àti kẹta àti káàmú tó fi dórí páùsì àfẹ́ gbogbo wa generally ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀ ká calm down a máa dé bẹ́ẹ̀. Ìgbọ̀rọ̀ Ọlọ́run. A máa dé bẹ́ẹ̀ bọ́tí tí ò yé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá ń pèsè orí sóò lákọ́ọ́lí lọ́tọ̀ lọ́sìn ó ní pé àwọn pípì wọ́n lówó jù wá lọ. Àná gbé gbogbo àwọn pípì sáàrin ara wa. Àwọn gbogbo àwọn APC Yorùbá ṣe ń sọ̀rọ̀ sí wọ́n wà láàrin ara wa. Wọ́n ti fún wọn lówó dání lọ́yà ẹ máa lọ dà wọ́n rú. Bẹ́tírọ́ ni wọ́n pa àwa la máa wí nínú wọn. Ètí ẹ̀ka tẹ̀ ní kíní kan yé pé kí anybody tó bá pèsè orí platform ká gbogbo ní ọdún tó ta wà yìí á ní òun pé ìrètí sùn bẹ̀rẹ̀ mọ́jà lóṣù. Gbogbo ẹni tó bá ti pèsè orí platform tó bá fẹ́ gbọ́dọ̀ àwọn ò má bu anybody gbogbo wa kankan náà ni wá. Tẹ́lẹ̀ bá gbé kan ẹ jẹ́ ká máa kọ́ tiẹ̀ gbogbo àwọn tí wọ́n tẹ̀sí mọ́ ara wa. That is part number 1. Number 2, èmi fẹ́ ràn yín mo fẹ́ sọ máìlì tèmi ní gbogbo ìwúwo tó jẹ́ bí tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri àgbáyé. Ó ní pé mo fẹ́ pé ká ṣe nǹkan kan. Ìmọ̀ràn ni o. Wípé ìjọ kan ṣoṣo báyìí tí gbogbo àgbáyé mú rálì kan ṣoṣo ká the mind wípé Adògán àti ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rán mi létí nísìn ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń deny nísìn ó yẹ kí n gbé bẹ́ẹ̀ ṣe rán mi létí báyọ̀ máa kí n ti pé sí bàbá wa Yomi Aliu èmi àti wọ́n sọ̀rọ̀ last week. I think I need to bring them on the show because the government is actually denying that àwọn ò gbé òkú kọ̀ọ̀kan kúrò nínú ilé yẹn. It is a serious situation o. Wàláì àwọn ọlọ́pàá mi kan ní last week mo ní láti gbé wọn wá sórí program. Wow, ẹgbẹ́ ṣe sọ́ọ́ ní sìnkàn tẹ̀ lórí lórí létí ẹ má sọ lọ́sà. Lẹ́nu bẹ́ẹ̀ni kan ṣe jí lọ́rọ̀ mi ń sìn. Mo gbọ́ sà. Máìkì ṣe jí báyìí tí kò fi dílé mi ibi tí máìkì mi kàwé lọ ni pé gbogbo nǹkan tí gbogbo wa yìí gbára wa fà yìí nítorí mo kàn wá wò ó ṣé à ń gbó lágbájá àbúkà mẹ́tò tó bá jẹ́ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ ara wa. Ẹ wo bàbá yìí tó fi ilé àtọ̀ náà sílẹ̀ olóyè. Ok, ní wọ́n tó wọ̀ pé ok second time tó bá jẹ́ pé ẹni ní wọn ni nǹkan báyìí bá pọ̀ sí ẹjọ́ náà sí bá ti máa bẹ́ẹ̀rì gbogbo wọn ni táàbí sílẹ̀ ní ti orí ẹ̀ mọ́. Ló wá jẹ́ kí ó wà ọ̀kọ́ máìlì gbígbé another way ní ìta lè fi dára wa lójú pé ok òun fara mi sílẹ̀ fún yín ó bẹ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí mi. Ǹjẹ́ ẹ̀yin tẹ́jọ́ ọmọ ìyá mi pé máa jó lọ mọ̀ wẹ́yìn ṣe máa jó sí ẹ̀ ní padà lẹ́yìn mi. Ẹ jẹ́ ká wá mú ní àbálẹ̀ mímú kan ló ń gbà nímọ̀ràn tó bá yẹ kó ṣeé ṣe ní pé ká mú ọjọ́ kan ṣoṣo báyìí ní pé ká the mind for rally the whole world. Mo bìí pé ká kí pàkàtì dání sí i ó bí agbé pàkàtì àfa àti àgùntàn ká gbé dání. Bẹ́ẹ̀ni àwọn èèyàn á béèrè pé kí ló ṣẹlẹ̀ wú àbẹ̀ kí ló ṣẹlẹ̀ báyìí. A dìde àwọn ẹni yìí. Nígbà nìkan ẹni yìí wọ́n fi ìyàwó wọn kọ́ mọ́lẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀. Àbí àwọn so ta ló wá tẹ̀kí báwo ni wẹ́ẹ̀sì àwọn ìyàwó àtàwọn. Àwọn tẹ̀kí ẹ̀ gbẹdẹ ọ̀rọ̀. Àwọn èèyàn tẹ̀ ń gbìyànjú kọ́lọ̀ máa yẹ kí gbìyànjú ẹ̀ kó stop náà ni. Àṣàlẹ̀ jèsì gbọ́dọ̀ fún wa sí ká lè mọ̀ pé ibi tá à ń lọ abẹ́ rí ká mọ̀ pé à ń jà fúnra wa tó tọ̀ ọ̀rọ̀ wa là ń tètè pé wọ́n ń sọ pé máa jó lọ mọ̀ wẹ̀yìn. Kíkọ́ ká fi nǹkan máa sílò ara wa wò. Orí àwọn èèyàn yìí ṣe ẹ̀yìn bàbá kò kárí pé èyí náà kọ́ àwọn náà yóò fi kankan lásán jà ó ẹ jẹ́ ká wá gbé dìde kárí gbogbo ẹ máa rí pé ká bá dìde bàbá aláyọ̀ ká bá dìde tí gbogbo àgbáyé bá gbé pé nǹkan ní ìdílé lè kí wọ́n àbí wọn rí wọn lè sọ pé wọ́n fẹ́ yìn wá bọ̀dà. Ọjọ́ sínú táwa dínà yìí pé ókè o Ọ̀yọ́ no movement Èkó no movement. pé lórí ikú ìlàsàn gan so that means I need a lot of things láti fi jáde gan láti fi pin government mọ́lẹ̀. Yà kí náà ṣe rí ilé nìkan tí mo sọ fún yín a lè fi bring many things jáde ó lè jáde látọ̀dọ̀ ẹ̀. Ìbíyàn kan lọ́pàá l'Amẹ́ríkà kọ́dọ̀ máa jẹ́ kí wọ́n kọ̀ máa sọ pé èèyàn kan ló di problem mọ́ Amẹ́ríkà lọ́rùn Black Lives Matter. You're right. Yeah, George Floyd. Ẹ ṣe gan ẹ̀gbọ́n wa. Ìgúnfẹ́ tẹ wá gbé yìí ṣé lára àwọn ìgúnfẹ́ tẹ̀ ń jẹ ní Germany nàbí báwo?
bàbá mi ẹni tí mo sọ pé mi náà fẹ́ lọ dálẹ̀ ní ilé odò. Ọlọ́run alálẹ̀ adẹ́jẹ́ kó ṣeé ṣe lágbára lọ́bẹ̀ ìgúnfẹ́ ni wọ́n export lọ sí Qatar wọ́n fi make owó nínú football. So I don't think a lot of people understand. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi. These are all the brains outside. We have a lot of brains at home. Mo rí àwọn tó ń tún mọ́tò kan ṣe. Wọ́n á wo gbogbo hard labour tó fi ń gbé mọ́tò yìí tó fi ń gbé engine yẹn sí. Wọ́n yọ engine yẹn kúrò lára mọ́tò yẹn. Wọ́n hook engine yẹn. Wọ́n á lo manual labour. Ìyá ń bẹ nílé ẹni bá kàn ló mọ̀ ni. Ẹgbẹ́ òsókè ní kíákíá ẹni tó pè wá. Hello. Ẹ káàbọ̀ sórí ètò. Hello. Àwọn obìnrin ló pọ̀ àwọn orí program wa. Hello, sórí ètò lẹ́wà. Orí ètò mo wà. Tẹ́fẹ́ dá sí ni. Ẹ jọ láti Èkó ni mo ti ń pè. Okay. Lagos State. Okay. Àwọn ọkùnrin kan fún yín náà. Okay. Orí yẹn lọ báyìí. Ọláyọmí Kóìkì kò ní sú ẹ kò má ní rẹ̀ o àjíǹde lára rẹ̀ yóò sì máa jẹ́. A máa ń gbádùn program yìí gan. Ọlọ́run á lè máa fún yín ṣe. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́pọ̀pọ̀ lè wá lórí Yorùbá nation. Gbogbo ẹ̀ ló máa ṣe lágbára Ọlọ́run. Ìṣọ̀kan ní ká máa gbàdúrà fún. Ọlọ́run á fi ìṣọ̀kan sí orí ètò wa. Ìjọ torí Ọlọ́run ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ má jẹ́ ká bínú sí. Ẹ má jẹ́ ká bínú sí ẹnì kankan. Thank you so much. Ká ṣe gbogbo ẹ̀ ní wọ́n lọ. Torí pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ìfẹ́ la fẹ́, ìṣọ̀kan la fẹ́. Àbẹ̀dẹ̀jú wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á máa fún yín. Thank you so much. Ẹ ṣé gan-an. Thank you. Wow. Àwọn ìyá wa tó ń pè yìí ẹ ń pẹ̀tù sí mi lọ́kàn lélẹ́yìí èmi àbúrò yìí báyìí mo kí gbogbo ẹni tó wà ní Lagos State gbogbo ẹni tí à ń support àwọn politician yìí wọ́n lè gbé wá lọ́bì kọ́kọ́ ó jẹ́ pé a fi ń bára wa ṣeré nísìnyí wọ́n lè gbé wá lọ́bì kọ́kọ́ wàláì irọ́ ló ń pa fún wa ẹ ló kọ́là ẹ mute background ẹ ti wọlé a máa gbé kọ́lẹ̀ lómi o. Ẹ ti wọlé kọ́là ẹ tún gbọ́ra yín nínú ilé. Ẹ dẹ̀ mute tí dẹ̀ ń gbọ́ mi yẹn ẹ mute yẹn dádì. Ẹ mute tí dẹ̀ ń gbọ́ yẹn sẹ́. Mo sì máa náà wọ̀nyí understand message yẹn. Hello caller. Ẹ mute tẹ́ fi ń gbọ́ mi nínú ilé ìyẹn wà yẹ ẹ ní láti gbọ́ra yín nínú ilé ẹ mute fóònù yẹn nìkan ni kẹ́ fi bá mi sọ̀rọ̀. Hello. Ẹ ṣe pa the other phone yẹn because a lè gbọ́ra wa nísìn. Ẹ bá wa switch ẹ off ó ń contradict wọn kọ̀ọ̀tà ní gbọ́ra ara àwọn èèyàn náà ń fi gbọ́n kọ̀ọ̀tà fi sọ̀sà. Wọ́n ti pa. Àbí kẹ́yìn kúrò níbẹ̀ àbí kẹ́ni káwọn ọmọ yẹn kúrò níbẹ̀ à ń gbọ́ yín nísìn mo mọ̀ pé ẹ̀yìn enjoy ẹ̀ nínú ilé ni ẹ bá ń kí àwọn ọmọ ọdún àtọwà bẹ́ẹ̀ ẹgbẹ́ ààrẹ ti sàn gbọ́ yín sà. Àti ẹ̀yàn ọmọ Oòduà. Ẹ ṣe gan ni dáàbì. Orúkọ mi ni Olújẹ́ Àlàní láti Abẹ́òkúta. Ẹ káàbọ̀ sà Abẹ́òkúta. Gbogbo bí nǹkan ṣe lọ náà ni à ń gbọ́ tí àwa náà bẹ̀rẹ̀ lórí nǹkan ṣe lọ ṣùgbọ́n èyí tó gbàgbé tó ṣe kókó jù níbẹ̀ òun náà ni wípé ṣé ní a ò gbọdọ̀ wo ìṣe àwọn ènìyàn tàbí ọ̀rọ̀ àwọn ènìyàn. Human behaviour. Tá a bá wo àti ìṣe àwọn ènìyàn á jẹ́ kí ènìyàn kí ó máa ṣiṣẹ́ tàbí kó máa ṣe ọ̀rọ̀ sọ. Nítorí pé nǹkan tá a nílò tí ó lè mú wa lọ sí ilẹ̀ ìlérí tá a lọ yẹn foundation. Ó ní pé àwọn ìròyìn tó lè máa bani lọ́kàn jẹ́ tí a lè máa gbójú wò ó máa ṣe ìdíwọ́. Lórí gbogbo eré wa tá à ń sá gbogbo ìgbàgbọ́ wa torí àwa èdè tí mo bá ń sọ̀rọ̀ yìí ní àwa pẹ̀lú a ní wa tá a kóra wa jọpọ̀ láti máa gbàdúrà fún orílẹ̀-èdè nation.
So ìyẹn ni group àkúrà wájú gbọ́ Yorùbá Nation Abẹ́òkúta. Okay, wow, interesting. So lórí group náà ni a rí pé ẹ ti fún wa ní information ìgbà àti join. Okay. So àwọn àkúrà wájú pọ̀ ní ọ̀dọ̀ tí wọ́n ń bì nínú housing ní Abẹ́òkúta ń bì wípé Yorùbá Nation yìí gbọ́dọ̀ ní àṣeyọrí nítorí pé àwa mọ ìfẹ́ tiẹ̀ kó kọ́ ìyàwó wa ọmọ wa ìṣòro wọn ìgbéyàwó wa wọn ọmọ wa ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń pè yìí tí wọ́n ń pa àwọn èèyàn kan ní èèyàn kan ló bẹ̀ bí àwọn náà lẹ́gbẹ̀ẹ́ lọ́rùn ṣùgbọ́n ló bá gbọ́ wá pé àwa tá a jẹ́ ìgbẹ́ni kí ni ó máa jẹ́ òkè tiwa láti máa ṣe akẹ́kọ̀ọ́ fún àwọn tí ó ń ṣe jẹ́ alátìlẹyìn fún wọn. We graduate together and we are praying closely that whatever education, whatever disturbances, whatever any that you want to do, just to distract attention or to disturb the program. Pé kí wọ́n bá wá sí mi pé kí gbogbo ẹ̀kọ́ máa di asán. So we are praying and actually àpẹẹrẹ ọwọ́ ẹ̀ gbogbo bá a ṣe ń tẹ̀lé náà láàárín ló pé gbogbo àwọn ọkọ̀ tí mo fẹ́ ṣe é ṣe. So kí ni ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ máa fún wa dádì kẹ́ tó lọ? Kí ni ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ tó máa fún wa? Mo ní kí ni ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ tó lè fún wa kẹ́ tó lọ sà? Ṣé rí ọ̀rọ̀ ìgbìyànjú tí mo ní òun ni wípé a ò gbogbo sí ìwẹ̀ ìwò fún wa. No looking back. Wọ́n gbọ́dọ̀ jà fún ìwọ̀n ìjà ìwọ̀n tó pọ̀. Nítorí pé wọ́n fẹ́ ti pàṣípà ìṣàìpé ìdíje wa àti ayé àwọn ọmọ wa ní. Ṣùgbọ́n tí a bá mọ èèyàn àgbọ̀dọ̀ wá di ló fẹ́ bí Yorùbá ètò ìpínlẹ̀ náà láti wá láti tẹ̀sàgbára láti fi ìjà gbùdù láti pé àwọn tó fẹ́ kọ sí ìdáyé wa àwùjọ láìpẹ́ àwọn tó tẹ̀ pa. Okay. Wow. So pẹ̀lú pé we are not going to remain on the foundation. Kẹ́tọ́ tó wá lọ dádì ẹ jẹ́ n bi ní ìbéèrè kan sà. Ǹjẹ́ Yorùbá Nation tá à ń sọ yìí ǹjẹ́ oníkankan ṣe pẹ̀lú ẹ̀sìn whether ẹ̀sìn Christianity ẹ̀sìn Mùsùlùmí àbí ti àwọn oníṣẹ̀ṣe torí pé Abẹ́òkúta tẹ́ ti pè yẹn ibẹ̀ lèmi náà ti school Abẹ́òkúta grammar school ni mo lọ. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí mo wà ní school mo ẹ̀ bá gbọ́ pé àwa àtọmọ babaláwo à ń jà àmì àtọmọ Mùsùlùmí ń jà àbọmọ Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ń jà lótìtọ́ àlègbára wa ní búlò kéékèèké o bọ̀ kò ń ṣe lórí ìjà ẹ̀sìn nígbà yẹn nìyẹn ní 1991 títí di 1995 àwọn èèyàn ṣe wá sọ pé Yorùbá Nation tí à ń gbé nísìnyí nítorí pé bí èmi Mùsùlùmí àbí mò ń sọ pé ìṣẹ̀ṣe àbí orí olókun ẹ bá wa ṣàlàyé díẹ̀ kẹ́ tó máa lọ mo kàn pé take advantage ní o torí pé first time caller ní sà ẹ má bínú sà. Ẹ ṣe jẹ́ rí ọ̀rọ̀ Yorùbá Nation kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé torí pé Yorùbá Nation ní ayé ìgbàanì àwọn máa ń sọ tani pé tábà fẹ́ ṣe àti prayer a máa ń sọ wípé àwọn tó gba àgbàǹgbà yẹn tí ó fi jẹ́ wípé a fi Nàìjíríà fi dáadáa nígbà òmìnira nígbà yìí number one ṣé nípa ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi gbà á nígbà yìí ní ìlú ẹ̀dá fi òmìnira nígbà yẹn ni ní ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn tó eléyìí fún ìṣẹ̀lẹ̀ nípa pé afẹ́dájú gẹ́gẹ́ bí ìwé orílẹ̀-èdè Yorùbá yìí ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn torí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn kìrìsìtẹ́nì ẹ̀sìn mùsùlùmí eléyìí ní ìgbà yìí náà ní ìlú tí mo bá ń sọ̀rọ̀ ní àti ìsọ̀rọ̀ ọmọ tẹ́gbẹ̀tì mi ní ṣùgbọ́n ní gbogbo ìdí etí mo ń sọ fún ẹ pé oníkálukú wa ń wọlé oníkálukú wa ń jáde kì í ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní ìgbà yìí wọ́n ní ìsìn yìí ọ̀gá ẹ̀ máa ń kọ́kọ́ pé ọlọ́run ẹ̀sìn ní méjì ẹ̀ka gbọ́dọ̀ fún ẹ pé ẹ̀ka tó lè gba Yorùbá Nation rárá o nípa ọ̀rọ̀ ẹ̀sìn rárá àti ìjọba ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn láti owó wa fi wọ́pọ̀ lágbàjọ wọ́n gbẹ́sẹ̀ di ọmọ orílẹ̀-èdè pé afẹ́fẹ́ wa kúrò nínú nínú oko ẹrú èyí tí àwọn fún tó kó wa sínú ẹ̀ ọlọ́dẹ kó wa yọ ẹ ṣé gan ni. abẹ́rẹ́ kò ní Australia ẹ ṣé gan ni thank you so much màá gbádùn kọ́ọ̀lù yìí dádì ẹ ṣe ẹ rí pé ara tí mo ṣe gbọ́dọ̀ ní sùúrù nìyẹn èèyàn kan sọ pé Koiki Amadi mọ̀ pé mo tempo mi ti high lẹ́ẹ̀kan
so mo ti drop ẹ̀ wá sílẹ̀ díẹ̀ dì sí especially bó ti fẹ́ èmi àti ẹ̀gbọ́n mi ewé lẹ́màlàdé àti fẹ́ bára wa jáde nígbà lẹ́ẹ̀kan ẹ má bínú nígbà míì bó ṣe ń tẹ̀yìn náà lára ló ń tẹ̀mí náà lára lótìtọ́ a fẹ́ kí gbogbo nǹkan kó work wàláì ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi Frank mo mọ̀ pé ẹ̀yin níná níbi tẹ́ wà ẹ̀dẹ̀ ní data mo fẹ́ kí gbogbo nǹkan kó tètè work bí a bó ṣe ń dùn mí nìyẹn pé àkíní ṣẹ́rí àyàn mo yàn kán bèèrè lẹ́ẹ̀kan pé kí lè ṣe jẹ́ kí grammy ẹ̀tẹ́kùn ẹ̀kẹjọ́ kó wálẹ̀ òun èmi náà bẹ́ẹ̀ wàláì bó ṣe wù mí ni pé kí gbogbo ẹ̀ kó máa roll èmi tẹ̀ fẹ́ kí gbogbo àti máa ṣàn yan àwọn ọ̀kọ́ tẹ̀ bẹ̀ wá nígbà kan pé ká jẹ́ káwọn ọmọ wà lọ ní holiday àwọn ọmọ tó tuntun padà sí school nísìn but notwithstanding we must never look back no looking back ní dádì wa yẹn fi parí ètò ẹ ṣe gan ni wọ́n dẹ̀ ní human behaviour ó le jù ẹgbọ́n òsókè ẹ̀gbọ́n mi Frank ẹ má bínú. ẹ kálẹ̀ o ẹ̀lẹ́kùn ètò. ẹ káàbọ̀ sà. pọ́ìntì méjì lè fẹ́ yọ jáde bí. Number 1 point. Mo máa ń gbọ́ àwọn èèyàn tó ní wọ́n kówó jẹ. Owó wo ni wọ́n kó jẹ gangan? Àti pé talẹ́tì tó kówó jẹ kò ṣeé sọ jáde. Ẹni tí ò bá lè sọ ẹni tó kówó jẹ, èlò ló kó jẹ, àwọn ìlú lè ṣiṣẹ́ lórí èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́. That is my own verdict on that. Mo wo ṣọ́ọ̀bù tí ìkọ́ yìí lọ side by side alẹ́ yìí. Wọ́n ti block mi bẹ́ẹ̀ o. Wọ́n kó jẹ pé èlò ni wọ́n kó jẹ. Talẹ́tì tó kó ẹ̀mú púrúfù wá pé ẹni báyìí ó kówó jẹ. Owó wa ẹ jẹ́ kó dá padà. Mo ní ẹni sọ̀rọ̀. Mo fi owó fún rálì. Mo dẹ̀ rí pé wọ́n gba gbogbo nǹkan tó fẹ́ ṣe. Wọ́n gba DJ, wọ́n gba ọkọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n lọ sí rálì. Yorùbá nation wá Ọlọ́run ní ìṣòro. Owó wọn ní kí wọ́n dá padà o. Ṣé owó táwọn ọmọ wọ́n sọ fún mi pé nǹkan tó fẹ́ fowó ṣe nìyí kí n tó dá owó. Mo dẹ̀ wo fúrálì yẹn lórí fídíò. Mo rí pé wọ́n débẹ̀. Yorùbá nation wá bọ́ sí i. Ṣé kí wọ́n lọ ṣiṣẹ́ kí wọ́n dá owó padà? Kò tètè. Okay. That's 1 point. Okay. Ṣé wá ní the last point? Láti ìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni mo ti sọ pé apá kejì tó dá kínní yìí. There is no point kẹ́ẹ̀kí wọ́n ní good intention ẹ jẹ́ ká parapọ̀. Okay. Wọ́n ì tún máa dàrú. Okay. Okay. If I have good intention láti bẹ̀rẹ̀, ṣé màá dàrú? Okay. Okay, kójú má bàa ti wá, ẹ jẹ́ ká wá parapọ̀ lọ́tẹ̀ yìí. Òfìfo náà ló tún máa já sí. Àyàfi tí wọ́n bá sí láàrin. Okay. Àwọn tá a lè fi identify for now. Okay. Ẹ pariwo síta, ẹ jẹ́ kí wọ́n dé òde àdé. Okay. Kí bàbá Akíntóyè àti Ìgbòho àti tó bá believe in their struggle, wọ́n dẹ̀ máa tẹ̀lé wọn lọ. Ojú bẹ́ẹ̀ lọ, wọ́n jẹ́ káwa leaders wa, àwa leaders wa, ẹ jẹ́ kí wọ́n come together. Unity nìkan ló lè ṣe at the end. Okay. Ẹni tó kọ́kọ́ dàrú ó sì máa dàrú ìdí. Torí kò sọ fún yín pé ẹ má bínú èṣù ló lómi tẹ́lẹ̀ o. Ẹ má sọ fún yín nìyẹn o. Ẹ má bínú bàbá because mo rí signal even though pé I'm meant to be in there but because èmi kan tẹ̀ ṣe sáré lè lé mi but signal tí mo rí pé bàbá wa Adéníran sọ̀rọ̀ ẹ jẹ́ kájọ gbọ́ nǹkan tó ń sọ látòrí Yorùbá World Media. If I have to call you back, I'll call you back. Ẹ̀gbọ́n mi Frank. Ẹni tí sùúrù èyí tẹ̀ ń gbọ́ wa ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá ń sọ. Owó ẹni tó ń pè ní sí tí bá ti ní ká ṣe sùúrù ẹ jẹ́ ká ṣe sùúrù ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ níbí. Àwọn ìgbésẹ̀ tó wá ẹ yọ̀ǹda mi kì í ṣàwọn nǹkan tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Ọlọ́run máa ń wá sọ́wọ́ ọ̀tá. Rí gbogbo àwa táwa bí náà a lè sọ pé àmọ́ ìgbésẹ̀ tó kàn ní ẹ̀sìn. Mo mọ̀ pé lóòótọ́
àwọn èèyàn ti retí pé ó pẹ́ jùlọ ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kejìlá ọdún tá a parí ó yẹ ká ti di òmìnira. Gbogbo nǹkan tí mo fẹ́ àlàyé tí mo fẹ́ ṣe ni pé ṣáájú gbogbo àwọn tí wọ́n ní ìrètí yẹn ṣùgbọ́n tí ìrètí yẹn ò bọ́ sí, mo rọ̀ wọ́n ẹ má bínú. Tí ẹṣin tó bá dá ni à ń tún gùn ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ self determination yìí? Kí n fi òyìnbó díẹ̀ sí, kì í ṣe sprint, kì í ṣe short distance race. Self determination struggle is a long distance race. It's a marathon. Marathon ni. Ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan táriwo yẹn tá a bẹ̀rẹ̀ sí wá pariwo yẹn gan láti nǹkan bíi 2018 2019 wọ 2020. A kọ́ ń wò pé nǹkan tó máa pé nǹkan tí ọwọ́ máa tẹ̀ ní kíákíá ni. Ṣùgbọ́n àwa rí i pé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ ká gbé tá à tí ì gbé. Àwọn ìgbésẹ̀ yẹn la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbé láti wákàtí yìí lọ. Àǹtabálẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbé wọn. Mo ní ìdánilójú pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run orílẹ̀-èdè wa tá à ń retí á tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ ṣeun gan bàbá wa. Ó dàbí pé ẹ ti dáhùn ìbéèrè méjèèjì papọ̀ nìyẹn, ibi tá a dé àti ibi tá a ń lọ. Ibi tá a ń lọ ni pé ó di dandan fẹ́ ká gba orílẹ̀-èdè wa. There is no turning back, no going back bí àṣà bàbá wa Ìgbòho Òòṣà. No going back àti mọ̀ yẹn bẹ́ẹ̀. Ìgbésẹ̀ wo ló wá kàn báyìí gan-an tí a fẹ́ ṣe, tí ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá, tí ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n máa fi ojú sọ́nà sí? Àwa mọ̀ ṣùgbọ́n a fẹ́ kó jáde lẹ́nu yín. Wọ́n ti sọ pé ẹnu yín ló ti máa dùn jù. Bẹ́ẹ̀ ni ẹnu oníkànlá ti ń gbọ́kàn. Bẹ́ẹ̀ ni so ẹnu yín ló ti máa dùn jù. Àwa mọ ibi tá à ń lọ. Wọ́n ti rún amọ̀pẹ́ tí ń sọ fún wa nínú ilé. Ṣùgbọ́n a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́ láti ẹnu yín àti àwọn olùgbọ́ wa wípé kí ni nǹkan gan tí ẹ fẹ́ ká wá ṣe báyìí, níbo lẹ fẹ́ kí wọ́n ṣe, kí ni ẹ fẹ́ kó máa look forward to? Ẹ ṣé. Well, ẹ ṣé rí gbogbo wa náà lájọ máa ṣe. Ọ̀rọ̀ ẹnu nìkan ò ṣe. Lóòótọ́ a máa sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá láti gbáradì, láti múra láti dáàbò bo ara wa. Torí pé òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé ìjọba tó wà lóde ò ṣetán láti pèsè ààbò pàápàá fún àwa Yorùbá. Torí náà nísìn dandan ni ká rí i pé a dáàbò bo ara wa. Eléyìí táwọn Fúlàní terrorists, àwọn agbésùmọ̀mí tó wá ń dún mọ̀húrú mọ́ wa ó ti tó. Wọ́n ní ojúbọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ó yẹ kọ́rọ̀ mi kó yé àwọn èèyàn wa. Ètò ti ń lọ. Mi ìfẹ́ sọ kankan tó máa fi dàbẹ́ ní pé ṣe hàn pé NBC wọ́n ń gbà tán gbọ́ pé rédíò Jàǹgbára a máa fi lọ́lẹ̀, ẹ̀rù bà wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sọ àwọn tó fẹ́ lò fún violence, tó fẹ́ lò fún kinní kan. So ọ̀rọ̀ tó máa jọ bẹ́ẹ̀ ni pé èèyàn promote violence mi ìfẹ́ sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi ó yé wa. Mo sọ pé ojúbọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. A ti mọ ibi tá à ń lọ, a dẹ̀ gbọ́dọ̀ débẹ̀. So ká wá pinnu pé nǹkan kan ò ní dí wa lọ́wọ́, nǹkan kan ò ní dí wa lọ́nà, pé gbogbo nǹkan tó bá gbà òun la máa fún. Bí ibi tá a dé ní ìsìn nìyẹn. Ògúrú bàbá wa, ó yé mi, ó dẹ̀ yé ọ̀wọ́n. Let's come back here and leave that for now. That is ongoing for those that wants to watch that. Ẹ ká gba call díẹ̀ sí for the benefit of those. Ẹ ti gbọ́ ẹni sùúrù kọ́là. Ẹ ti gbọ́ díẹ̀ nínú tí ẹni sùúrù ẹ ti wọlé ẹ bá ẹni sùúrù for 10 seconds. A ti gbọ́n tí bàbá wa sọ lẹ́ẹ̀kan lọ níbẹ̀ yẹn. At least it gives us a feel. Mo kọ̀ rí signal náà ni.
And this is what the media does. You can actually pick signal if you think it's relevant to the conversation. This is, I mean, sometimes, we will be running parallel show. Does not mean anything. What we want is, we want to continue to make noise, but a noise that will get to the right people, which for me now is the international community. Everyone's okay, Baba tó ń pè wá, ẹ ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbọ́dọ̀ ní kan, kí ló dé kílẹ̀ mí pé ẹ̀ ní kan kan tẹ́ fẹ́ sọ. Ẹ gbọ́dọ̀ ní kan tẹ́ fẹ́ sọ. Okay. Okay. Ẹ mọ̀ fún àwọn eléyìí. Àwọn coded ọ̀rọ̀ ni bàbá yẹn sọ. Ṣẹgbọ́n tí bàbá wa Adéníran náà sọ bẹ́ẹ̀ pé èmi nìkan mo tó bẹ́ẹ̀ as a media platform. Àwọn èèyàn rẹ̀ ti ní Koiki wọn sọ pé a máa jà, but èmi mọ̀ pé a ti wà lórí ẹmu ọ̀nà rẹ̀ dì. Ẹgbẹ́ òsókè Mr. Michael. Networking yẹn wọlé dáadáa o. Bí a kẹsàrí lọ kitchen, bí a networking máa dáadáa náà kitchen. Ó ti drop. Mo sọ fún Nàìjíríà, a ní kò kì í ṣèlú sẹ́, ẹ jẹ́ ń lọ Italy náà. Hello caller, ẹgbọ́n sókè. Sky Idris, Aside. Welcome on board. Ẹgbọ́n sókè ètò ni ẹ. Ẹ ṣe gan. Àgbáyé dé mi ní fún wa ń sìn ní pé ọ̀rọ̀ àwa tí a sọ pé àwa kan ti Mrs. Onítìrí. Àwa kan bàbá Akíntóyè. Tó jẹ́ pé àwa kan wá ń kó àwọn bàbá Akíntóyè ní àgbóyá ni. Ẹ̀bẹ̀ tí mi fẹ́ bẹ̀ everybody pé ká jọ̀wọ́ ká stop ẹ̀ ká yé sí ìpìlera wa ká yé bára wa jà. Most especially ó ní pé àwọn tó ń gbéra wọn ní ìṣòro kí wọ́n jọ jẹ́ ká collaborate papọ̀. Because tá a bá wà united kò sẹ́ni kankan nínú wa tó lọ bí kankan. And nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ one of us wá ká understand káwọn ní pé àwọn tó ti gbójú síta Nàìjíríà tó ti jẹ̀yà nígbà tí struggle bẹ̀rẹ̀ àwọn people were very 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 important. Their life is happy. Àwọn táwa níta kọ́ táwa náà ṣe life tiwa náà wà at risk àwọn táwa níta. Tó wà risk but minor ni táwọn ò bá. Kábíyèsí Elédùmarè ẹ máa ti gbà pé Buhari tó wá kidnap Umaru Dikko ní 1984 níbi wàyí. Ìyẹn 18 nìyẹn ò lè possible láyé sí ìmọ̀ wọn lè wá gbé ní London tó wá gbé ní Italy tó wá gbé. Ẹ̀yin lẹ́nu bí a torí pé máa wo múfì púpọ̀ yẹ wo múfì púpọ̀ nìyẹn kò sí anyway ẹ̀yẹ́ máa ká dojú lọ síbẹ̀ anyway. Múfì ni nǹkan tó ti ṣe dípẹ́ náà fi hàn dì fún wa. But tí wọ́n ti ṣe ẹ jẹ́ kí n fún ẹni sùúrù ẹ mọ̀ pé ẹni bára wa jẹ gbọ́n mi ẹni sùúrù mo rẹ̀ tí lè yí kúrò lórí program àjọ ń sọ̀rọ̀ ni. Ṣé mọ̀ pé èèyàn 4 ló ti kú tó jọmọ Russia ní within the last few days kò tí pé 1 week. Gbogbo wọn dẹ̀ ní link pẹ̀lú Russia government tẹ́lẹ̀. Èèyàn 4 ló ti kú tó jẹ́ àwọn olówó gbòógì. Méjì kú sí same hotel. Ìkànṣẹ́ tó kú ní orí ship. So ìtẹ́ ń sọ yẹn in tó sì ń ṣẹlẹ̀ ní o but Ọlọ́run jẹ́ káwa rí but in tó wà ń bẹ̀ ni pé bí Nàìjíríà ṣe wà ṣẹ́rẹ́ àwọn tó máa ń sọ pé àwọn wà nílé pé tí kò bá sí Yorùbá nation mọ́ wọ́n máa wá mú àwọn wọ́n máa attack àwọn let me say this and Nnamdi Kanu was also kidnapped èèyàn kan rán mi létí nísìn kò sígbà tí ọ̀rọ̀ tí à ń fà yìí tí kò ní di iṣu atayanyan so gbogbo àwọn tó máa ń rò pé bóyá àwọn wà ń lé àwùjọ àwọn ti gbójú síta gbogbo aláwa in the same situation but tí gbogbo wa ò bá ti pull out tí a ṣe hold together then àwa la máa ní sí àgbẹ̀yìn but tí a bá ń fi mo understand the unity aspect but one thing tí mo fẹ́ kí gbogbo àwọn rántí ni pé mo ti sọ ní beginning of the program àwa tá à ń bára wa jà yìí nísìn tá à ń bára wa jà I mean including myself gbogbo àtàwọn bára wa jà yìí kò ń ṣàwà nìkan là ń ṣiṣẹ́ Yorùbá báwo ṣe fi kó tẹ̀ àwọn kan wà nísìn tẹ́yìn mọ̀ tó jẹ́ pé APC ni wọ́n ṣe mọ̀ pé Yorùbá nation náà is for them àbí ṣé tá a bá gba Yorùbá nation tó ṣe kí lè máa ṣe fún wọn ẹ lé wọn jáde. So kí ló wá di pé àwa tẹ̀ ti understand ara wa dé stage kan ìyàtọ̀ kan ni pé
bẹ́ẹ̀ ṣe ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn àkílódé àwọn àtàwọn àmì ìgbà ń kọ́ ìyẹn ní kódà tó ń ṣẹlẹ̀ but àwọn kan wà nísìnyí tó yẹ pé a gbọ́dọ̀ understand pé àárín ara wa nìkan kọ́ ní Yorùbá nation wà fún ọmọ APC sọ fún yín pé tó tẹ bá gba Yorùbá nation yẹn tán òun á wá wà nínú ìlú yẹn òun náà máa ṣe politics níbẹ̀ òun máa ṣe business níbẹ̀. ìyẹn that is sure that is certain the other time tí mo pè yín gan mo pè yín lórí pé àwọn problem ta lè ní ni àwọn èèyàn wa Yorùbá nation is very easy to get but torí àwọn èèyàn wa tẹ́pọ́n ti belong into different things in Nigeria tó jẹ́ pé àwọn gan wọn ò lè pull out from that system àwọn yẹn gangan ni problem wa àwọn yẹn dẹ̀ rí àwọn yẹn ló ń control èmi ni àwọn PSC èmi ni àwọn kí náà ń pè wọ́n ní àwọn resources àwọn tó jẹ́ pọ́n control bóyá àwọn bíi tout àwọn bíi area boys ni so nǹkan tó bá dẹ̀ sọ fún àwọn yẹn làwọn yẹn rẹ́dì láti kú fún wọn àwọn yẹn rẹ́dì láti tó tí àwọn yẹn gan tó bá lè join wa tó bá lè ọkọ tí bí wọn jẹ join wa kọ́ tiẹ̀ look away. But the problem is ni pé àwọn ilé ẹ̀ka máa appeal sí ọ̀ka máa jọ gbàsí fúnra wa because àwọn náà máa attack wa padà pé Koiki wo ẹgbẹ́ fẹ́ Koiki wo lẹ́gbẹ́ Koiki tó ti kó gbowó jẹ olókógbò sí problem but at the end of the day in the long run gbogbo yẹn máa resolve because understanding tí wọ́n ní pé even though pé kò ṣe gbogbo ọlọ́mọ arí jẹ lára Tinubu tó bá débẹ̀ àwọn kan wò pé ọmọ Yorùbá náà yẹ kí Yorùbá débẹ̀ náà kí Yorùbá náà tẹ̀ débẹ̀ but we are now talking about pé ká dá wà as a country of our own mo ti sọ ìlú kan tí mo mention léde nísìn check gbogbo population was 1.3 million ayé wọn dẹ̀ dá wọ́n dẹ̀ wà okay so kí la wá fẹ́ force ara wa sínú Nàìjíríà when gbogbo àwọn politician wa tá à ń sọ ìwọ̀ tó 1 million gbogbo àwọn politician lè Yorùbá tá à ń sọ lẹ́nu ní sípò tó 1 million so why are they trying to continue the agenda of a British system tí kò help yín ó dà pé mò ń gbọ́ ọmọ mi ní ìsàlẹ̀ nísìn ṣé mọ̀ pé ọmọ yín tó wà sàlẹ̀ nísìn ṣọ́bìnrin àbọ́kùnrin mò ń gbọ́ voice nísìn ṣé mọ̀ pé ọmọ tèmi náà nísìn ó ń gba benefit nílùú yìí mo èmi lẹ̀kọ́ mò ń gbowó ìyá ló ń gbowó ìbọn mo lè bá wọn lónú ẹ̀ ṣé mọ̀ pé ẹ̀kọ́ ọmọ yẹn ti máa gba benefit ní bó ṣe wà ní ìsàtọ́mọ Nàìjíríà níbi tí Nàìjíríà lówó tó. wọ́n sọ benefit ẹ̀ gbogbo. Hello, mo ń gbọ́ yín. mo ní ó ń gba benefit. Okay, so àgùntàn ọmọ táwọn tó máa wà ń lẹ́gẹ̀ abroad. ó kùn àní ọmọ tí yín ni mò ń sọ nísìnyí ṣé abroad yìí wà tàbí kan Nàìjíríà náà balẹ̀ fi pè mí. no abroad you dey na. Mo ní ọmọ àbíwọ Nàìjíríà náà balẹ̀ fi pè ní èyí tẹ wà ní tàbí ẹ̀ǹfin náà oh sorry ẹ̀gbọ́n mi Italy ló ń pè sorry mo ti mix it up but anyway we are saying the same thing. The problem is the unity will come but we are fighting ourselves when it's not necessary. The fight should be focused on those that are holding us back. But àwọn kan push àwọn negative message kan síta tó ń fáwọn kan ní either false or good hope because at the end of the day ẹ máa wí ẹ̀ ní ṣé hope yìí ṣé tòótọ́ láti rí àwọn kan dẹ̀ sọ pé hope yìí àárín ní reality o àti ká bá ń pọ̀lọ́ fúnra wa and that's where the problem ibi tí clash ti wà gbọ̀ngàn nìyẹn. sẹ́ni kan tẹ́ mẹ́nu lé yẹn nǹkan tẹ́ mẹ́nu lé yẹn fún láìpẹ́ pé à ń fúnra wa ní hope táàrí nǹkan tó wá ń dùn mí ni pé káwọn èèyàn wá máa pè kí wọ́n máa sọ̀pọ́ọ̀tì tó èmi wá bí pé bóyá àwọn yẹn lè máa jẹ́ bóyá bí tó yẹ pé tàdíjọ àrẹ́ǹjì pé ò ti máa ṣe program o pé kó sọ bàbá yìí o. No, I don't know. Okay, that's I'm gonna let you go. I don't know about all that because when people are talking like that, they definitely arrange. I don't know. We get a lot of things on this program. Prepare we're no longer talking about the reality. Àti sọ́dà àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. Èdè tí mo tún gbọ́ ètò ṣé mo kọ́ mo sọ pé the first time tí máa kọ́kọ́ gbọ́ pé wọ́n máa ń record èèyàn pé Maureen mo fi gbọ́ tó record èmi àti Citizen AY and I asked her mo ní why you recording? Kí la jọ gbé kò jẹ́ pé mo ní mo fẹ́ kí la record ara wa fún? Later mo á ṣe gbọ́ pé táwọn kan bá ń pè secretly wọ́n máa ń record the voice báwo tẹ̀lé ṣe máa ń ṣe kiri ẹ̀dọ́ bìkan kò tíye ṣé tẹ́ni yẹn bá pè ṣé orí fóònù yẹn náà ni àbẹ́ máa gbé fóònù mi ni I don't understand. Ṣé tí bá àmìyàn bá òkè mo ní fóònù méjì nísìn oya ẹni tó ń pè nísìn ṣé the same phone yẹn lẹ máa fi ń record mi àbí ẹ máa wá fóònù mi ẹ máa wá gbé sí lẹ́gbẹ̀ẹ́ ẹ wá máa record tó ń sọ
ìyẹn náà ṣe máa ń sọ pé àwọn ní voice note yìí àwọn ní kinní kan for 2 years tá fi bẹ̀rẹ̀ for 2 years tá fi bẹ̀rẹ̀ èmi ò understand pé àwọn kan máa ń record and I'm asking myself kí lájọ gbé tájọ ń dá record ara kí là ń record ara fún why are we recording each other àwọn tí láṣìírí wọn lọ́wọ́ because they were actually recording people without their consent lórí ọ̀rọ̀ pa gbé Yorùbá nation dání and àti ní voice note yìí lọ́wọ́ how did you get that voice note so ìtẹ́gbọ̀n ìtúsọ ní sí is a different so maybe ẹ̀gbọ́n ìmọ̀ nípa yẹn I don't know about that pé káwọn kan tún máa pè sórí program mo tún ṣẹ̀gbọ́n yẹn léde lálẹ́ ní pé káwọn kan pè sórí program kọ́ wá pretend kọ́ wá oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú Yorùbá nation yìí kọ́là kó ṣàmú ẹ ló kọ́là láti Island. ṣàlọ́ mi bá kọ́ọ̀dì ẹ̀ka lẹ́sàn án. mo ń bọ̀ yín. ẹ kú iṣẹ́ takuntakun pé wà á gbé wa délẹ̀ yìí. àmín àti pẹ́lú program yẹn tó lọ 4 hours. ọdún ayọ̀ ni ọdún yẹn á jẹ́. àmín lágbára Olúwa. àmín. yẹ́sà èmi kàn fẹ́ sáré kàn jẹ́ káwọn èèyàn wá mọ̀ pé àwọn àgbàlagbà máa ń ní pé tẹ́sí bá dà ní àjọǹgù náà. Okay. Gbogbo nǹkan láyé a lè sọ pé this is where ó ṣe máa rí rè there will be difficulties or something there's no way kí gbogbo orúkọ báyìí máa ṣẹlẹ̀ Ọlọ́run ọba nìkan lọ́ba tí kò ní tí nǹkan kò kí n tó bá sọ pé nǹkan báyìí kò máa ṣẹlẹ̀ náà ló máa ṣe. tó jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé ó lè wáyé báyìí ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ because àwa kọ́ la ní finance Ọlọ́run bá nìkan ló ní finance ṣé olórí ọ̀rọ̀ struggle oyè movement yìí mo fẹ́ mi kàn bá níyànjú ni o káwọn èèyàn wa tó wà ń lé because a ní láti jọ jáde because táwọn bíbí yóò bá rí wa lórí street ẹgbẹ́sọ̀ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé nípa airport gbàgbó it's true but àwọn èèyàn ò ní wo bẹ̀. Mo fi Ọlọ́run tó dá ẹnìkọ̀ọ̀kan wa búra kò sí ìlú náà tí àwọn ọmọ Yorùbá bá jẹ́ wọ́n jáde tán tó pọ̀ níta lọ́kùnrin ọmọdé àgbà tó ṣe pé gbogbo ọjà tá a láwo pọ́blẹ́mù pé màmá sọ pé bàbá kan kì í fún wa lọ́dà màmá ò fún wa lọ́dà. To be honest, a jọ ń ja ìjà yìí for everyone benefit ní nítorí ọjọ́ iwájú. So tí ó ń kálukú bá jáde ẹ má gbòdìgbà tí nígbà tó wọ́n bá ti ní please ẹ tẹ́ bá jáde ta sọ gòkè this enough is enough. Tọ́lọ̀ block láti Oṣòdì mo fi Olúwa láàánú búra títí lọ sí gbogbo airport road everywhere kò sí sójà tó máa yìnbọn ṣé ká fẹ́ máa yìnbọn kọ́ ló máa pa àwọn èèyàn ni kò possible now. Nígbà táwọn sọ pé this is enough Yorùbá nation we want. Dókítà Jòkó táwọn tó yẹ kán jáde náà níbi jáde àwọn tó yẹ kán fly in náà níbi gbogbo wọ sínú ilé. International people máa gbé down. 5 hours ni within 5 hours. Within 5 hours of that there will be problem. Gbogbo BBC ló máa gbé pé there's something going on. I'm coming to your comment after population. Àwọn àgbà kò lè ju ilé bàbá ẹ̀ o. Àwọn èèyàn fẹ́ kú ní sí ẹ̀gbọ́n yìí ayé tá a wá ní sí ayé tẹ̀sílò sí òní o ayé tẹ̀sílò sí òní o. So àwọn. Ẹ̀ka ó pọ̀ wọ́n lọ́rùn wàhálà ìkòlè yá ló gbọ́ ọdún. Ẹ ṣe gbọ́dọ̀ ẹ̀gbọ́n mi láti Island. Táwọn bá ti tún bí fúnra wa èmi lọ sílé o mo dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo lọ sílé mo ṣẹ̀ dé ni mo rí everything mo dẹ̀ jáde. Fàájì lọ rẹpẹtẹ lè tọ́mú búdà tọ́mú pẹpẹ soup kíní kan pẹ̀lú Yorùbá nation. Mo jáde mo ṣe gbogbo ẹ̀ mo rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ olú yẹn ò fara rọ ọgbọ́n kálukú wọn gbàdúrà bá ti gbé tó jẹ́ sọ pé tó bá ti di 8 o'clock ẹ̀ ti wọlé kò sí problem ìlú nìyẹn. Problem ti wà. Problem wà náà. Problem ti wà. So ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. I just have to kí and mo fẹ́ bẹ̀ yìí pé mo pé I know that kí ló yẹ pé bàbá CIS àwọn náà máa gbọ́ àwọn program lẹ́kọ̀ọ́. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún wọn ni pé
àwọn èèyàn sọ pé wọ́n wí pé ìgbà kan sọ pé ọjọ́ torí Ọlọ́run wọ́n ní ọbẹ̀ máa ń mì ní kún àgbà ni. Ọbẹ̀ máa ń mú kún àgbà ni èèyàn máa dìde because gbogbo nǹkan láyè gbogbo tó bá máa da wọ́n máa sọ ọ̀hún ní láti wá lọ sọ́dọ̀ ẹlòmíì kan máa sọ pé kíní fi kọ́ ni mo sọ kíní kan ni wọ́n fi lé lóluwà tó ìyanu lóluwà máa fi ọ̀rọ̀ yẹn ṣe. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi tọ́lá àsìkò mi. Thank you so much and I love you so much. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí. Let me rest Africa Confidential. Thank you so much for the super chat. It also came with a message. Koiki, we were one before Mrs. Onitiri joined. She came in and cleverly created a faction of people who enjoy fantasy and made them believe she can do it alone. They are the ones who need to hear this message of unity, not us. Okay, I still believe that there can still be a united Yoruba people. There's still a lot of people that wants to call. So lórí message tí Agbola Tabino bàbá wa lẹ́ǹkan Adéníran tí wọ́n bá wa sọ. I'm not sure whether anybody has anything to say to that. It's getting hot in here. Ẹ jẹ́ àlọ́ padà lọ sí Germany. Crowd ten wò yìí ní 1969 ní crowd yìí wáyé ní France. Thank you so much, African Confidential. I don't think she can do it alone. She needs everybody. Ẹni mo bọ̀ láti Germany ẹ̀yin nínú ẹ̀dẹ̀ ní internet tó dáa fún mi ní few seconds. We have to remember that àwọn kan tí ń ṣe àwọn organisation kan ní ẹgbẹ́ Yorùbá nínú Nàìjíríà wọ́n pull out díẹ̀díẹ̀. So how can we now say àwa nìkan? No, everybody has something to put in place. And àwọn kan tẹ̀ ní àwọn kí ẹ ṣáà lọ ṣe tẹ bá ti gbà tán àwa náà ọmọ Yorùbá ni wá àwọn ọmọ APC nìyẹn àti PDP àti Labour Party àtàwọn tí ṣòwò rẹ̀ 100 wa ni ẹgbọ́n sókè láti Germany. Agbọ́n èmi ni ẹ sà. Ẹgbọ́n akitiyan ẹ̀kútẹ́ mẹ́ta. Àwa ni ẹ. Ẹbí ìgbẹ́yẹ statement kan lẹ́tọ̀ọ́ pé ká sọ ọmọdé àwọn káàtì ìbílẹ̀ question lọ́wọ́ yìí. I'm really glad when I heard it. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'm a very big fan of koikimedia. Okay. 100%. Ẹ bá check lórí Instagram yìí. Ọláyọ̀lẹ́kọ̀ọ́ ọ̀ follow yìí. Ọ̀tẹ̀ ẹ̀ka ráyè straight lórí yẹn láti last year àmọ́ tó ṣẹlẹ̀ ọmọ gbọ́n ṣá. Lórí Instagram ṣe rí movement wa division ti wọnú ẹ̀. Ó ti wà compromise. Division ti wọnú ẹ̀. Okay, kí lẹ rí tẹ fi sọ pé division ti wọnú ẹ̀ because the word division is a very strong word. Lálákòókò ṣe mọ̀ pé actually ní last year mo máa ń gbọ́ program mo máa ń Okay. mo lè gbọ́ another program èmi ìfẹ́ dárúkọ program. That's fine, yeah. Ṣe get. Yeah. The láti ọdún mélòó kan sí I stop listening to our program not until àti mo tún pọ̀ tó wò pé ilẹ̀ tó sọ bí just like week later fẹ́ pé after bí a bí yàrá wà tí mo gbọ́ ọ̀tọ̀ sọ kò tí kò tí rò bẹ́ẹ̀. Ìwé ìtàn actually ó lè máa jẹ́ àwọn Yorùbá nation lover tó ní interest in àwọn comments tí mo rí ìwé ìtàn tó ṣe ń kó àwọn bàbá wa rẹ̀. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ dàgbà ọtí ẹni tí ò dàgbà ní ẹni tó fi ara ẹ̀ jẹ́ ìyẹn dọ́kítọ̀ Chief Monday Adéyẹmọ Ìgbòho-Òòṣà. Gbogbo nǹkan tó ń sọ nípa bàbá ẹ̀ I'm not happy at all. In fact, if I just want to use myself as a case study, but I happen to be in that match. They need last medical advice. I will just pull out from it. I swear to God Almighty. But what about the remaining of us that will be hanging on you? Have you thought? Are you going to be thinking about that? And this is where the freedom becomes a very, very important issue because in terms of it's a very, very sensitive area now. And mo fẹ́ káwọn èèyàn máa fi ọkàn bá lọ because àwọn kan wò pé ọmọ kìíní yìí get out. But if we stop the freedom that we are now looking to
is that not going to hang as well along the line? Èmi àti yóò dẹ̀ jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí tó kọ headline ní tí mo gbé jáde lé. Ṣé nígbà kan ní láti àgbẹ̀ níwájú ọ̀la àti sí ní in a month àti pé program ní èbùkè mẹ́ta. But I stopped calling you the last day of October. Okay. I stopped calling you the last day of October. Okay. Yes. Because you got to the stage tí wọ́n mọ̀ pé mo ti gbé ìdílé ìjù. Ó ti wá affect mi gan psychologically. Lẹ́kọ̀ọ́ ti ti affect mi gan. Ǹjẹ́ movement ṣe gbọ́ mi? Mo ń gbọ́ yín loud and clear. So nígbà tó ti bí last year ẹni tí mi rí ọkàn kan pé bí mo ṣe máa ń wo program yìí because your program I see your program as therapy. Again, tí máa ń gbọ́ program yìí àwọn analysis dem máa ń with educative area dem máa ń sọ̀rọ̀ with proof with research and all that. I really love it. But it was the last November, December. The tempo was not giving you the saying of what is going to be the end of it towards the end of last year. Yes. Yeah. Towards the end of last. Even that Mayegun ṣe tiẹ̀ tó wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ everybody is just bitter, you know. I mean, why would you should like come and back home? You have become a calling like the foundations and the authority. Our one they were holding that in between. What they can bring later, just like that. I'm a remote and a government. I like to remote. The time frame, one will say. Well, the thing is, the time frame is something that we have to be really, should I say, worried, concerned, or whatever. But I believe that the state at anything, everybody has been knocked. You know, I know what to knock Walori. I want to knock our Honisal is coming on the live stream like this or not. But for somebody like me, which up to last year, if I was told that if I was missing last year, I'll be fooling myself. I was expecting for us to have knocked a lot of things off. But at the end of the day, I think I'm not saying because we cannot push it. Let it really knock off here. Let me give an example of what happened in Oyo State as a case study. As much as I was thinking that láti Ọ̀yọ́ yẹn, I'm gonna push àpàdé wá sísàlẹ̀. Then for whatever reason, the tempo dropped again. And that, you know, people are serious. But prior to that, 6 weeks before that, there's been a lot of things that have been going back for, even before the declaration that was made in November 20. Because ẹni review gbogbo in tó ń bọ̀, àwọn kan sọ pé October ká gbá síta, October ẹ rántí pé máa jáde àní a máa jáde tán blah blah blah, and this is where people started looking at ó rà pé movement yìí ìlà ìbáwọn kan fẹ́ fà wálẹ̀, ó rà pé movement yìí àwọn kan tí ń gbowó lọ́wọ́ Tinubu Koiki wọ́n tó dẹ̀ ń push kìíní ẹ ti slow down kí ló ń ṣẹlẹ̀. But if in reality tá bá wo the other event that was happening around it as well is what maybe I don't know, I don't sort of say is what maybe to say ẹni sùúrù èmi gbogbo àjọ ń lọ báyìí tẹ́lẹ̀ kí ló just as bẹ́ẹ̀ ṣe sọ nísìn. But 6 weeks before then the problem yẹn ti erupt, or maybe I don't know 8 weeks before then. Yeah, 1967. Ẹ̀wọ̀n gbára ní Ogun State àti Ọ̀yọ́ yẹn for example. Ẹ̀wọ̀n NIG yẹn tí rally yẹn ṣe ń lọ yẹn. Èmi mọ̀ pé nǹkan ó lè trigger àwọn politician yẹn. Because most of the rallies táwọn tẹ̀ máa ń stream live ní wọ́n máa ń join. Wọ́n máa ń wo àwọn boys yìí tó wà on ground nílé.
there was one of this particular rally tí wọ́n ṣe ti gbàgbé tó ti ṣe táwọn olóṣèlú kan náà campaign but tó tẹ̀ yìí tí wọ́n náà kámẹ́rà èèyàn kan tó kámẹ́rà Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ wà láwa o ìlú táwọn wọ́n jẹ́ tó kọ̀ọ̀tù ara wọn tí mo pè ṣé ẹlẹ́jì tí rally yẹn dé ń bọ̀ yẹn especially ìtọ́jú yẹn mo ti wọ́n pé. Ẹ̀gbọ́n rẹ̀ ẹ jẹ́ fún yín lọ́kàn balẹ̀ energy yẹn ó kàn nídìí. And I can see the pain in you. I mean, I even though I've not saved your number, but I know the voice very well. Sherry, energy yon ti kúrò níbi tá dé. Ẹ̀yin dáwà lórí Instagram, over time I started. I think almost 4 hours already, and I think we need to start winding now because program yẹn ti fi máa pẹ́ jù. Energy tí a tẹ̀ ń sọ yẹn, ó sì wà lára àwọn tó wà nílé, ó wà lára àwọn tá wà níta. But we are just waiting now to get it going. Am I go more because of the time frame that we are talking about now? And the time frame is getting closer. But I got to notice pé àwọn tá ń bá pa wàhálà from the spiritual side as Edison Gbogboalamoye, even though we might not want to agree with that, from the spiritual side of things as well, they are trying because in tó mú of that if you máa hold wa padà, kò ń ṣe nǹkan kékeré. Àwọn ò ní owó tí Tinubu ní lọ́wọ́, abẹ́mu. Lówó tá ti kú ní lọ́wọ́. I don't know whether Peter Obi has the money. But we are trying our best. I give example nísìn. People were saying, irú flag tá ṣe yẹn nísìn. Ẹ̀yin diaspora lẹ kówó lẹ̀. And èmi ni mo mọ wàhálà tá ṣe láti make sure pé I circulated and it gives that energy. Ẹ mọ̀ pàwọn yẹn, ìlú ìtìdé lóòótọ́ flag là ń rí because people were now becoming more, they were mobilizing and we gotta give kudos to those at home. But the last thing we want to be doing now is fún àwọn tó wà nílé ní ìrẹ̀wẹ̀sì. They don't need that because àwọn ẹgbàlagbà bẹ ṣe sọ̀rọ̀ ní sí pé Yorùbá nation yóò ti fún ilé almost àtàtà. So ẹni tó wà nílé nísìn láti understand pé ẹni tó wà níta tó wà affected. Ìgbà tí nìyẹn èmi máa ń tutù mọ́ mi lọ́wọ́ ni. Àníyàwó mi àjọ máa ń jà lójoojúmọ́ náà máa lẹ́kẹ̀ẹ́ lọ nísẹ̀ tó bá ti ṣe 11 minutes ẹ fọkàn yín balẹ̀. Èèyàn kan ti sọ níbí bàá ti bá padà human behaviour no looking back bàbá wa tó pè láti bàbá wa ẹ̀rí àwọn ṣe prayer wọ́n dẹ̀ ní ká wà patient. Nàìjíríà fúnra rẹ̀ gọ́ọ̀mọ̀ kò máa laná kò sọ́gbọ́n ẹ̀. Ṣe rí ìjà tó wà nílẹ̀ yìí kò ń ṣọmọ Yorùbá nìkan àwọn ní nọ́ọ̀sì gan ṣì ń jàjà whether we agree with them or not. Biafra wà níbẹ̀. There is going to be uncertainty in Nigeria. Kọ́lọ̀ má jẹ́ kó pọ̀ ni. Ẹ ṣé gbọ́dọ̀ ẹ̀gbọ́n mi fọkàn yín balẹ̀ and I love you so much. Ẹ make sure pé ìjẹun òwò tí bá rí tẹ́ bá lọ rò pẹ́rẹ́ tí ṣòkòtò yín bá lọ ń jò bá sọ fún mọ́mí o. All right, and I love him so much. Everybody was bitterly upset, and last year the hope was quite high. I knew that we should have gone far where we are today. We had to move, but traction yóò jáde tán ní last year. Traction tàbí kó jáde, jẹ́ kó jáde tán ní last year. Ó dẹ̀ gbọ́dọ̀ jáde between now and before the election. Hello caller, ẹgbọ́n sókè. A máa bẹ̀rẹ̀ sí wind down díẹ̀díẹ̀ àti pẹ́ lórí ètò yìí. Ẹgbọ́n sókè sọ. Ẹ pẹ̀lẹ́ Mr. Koiki ẹ̀kọ́ ọdún Ọlọ́run wà lọ́wọ́ ẹjọ́ ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. I used to be the PRO fún ọmọ Yorùbá ní Atlanta, Georgia. Àwọn tó ẹjọ́ ń fi Ọlọ́run bẹ̀yìn ẹ sọ fún àwọn bàbá ẹ má jẹ́ kí anybody torí mo rí pé èmi rò pé àwọn Yorùbá gbọ́ tẹ́lẹ̀ but ó lè fi àgbo tó torí gbogbo nǹkan tí ò tó ìjà láfi ń jà ọ̀rọ̀ owó ọ̀nà owó èló ní owó tó ní wọn kó jẹ irọ́ pátápátá ló wà ń bẹ̀. Èmi kan tó wà ń bì mo ti ná more than $1,200 $1,250 no tí mo fi sí ọ̀rọ̀ Yorùbá. Ìgbà tí Abíọ́lá mo ná 5,000 but èló ní ara nǹkan tó fẹ́ fi bà Yorùbá jẹ́ ara fọ́múlà wọn nìyẹn wọn kówó jẹ wọn kówó jẹ èló ní ṣé owó náà kó jẹ tí wọ́n fẹ́ fi compare dé gbogbo tó ń jó owó náà kó jẹ tí wọ́n fẹ́ fi compare gbogbo akitiyan tí ẹ̀yin koikimedia àmì kí tí rúbọ Koiki tó fi ń pariwo tó fi ń sọ̀rọ̀ gbogbo sọ wọn tó ń sọ ẹ má jẹ èmi rò pé àwọn Yorùbá gbọ́n ni mo fún wọn kọ̀ tó lè jẹ́ kí ẹnìkan obìnrin kan kàn máa fi gbogbo nǹkan dá gbogbo nǹkan rú Ọlọ́run bá ti gbà Awólọ́wọ̀ ṣebí Awólọ́wọ̀ sọ fún àwọn tí mẹ́fà ọlọ́mọ ẹ̀yọ́ lọ́mọ Western Nigeria
It was Ajashin, Baba Ajashin who bring the idea of education from the field. Bàbá wo náà sọ pé ọlọ́run fún ní fọ́mùlà látọ̀run gbà ẹ̀. So gbogbo sọ tó ń sọ ẹ jẹ́ kí orí Yorùbá kọ́ I'm 72 years old. Ẹ jẹ́ kí orí gbogbo àwọn Yorùbá kan gbé ká má máa tẹ̀lé irọ́ ló wà ń bẹ̀. Àtàwọn tó jẹ́ pé ẹgbẹ́ bàbá grandfather àwọn tó ń ṣèpè fún ọ orí wọn ò gbé wọn ò bí wọn rí ni. Ẹjọ́ mo fọlọ́ǹbẹ̀ yín máa advice bàbá ni pé àkìrí korí má jì. Mo fẹ́ kí ọ̀rọ̀ owó a ní a lot of bankers nílẹ̀ Yorùbá. Wọ́n bá wọn ṣe central account kó pé dáadáa. Wọ́n ṣe central account yẹn kó pé ká máa rí ìdàrẹ́ ìdòwò sí. Ìgbà tí mi rí account ọ̀pọ̀ wọn gba pépà tó wọ́n sanwó sí. Ẹjọ́ ẹni kí wọ́n ṣe ọ̀rọ̀ central account yẹn kó póye kan ṣe gbogbo ẹ̀ kó dáa káàmù ọ̀dà ń ṣe kó má jẹ́ kí àwọn èèyàn máa fi little thing kó máa weak wa down kí ni gbogbo effort ẹ ti ṣe láti lọ gbogbo onúgbó lọ tó lọ sí tó ń bá wọn káàkiri gbogbo tí ó jẹ́ pé ìranù ẹnìkan ló máa wá from nowhere ká sọ̀rọ̀ owó ọlọ́run ló fún ẹni fọ́múlà kò sí fọ́múlà ọlọ́run fọ́múlà is for everybody. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí àwọn Yorùbá orí wa gbé dáadáa ó dàbí orí wa ò gbé orí wa ò tẹ̀ gbé rárá torí ẹni tó ní wà educated tó sì tẹ̀lé irọ́ tó ní good answer. Ìwọ ni kí ni ẹ jọ̀ọ́ gbófin náà bẹ́ẹ̀ ẹ jẹ́ kí àwọn Yorùbá unity is very very important very very important. Àwa la welcome bàbá General Kirade ìgbà tó ń wá sí Bọ́lá Ìgè gbogbo rọ́dà ọ̀tọ̀ tó ń ṣe yìí kò sí nǹkan tó wà ń bẹ̀ irọ́ ló wà ń bẹ̀. Ìyá kọ̀wé ṣe gbogbo nǹkan nígbà tá Ọbásanjọ́ wà lẹ́wọ̀n tó ń bí wọ́n sẹ́wọ̀n bẹ̀ ìyá kọ̀ọ̀kan. Gbogbo ilé yóò dá ká máa fi nǹkan kéékèèké ká máa fi ba nǹkan jẹ́. Ọjọ́ tó mi lọ bí iṣẹ́ tó ṣe gbogbo wàhálà. Ìwọ ni wọ́n kó jẹ wọ́n kàn fi yẹn paṣẹ́ jẹ ba nǹkan jẹ́ ni. Ẹjọ́ ìgbà sọ fún bàbá. Wọ́n bá wa ṣe center account kó wà authentic kó wà okay. A ní ìlọ́ọ̀ bankers nílẹ̀ Yorùbá tó lè ṣe kí ni kì í ṣe pé kí wọ́n máa ṣe kí wọ́n ṣe dáadáa. Ẹ ṣé gan ni granda ẹ ṣé gan ni thank you so much. A gbọ́dọ̀ fún àwọn bàbá wa ní àyè ẹ ṣe sùúrù ẹ̀yin tí ẹ ń pè mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ẹ má ẹ̀ka ṣe rẹ̀wẹ̀sì ẹ mọ̀ pé bí tẹ́ bá dúró sí ni Koiki dúró sí mo dẹ̀ dúró tán ẹ ní sùúrù níbẹ̀ yá wa ibi tí ẹ bá dúró sí ẹ ní sùúrù yá wa ibi tẹ́ bá dúró sí ni mo dúró sẹ́yìn tẹ́ wà nílé ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀ àwa la ní síyá ẹgbẹ̀yìn mo ní bó bá kú èmi àtẹ̀yìn nìkan lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí a gbọ́dọ̀ parí ẹ̀ ẹgbọ́n sókè yá wa. Ẹ káalẹ́ o gbogbo ilé mo fẹ́ sọ sí ọ̀rọ̀ tí bàbá wa tó sọ̀rọ̀ tán nísìn nípa wọn ni wọ́n kówó jẹ wọn kówó jẹ ṣe rí gbogbo kínní wọn kówó jẹ wọn kówó jẹ òun ni a fi bẹ̀rẹ̀ ìrìn àjò òun náà fi dàrú nítorí pé àwọn èèyàn ń bìlíìfù wọn orí ọmọ mi ò ṣàtọ́lá tó wà ní Ítálì ló kọ́kọ́ ti bẹ̀rẹ̀ gbàrà tọ́ni owó kan tó kó fún kó fi ṣe ìṣẹ̀ṣe oko jẹ ọmọbìnrin yẹn fún rẹ̀ níjọ́ méje pé tó bá pẹ́ kó ṣe rí nìyẹn kókò má díjọ́ méje ó dẹ̀ sì bó sì wà láyé nìtẹ̀ Ọlọ́run tó ti fọmọ tuntun kẹ́ ṣẹ́ ní gbogbo irọ́ yẹn ẹ̀wọ́n kówó jẹ kíní kan kìí sè bàbá yìí lóde náà wọ́n ti tún kówó jẹ bàbá kí n tó yẹ kówó jẹ CSI kówó jẹ gbogbo ìlú wa ń kówó jẹ àwọn tó ń kówó jẹ gangan ní Nàìjíríà wọn ò lè bá wọn ọkàn fi gbogbo kíní wọn fi bàrìn àjò because people believe them a lot àwọn èèyàn believe wọn àwọn ní voice note àwọn ní recording why are you recording people without their consent illegal but because ìrìnàjò tá a wà yìí a gbọ́dọ̀ máa gbéra wa lọ sí court bá yẹ pé individually ló bá ṣe tẹ́yìn bọ́dẹ̀ bá sọ pé òun record mi privately without my consent má sùn ẹ̀ because I know the law mi ò record yàn fún tẹ́ẹ̀ bá ní ulterior motive wọ́n kówó jẹ ìyẹn ti dà tó kún ọbẹ̀ ti dà tó sè àwọn gbowó lórí program wọn gbowó lórí program gbogbo náà láti gbowó lórí program ń sè èmi ń sanwó fi wo àwọn program kan mi ìfẹ́ dárúkọ wọ́n sanwó fi wo koikimedia wọ́n dẹ̀ sanwó fi wo máyégún wọ́n sanwó I paid every month standing order minus pay èèyàn shipping so why do you like this mo ní history ẹnìkan mo ní history didis mo ní kíní kan lọ́wọ́ it's not going to help anybody bí bàbá yìí ló ṣe sọ
wípé ẹnìkan kàn jókòó sí yàrá ẹ̀ á nìkan di voice note á ní bàbá yín lókè 2.5 million kan tọ́lọ́dá ìgbọ̀lẹ̀ kò sí bàbá tó lọ́la wò fojú rówó but nobody should believe them anymore. We are in 2023. Ẹgbẹ́ bá ti sọ pé òun ní voice note ẹnìkan kéèyàn discredit ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àdìyẹ kọ́ máa ń fúlù wa. We have had enough of that in 2022. Gbogbo ara gbogbo sọkúsọ náà ni kò jẹ́ ká dé ibi tàbí ká dé. And we had enough. Àwọn kú tó sọ wípé àwọn ti dá láàárẹ̀. Gbogbo ọ̀nà ti sick. I'm a 75-year-old woman. We all sick. Àwọn ọ̀rẹ́ mi, àwọn family mi, everybody. Ṣé kìíní yìí? Mo ṣe wá rí báyìí máa tẹ̀mí ní ọkọ̀ máa kó. So we are in it already. We are in it and we can't come out of it. We must see the end of the game ni. Yorùbá nation dẹ̀ ní final destination wa. Lágbára Ọlọ́run. Ọlọ́run náà dẹ̀ fún wa ṣe. Anybody kó má wá torí bread ẹnìkan kó jẹ ẹnìkan kó jẹ ẹnìkan tó bá kó jẹ ẹ lọ mú receipt wa ẹ mú proof wa ẹ mẹ́tọ́ gbowó lọ́wọ́ ẹ̀ wá. Àwọn míì náà tó máa ń dáwó. Tó bá dáwó tó bá fún yàn lówó privately. Wọ́n lè sọ wọ́n lè pé ìyẹn kan ẹni tó kọ́ àfọ níye kan. Tó bá máa pẹ́ fún yàn lówó ẹ má fún yàn lówó. Gbogbo tí wàá lè wo la máa fi dènà. I know how much I've spent in the last 2 years. Mo dẹ̀ mọ̀ táwọn family mi náà ti ná, àwọn ọ̀rẹ́ mi ti ná. Wọ́n fẹ́ ra kíní kan ní déètì kan ni, wọ́n á mobilize 250,000 ní 1,000 sí wọn. Wọ́n dẹ̀ ṣe ń kíbi ìyẹn, àwọn òde sọ̀rọ̀ à complain. Pé ó sùn wa because owó la máa fi ṣe because ààrẹ láti lọ gbowó lọ́wọ́ politician. Gbogbo tá à ná ìlú là ná. Èdè láti ìná tó jẹ́ problem. Ẹ má dáwó síbi kankan mú. It's not rubbish. It's not good. Gbogbo tí kò help ìrìn àjò yìí nìyẹn. Wọ́n máa ṣe rally nílé tí wọ́n kọ́ lọ máa fi ṣe ni. Wọ́n máa ṣe díìsì nílé tí wọ́n kọ́ lọ máa fi ṣe ni. Ẹ máa discourage àwọn nǹkan fẹ́ dáwọ́ and these are coming from politicians. Àwọn míì nínú àwọn tó lè ṣiṣẹ́ iná tó ń ṣèjàngbara rẹ̀. Wọ́n mọ̀ fáwọn politicians ló máa ń fáwọn ní information just to organize this thing. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà wípé yes, it has happened and there is no playground. Ó máa pọ̀ àmọ́ àwọn alákùnrin máa tó nà padà. We are back kúrò lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á dẹ̀ gbogbo wa láṣìírí. We will be blessed, with health, good health, and abundant wealth. Thank you so much. Thank you. BD, you also say, because this one of our member on YouTube as well, and he came with a statement, with a message, let statement of account of Ominira and central account be sent to contributors weekly or monthly. Unity is key. We need to wind down, because of the time constraints. I'm going to just allow 3 more calls. This is the first one. 4 hours is more than enough. We will come back tomorrow. We can start maybe early, but for now, I need to wind down. My contribution here. Go ahead. Hello, ẹ̀kálẹ̀ ṣe wà pa. Àlàáfíà sàn. Bàbá mi, àjáwọ́ bẹ́ẹ̀ o. Yorùbá nation ni ẹgbàgbé àjáwọ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ni gbogbo eléyìí kọ́ wa. Ẹ̀kọ́ ló kọ́ wa. And again, nǹkan tèmi tiẹ̀ fẹ́ fàyọ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ní last year yẹn. Bẹ́ẹ̀ni sà. Kí ni ẹ̀kọ́ tó kọ́ wa? Lesson learned. Kókó tèmi nìyẹn. Okay. Ṣẹ́ni bí nǹkan méjì lè ní mú bẹ́ẹ̀. Ó ní àwọn mídíà wa. Okay. Àti àwọn leader wa. So media and leader. Yes. Ṣẹ́ni leader tèmi mú ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ láti orí leader. Leader tèmi mú. Ó ní Professor Akintoye. Ṣẹ́ni Ìgbòho yàtọ̀. Ìgbòho is an individual. Ó yàtọ̀, ó dàbí ẹ̀yin náà gẹ́gẹ́ Ọláyọmí Òkè individual nìyẹn. Ó ṣe yín Ìgbòho individual ni Ọlágbé ó ní ìgboyà Ọlọ́run dẹ̀ gbọ́ mọ́ àwọn alálẹ̀ dẹ̀ tì lẹ́yìn ni. But leader lórí Yorùbá nation yìí gangan ó ní Professor Akintoye. Ìdí ti ṣe sọ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ló fòtì Professor Akintoye. Ẹgbẹ́ tó make up Yorùbá as a Yorùbá entity.
ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà gbogbo àwọn ẹgbẹ́ àwọn ló make up lọ́wọ́ ló fòtì Professor Akintoye. Ṣé rí àwọn gangan ní problem one àti media wa. Wọ́n ní tí nǹkan bá ti pẹ́ jù kéṣiṣi ló máa kún. Ní ìmọ̀ bí Yorùbá ṣe pọ̀ òwe yẹn lè mọ́ jù mí lọ. Wọ́n ní tí nǹkan bá ti pẹ́ jù kéṣiṣi ló máa kún. Ẹ máa gbọ́ nǹkan tí fẹ́ sọ yìí o. Excuse tí bàbá fún wa ni pé ó dìgbà tí Ìgbòho wọ́n bá fi Ìgbòho lẹ̀ ní Benin Republic lọ́wọ́ máa tún padà. Wọ́n ti fi Ìgbòho lẹ̀, Ìgbòho ò ṣe ọmọdé. Ẹ ju Ìgbòho lẹ̀ kí bàbá padà sí Nàìjíríà. Kí bàbá bá padà sí Nàìjíríà, ìgbà ẹni bàbá máa gbogbo association tó wà ní Nàìjíríà ni bàbá máa bá wọn sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, university everywhere. Kí wọ́n bá gbé bàbá àbí kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ bá ṣe kankan fún bàbá, ìgbà ẹni ọ̀wọ́n talágbára bí Ìgbòho bí ẹ̀yìn máa jáde. Ó yẹ yín kí wọ́n di Ìgbòho lẹ̀. Ìgbòho is an individual. Àmọ́ ó ní èrò, ó dàbẹ́ yìí náà kẹ́yìn náà bá jáde lénìí. Kẹsàn pé ẹ jáde, ẹ lè nírò bí Ìgbòho náà. You can't say because nǹkan tó wà náà àwọn èèyàn nìyẹn. Wọ́n kàn ní the leader ni. Ẹ lè nírò bẹ́ẹ̀. But individual ẹ máa jẹ́. Ó yẹ yín, ṣeré àwa mídíà ti tiẹ̀ fẹ́ wá sọ, especially àwa tá a wà ń lo òyìnbó yìí. Ṣeré exposure wa, à ń kọ́gbọ́n nínú wọ́n ní a wise man make use of the past to adjust the present and of the future. Láyé àtijọ́ division ni gbogbo wa máa ń pariwo náà máa ń tìpó etí wa pé wọ́n fi kó wa lẹ́rú. Ṣé division náà kọ́ ni àwa ká tí wà ń lo ìbò ká tí rí exposure ká tí kàwé? Ṣé division yẹn kọ́ la mú wọn gbogbo kìíní? Ẹ wá bí gbogbo individual wa oníkálukú tàbí sẹ́yìn ẹ̀sùn nínú ilé yín. Ẹni ṣé kò ṣe àwa gan la bá kìíní ìjẹba yìí? Oníkálukú wa wá bí ẹlẹ́dàá wa. Nǹkan tẹ̀mí ní sọ anyway. So even though if he goes home, he will get all the support that he wants as well. We have one more caller. Eba Washini, just under 2 minutes plus, because I need to start winding down. I know we missed you yesterday, but you're in now. Hello, caller. Go ahead. My brother, good evening. Well done for the good work you do as usual. Thank you. Tí n bá sọ pé inú òbí ọ̀tá mi màá nírọ̀ ni. Ṣé rí àwọn tó ń pè ní gọ́ọ̀mẹ̀ntì àtàwọn tó ń lead ìjọba Nàìjíríà, there's complexity in the games they play. Now, a lè ní pé gbogbo àwọn tó ń lead ìjàngbara yìí ti pé títí Yorùbá ló ń ṣe lóòótọ́. And there's also the possibility that they might be working for the government indirectly. As far as I'm concerned, àwọn ọmọ Yorùbá fúnra wa la máa gba ilẹ̀ wa padà. We are fortunate to have the people like Baba Akintoye tó ń jáde, tó ń gbẹnu sọ. We have Igboho and Onitiri. These people are mere individual in Yoruba land. Respect tàbá fún wọn, òun la fún wọn pé torí nǹkan tó ń ṣe in favour ọmọ Yorùbá. And the respect has limit as well. Cherry ogun tèmi observe láti gbàdá ti bẹ̀rẹ̀ ọgbà agitation yìí. Election is next month. It's almost like the setup is to control. It's called people's management. To suppress the anger of the people. To suppress the opportunity for Yoruba people to get themselves out of Nigeria. Torí nǹkan tá à ń ṣe kò le rárá. And why I say so is the determination that àwọn èèyàn wá fi lọ sí Ìbàdàn nígbà tó ní kó lọ ṣe rally. People were ready to spend days. Wọ́n sọ fúnra wọn lórí wọ́n sọ fúnra wọn nígbà tó ń interview wọn pé àwọn gbẹ́ni wá àwọn ready láti jókòó
Who gave that order for them to go home and why? We are talking about achieving a country of our own here. And so we can make bad alole kakolo share kalo show face. Tabati pariwo tán oya gbogbo yẹn padà sílé. That looks like some people management skills to me. So don't blame me when I say there's an element of some certain people indirectly working for the government. Because if we carry on like this, election is next month, and we are saying no election in Yoruba land. How are you going to prevent that election in Yoruba land? How? Ṣé a fẹ́ lọ máa bá wọn jà ní ibi tí ọba ti ń dìbò ní àbí àwọn náà máa ṣe bí àwọn Igbo a máa lọ máa da ballot a máa lọ shut down INEC. So I need someone to actually speak. Each and every one of Yoruba Omoluabi, we have equal rights and equal say on Yoruba land. Agon fún Baba Akintoye àti Chief CSI àti Onitiri, we are just giving them the respect based on Omoluabi. You and I, Mr. Koiki, we can both come out as individuals tomorrow and say, we want to lead this, and this is what we are doing. We are not waiting for nobody. The youth are the future of Yoruba land, and the youth need to take over right now. Okay. If you believe me, you as Mr. Koiki, if you give order tomorrow and say, Kabere rally, and to be quite frank, I need that in your sake. Shut Lagos down and tell me whether they will call us to negotiate. And the crowd that you are seeing that are sitting down on their ass and not wanting to come out, it would then turn a tribal issue between Yoruba people and the government. But then your flag because we are just sitting and waiting and seeing how this tribulation is going to pass. So what are we waiting for? Is my own pain here. What exactly are we waiting for? What are you waiting for? I can come to your house. But as much as we need to understand the factor that who is going to give that order, like you said, is very, very important. It is. Very, very important. And the order that's on this thing is going to be something that you asked. Who gave the order for that rally to have been stopped? Since we are saying that we are coming out, but let us remember that the factor that rally that was meant to have been in all the states did not happen as we were told. So that order of political happen in Gbogbo state automatically. Yeah, because the order I think that was given there was everybody should converge and meet at that junction, which was the interchange. Yeah, but again, it's still the same thing. That is not also something that was meant to be a continuity on that spot. Because even they were moving away from that spot back into the inner city of Abeokuta. But if the understanding was... I think if you listen to me, which I believe you've been listening, I have said that 6 weeks prior to all this, because all these orally should have been dealt with and pinned the government down last year. But the agenda of other things that were erupting around it was either making some people feel skeptical. Wait, no, we wanted to go this way. We don't want to go this way. Why are we not going the same way anymore? And that led to a declaration that happened in November 20. And from then henceforth, it literally slowed down a lot of things. But prior to that, the energy, because I still have it there. Who want to record me? As at October 8th, I had a broadcast here. Anybody can go back and look at October 8th, or probably maybe the day after, I don't know. When I say Baba Akintoye told us that there will be a rally
across all the Europe, and we were still debating then that no, I can't stay, just within one particular location, and that was still the debate then until other things started to change. In order, Sherry, because I'm going to let you go because I don't want to take too much of our time, but I'll give you another maybe a minute plus. Thank you. In order for this movement not to be shut down, is why I initially, from our conversation previously, Timoni, we don't have a leader in this struggle. Okay. We are all equal in this struggle. Omo Yoruba, who send your conto join your color. But there's but we keep saying that, but there's nobody that's going to push that effort on the ground. That's a fact. No, we already have the structure. Each state have coordinators. Yeah, but the coordinators are not going to make those announcements and anybody's going to listen to them. No, but if CSI, without coming out publicly, say to each coordinator in this state, okay, you boys, organize each state though. Shut down. Okay, affairs cease operation. Business economically wise, each state. Each individual state. Why not give that order? It's still the same thing. You're not listening because there were some other things happening around there. I mean, okay, let's give an example. During that period of time, there was a declaration, they were not agreeing with that declaration, whether we like it or not. It was becoming a little bit of, okay, or rally, because rally declaration, you need to declare, no, it is not going to happen like that. Declaration. So right there and there, it is now becoming, I'm not sure okay, and that literally slow. That's what I'm trying to tell you. Nobody's going to come out without a very good authoritative of, even if there's a coordinator, even if they're going to give that, because already, the 6 weeks prior to that, the whole thing has actually slowed down. And I think that's what I was trying to explain to you anyway. So if not, we're just going to be going back and forth. I'm going to let you go, my brother. Yeah. Yeah, sorry. To run the because you've actually spent about 10 minutes already, yeah. Yeah, to run the conversation of Kolera. Okay. Láti almost 2-3 years now. Àti wá dé junction pé oṣù kan báyìí sí. Me as a person, as an individual ọmọ Yorùbá, mi sí Nigeria, tí bá wà Nigeria, kò sí nǹkan tó stop me láti gbé flag jáde gbé. Okay, all right. If you're gonna fly to Nigeria, I'm sure there will be somebody that will definitely follow you. But the problem is whether you'll be able to pick up, the traction of millions of people. And we got something. Ẹni tó jẹ́ onígbòyà tó jẹ́ chief. Wọ́n ṣe pàṣẹ láti ibi tó wà pé ìjáde táwọn boys máa jáde this time around is to kátó. Well, I mean, we're gonna let him do that, and I believe he will do that, just as he has told us to come out before other things were happening around it as well. And we got to make sure that we don't want any of our people to be just shot by the government or whatever. I'm gonna let you go anyway. I'm gonna let you go, my brother. I think we've said if not, we're just gonna be going round and round. Let me explain what my brother was trying to bring out there. Prior to November 20, a little bit. Prior to November 20 declaration, there has been lingering of the rally is not going to hold as it's been planned anymore. Prior to that, and that actually knocked off the energy that was out. So everybody that was thinking, okay, I might jáde in October, then all of a sudden they were like, okay, the jáde yẹn kò ní wáyé, ó sì máa wáyé. But there were small rallies that were still going on. Because our boys actually be wá pé ṣé ká ṣe máa run rally lọ, and yes, ẹ máa run rally lọ until the major rally comes and all those smaller rallies will stop automatically. Àwọn kan ṣì ní rally tó fẹ́ ṣe even up to December. Then all of a sudden the declaration popped up. And the moment the declaration popped up, then everything changed entirely. And then it's now become, okay, Chelishe, we'll let you go and do it.
And you can see that even, as the reclamation, the crowd is not out there, even though they are saying that, one threatening one. Nobody's threatening anybody. Everybody can do whatever they want to do. Well, how? At least they were given an order. Go and reclaim. And eventually, nobody was. I mean, people went out. I saw them. But maybe not the kind of numbers that people were expecting. Because I could go to Lagos State as well and say, let and then you give it to them. They'll take it from you. Iṣẹ́ òní in Lagos State government láti ṣe tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ gba lẹ́tà lọ́wọ́ wa náà. So people were told to go out, and they're still begging them to go out. So kò sí pé èèyàn kan hold anybody, but the question is, who gives that, that real command message? Ejade. CSI was not in the Ogun State rally, but we saw what happened. CSI was not in Oyo State. We saw what happened. I did a program, it was almost 4 hours, 30 minutes. So, and all the rallies that I've been going through, what we need now is we need the real one that will pin down and then send a signal to Turkey to say, Ijile is not a criminal. He hasn't done anything wrong. And anybody to buy travel or sita, you might be lucky that you might spend some months there. Because if your airline cannot return you back home, then we are now in real deal. Because Iluti, and this is going to be the last caller, because I'll actually briefly, the last caller actually took my 10 minutes. Actually briefly. Yeah, actually briefly. Hold on. Ademola, you said you guys are calling them not to go. I'm one of you guys. Have I ever sat down here and tell anybody not to go and reclaim? What do you mean by which guy? Explain further. I love your message, but who share me be any other person, because I haven't tell anybody not to go out. Gbogbo Yoruba ní right láti jáde at any time. Doesn't make any difference. So I'm not sure it's probably myself anywhere on my own platform. Go ahead. So, sure. The only area we have to take care of only Abusi. And our last is a nonsense talk. Abusi. Then gbogbo Yorùbá àti ilé tó ṣe Yorùbá nation àti ilé tó ṣe Yorùbá nation gbogbo ara ìjọjọ́ ọmọ Yorùbá ẹnìkan ò lè dìbà ẹnìkan from anything called Yorùbá. So people have money in mind. And then never believe pé every man support àtúntà Yorùbá nation. Ilé ẹ̀ sọ pé àwọn ọ̀tá kan àwọn àlùdà ti gbé ọmọ rà. No, not everybody will accept it. Then díẹ̀ ló máa accept kẹ́ náà wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Ìdí ìsọ̀ máa ṣe fáwọn politician meeting after meeting. Àgbẹ̀ kọ̀ọ̀kan sí tí olùbá ìgbà pé àlọ́jà ṣẹlẹ̀ àwọn tí o kò máa ṣe. No, and nobody should be grow pé ilé yóò jẹ́ kọ̀ọ̀kan. So all that area we have to take care of. Àtàlà òfin ẹ̀kọ́ jẹ́ kọ̀ọ̀kan ọjọ́ ló bẹ̀rẹ̀ ojú ọ̀dà láti méjì ojú ọ̀dà ní bẹ̀rẹ̀ ojú ọ̀dà. No, it's not how well, it's how far. It is how well. How to stop all those road days. Okay. All right. Ẹ̀jẹ̀ mi sìn, ẹni ọ̀rọ̀ kan kọjá òkú jẹ lórí ìtìẹ́ náà ti bẹ̀rẹ̀ géèmù sì ti rí kankan padà tó sọ fún àwọn ọkọ̀ oúnjẹ. Wàá yóò fi fún wá sùn sọ pípù tó àtàṣe ẹ̀mọ́gbẹ́ ẹnìkan tó jọ̀ọ́ níwọ̀n ló dá Yorùbá nation. No, orí ìtìẹ́ àti ìjẹ́bi kankan nínú pé wọ́n ti sọ̀rọ̀ lọ́wọ́ ọkọ̀ oúnjẹ àti náà di gbogbo ọjà just making noise ranting for nothing. So area yẹn we have to be very careful. Then àwọn ọmọ olóṣèlú ṣe wọ́n ṣe ìdúlẹ̀ fún wa. One of the messages I'm gbé káàkiri tí àwọn blogger káàkiri tó tọrọ àwọn media
Okay. So we have to take care of so many things. It's never too late for us to make something good. Thank you. Ẹ jẹ́ ká túbọ̀ máa rántí ìjìnlẹ̀ nínú gbogbo tá a bá ń ṣe. It's still there. We have a lot of reason to stop a country like Nigeria. Wọ́n pàdé gan. Ẹ̀gbọ́n mi kan sọ nínú program. You know, I know the program is now a bit longer than I was expecting because we lost a bit of time before we start. As African Confidential was saying there, I think I picked one of the comments up. When the rally started, which was some few Ibola declared rally in, I think, December 17, right? That was like almost a month after the declaration. So already the division was was out there. Àti declare kí lẹ tún fẹ́ máa ṣe rally fún need the rally more now. Ẹ jẹ́ ká lọ reclaim. Okay, kí ni reclaim? Àwọn èèyàn ṣì máa jáde sí títì náà ni. So it's like it becomes a confusion. Because if we are knocking off the rally that would have given us the energy, okay, àti declare. Èmi ò bẹ̀rù mo ṣe analysis declaration níbí báyìí tí bá padà lọ sí notepad òkùnkùn ń parọ́. Let me go back to November 20. I had a meeting on November 20 pẹ̀lú àwọn kan. A sọ̀rọ̀ nípa Alliance, Biafra, blah, blah, blah. Then on the 21st, it was a Monday. Mo dẹ̀ lè go through into mo sọ níbí báyìí ní 21st, just, tẹ́ bá lọ wo program tí mo ṣe lọ́n the 21st. Ẹ̀yin tí à ń pẹ́ ṣe sùúrù. Tá bá ti ní ká ṣe sùúrù yẹn, ẹ jẹ́ ká fẹ́ sọ nǹkan kan ni because call yẹn ọ̀tún ní jẹ́ ká sọ nǹkan fẹ́ sọ mọ́. Ẹ lọ padà lọ wo program tí mo ṣe ní on the 21 of November. I talked about Taiwan and Somaliland self-determination and how they are not recognized. Nobody recognized them in terms of the whole world. So there was nothing wrong, with the declaration, whether the world agrees with it or not. But that declaration itself gave us the traction in the world. Ǹjẹ́ declaration tí a ṣe, ǹjẹ́ ó fún àwa ọmọ Yorùbá? Kò tẹ̀ fún gbogbo àwa tájọ́ ọmọ Yorùbá ní gbogbo Nàìjíríà, ká má ti sọ àgbáyé, but Super Rally will have given us that boost. So the rally itself would have given us, that punch line pẹ̀lú federal government. And on the 22nd, I came out again. Let's go with the 6th state for now. Others, we asked for referendum. We talked about Oriolokun, power and freedom. Who are the Yorubas? The 1950, we talked about Ilorin Lokoja, 320 kilometer, Lagos Ilorin, 300 kilometer, Odu of Warri, 1952. Then we talked about this on Tuesday. Britain knows that they can move Nigeria forward. Britain knows they cannot move Nigeria forward. Selfish interest of the British. We talked about Sweden and their population, their GDP, advantage and disadvantage, the right thing, 2.5 million Nigerian produce. So the issue was that immediately after the declaration, they will need that energy as well. But that energy does not have to come through the Super Rally, but it has to come through reclaiming. How are you going to reclaim if you don't have the people on the ground? So báwo ló ṣe jẹ́ pé Koiki ló stop reclaiming? I spoke about the declaration. I was not scared of that. Bí gbogbo yín ṣe gbọ́ lèmi náà gbọ́. I listened to the broadcast and I came here, we did a bit of analysis on it. But the issue was around, okay, now that there's a declaration, whether Baba Akintoye agree with it is a different thing. It doesn't have to be. But there was going to be a need for another message, which would have been the Super Rally. And they were not going to align with that. But in the long run, they were talking about reclamation or reclaiming. And I remember we talked about that.
We started reviewing the reclaiming. A bẹ̀rẹ̀ sí ń wo chart reclaiming yẹn òun lélẹ̀ níbí bá. And àwọn nǹkan tí wọ́n kọ́ sí wà ní pé okay reclaiming okay paperwork. Paperwork is good but it will give us a long route. Diplomacy máa fún wa ní long route láti gba Nàìjíríà. But are we going to be doing all that to slow down 2023? And the message keep coming on. Oh, wọ́n kó yín lọ sí okay ṣé gbogbo ọ̀tí wà nínú 2023 nìsín? Ta ló ṣì wà ní 2022 láàrin gbogbo wa? Ta ló ṣì wà nínú 2022 láàrin gbogbo wa? Even though some were angry, they were upset, they parọ́ fún wa, a máa gba Yorùbá nation ní 2022 kò bọ́ sí okay. But the declaration itself has not yet been concluded or completed. It's still an ongoing job that needs that traction. Kò dẹ́fẹ̀ èmi ti sọ tẹ́lẹ̀ before mọ̀mí onítìrìdé kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ sọ tí mò ń tí sọ tẹ́lẹ̀. The only difference is she was doing her own good job. Kò sí nǹkan kan tó fi wá sọ fún wa tí mò ń tí sọ tẹ́lẹ̀ in 3 years. Kò sí nǹkan kan tó fi wá sọ tí mò ń tí sọ in the last 3 years of this program kó tó di pé wọ́n join wa. But the only difference between what I was saying is èmi mọ̀ pé kíní máa di gbàs close. And I don't think she was saying that. And she doesn't have to say that because at the end of the day, not those kind of things will want to be said by people, in that position. Ẹ farabalẹ̀ gbọ́n kan tí bàbá dé ní ìrànṣọ́ lẹ́ẹ̀kan mẹ́rin pé àwọn máa gbé yẹn sínú ní àgbàlagbà làwọn. Okay. Wọ́n jẹ́ káwọn ọmọ yẹn lọ reclaim ni wọ́n ń threaten wọn, ta ló ń threaten anybody? Kò sẹ́ni kankan tó ń threaten anybody. All this is just miscommunication, to the already, things have already fall apart. There's, and gbogbo kìíní kò lè wá peacefully. So the word pé ó máa wá peacefully ní Nàìjíríà, I don't think so. Láyé ni mo sọ kò lè wá peacefully. Àfi tó Ọlọ́run bá wá jẹ́ pé I don't know. Because ní tó lè fi mú kó wá peacefully ni pé kí federal government sọ lẹ́nu nísìnyí pé ẹ̀yin Yorùbá politician pẹ̀pẹ́ vote ní 2023 I disagree pẹ̀lú yín o. Ẹ lọ máa ṣèjọba ara yín. Ṣe fi pé yẹn máa possible. And the statement pé àwọn tó fẹ́ ṣe election ká jẹ́ kó ṣe election from day one èmi sọ pé ìyẹn kọ́kọ́ gbọ́dọ̀ ṣe election. Bọ̀bọ̀ mi dúpẹ́ sì máa mention pé àwọn tó fẹ́ ṣe election kó lọ ṣe election. Why do we want people to do election? Wọ́n ní right. No. Kò sí right kankan mọ́ because fraudulent constitution ni. A gbọ́dọ̀ allow any more right. Right yẹn a ti disagree pẹ̀lú right yẹn. But the issue pé àwọn tó bá sì fẹ́ ṣe election kó lọ ṣe election tiwọn. Àwọn náà gbọ́dọ̀ disturb àwa. So that means pé election ṣì máa wáyé náà nìyẹn. Àbí tí mò ń sọ kò àbí àwọn tó ṣèfẹ́ ṣe election kó lọ ṣe election tiwọn. No, kò sí election kankan mọ́ because the constitution is fraud. A gbọ́dọ̀ fà wálẹ̀, a gbọ́dọ̀ fà ya. Tí kò bá dẹ̀ sí constitution kò sí ìlú mọ́. She mean in Nigeria, not in Yoruba land. No, well, I don't think that was what she's saying. Pé àwọn tó ṣe fẹ́ ṣe election nínú Yoruba land. Okay, tá bá ní nínú Nigeria, ṣé Yoruba land ò sí nínú Nigeria ni? Tó bá ní nínú Nigeria, ṣé Yoruba nation ò sí nínú Nigeria ni? Okay, nísìn ṣé màá sọ fún àwọn tó ń tẹ̀lé APC nísìn pé níṣẹ́ election ṣé wọ́n dá mi lóhùn ni? Tinubu wà ní Kano nísìn, ó wà l'Ékòó nísìn. Mo ń wo Dèjì Adéyanjú ó náà lọ sí Èkó and I think bí èèyàn kan náà ló tún sọ níbí báyìí tó pè sórí show wọ́n ní gbogbo àwọn ọmọ ọ̀tá àdúgbò ó dà kó rí call lẹ́nu yẹn ti pè pé everybody wá gbé Tinubu síbẹ̀ wá gbé Shettima wá gbé honourable wọn wá gbé ọmọ ọ̀tá àdúgbò wá gbé sínú pósítà láti máa fi dẹ́rù bá àwọn èèyàn. So tá a bá wá sọ pé àwọn yẹn nísìn pé wọ́n ní ṣe election àmì pé kọ́ lọ ṣe election definitely àwọn máa ṣe election náà but àwa gbọ́dọ̀ ṣe tí kò gbọ́dọ̀ ní selection it's as simple as that a fẹ́ election rárá nílẹ̀ Yorùbá mọ́ kò pẹ́ anybody. So
èyí tá a sì tún mention pé kọ́ lọ ṣe election nígbà táwa ti ń pariwo bọ̀ láti 3 years ago pé kò ní selection rárá nílẹ̀ Yorùbá. So ọ̀rọ̀ yẹn ti ó ti wà a little bit I don't know bẹ́ẹ̀mi dẹ̀ ni mo ronú lọ sí bẹ́ẹ̀ anyway àwa journalists a máa multiply different things because if we are saying that kò sí election this election okay ìbẹ́ẹ̀ náà fún wa ní declaration in 2022 but there is still a conversation that tí election bá fẹ́ ṣe kọ́ṣẹ́ election tiwọn but àwọn náà this but as we speak right now they cannot complete anything before 2023. Wọ́n lè complete anything before 2023 even with the paperwork tó máa fún wa ní independent country whether we agree with it whether we disagree with it because tó bá ṣe ọmọ Yorùbá ni mí kò sẹ́ni tó lè lé mi kúrò nínú Yorùbá nation àbẹ́bí ẹ lè lé mi kúrò nínú Yorùbá nation ẹ lè lé mi kúrò nínú Yorùbá nation because àwa gan ò lè lé àwọn tó ń ṣe politics a lè lé wọn kúrò nínú Yorùbá nation. So ṣẹ́rígbọ́n ọ̀rọ̀ yẹn ó get as e be okay a ti declare fine but would that give us the whole definitely kò lè between now and 2023 even that with that declaration we cannot grab the government even if we start a interim government as we have been told that bá bẹ̀rẹ̀ interim government náà kò mí pé Tinubu ò ní contest election Tinubu sì máa fẹ́ contest election yẹn ní 2023 táwa náà ẹ̀. Anything we will also another section of conversation. So tá bá sọ pé a ti gba ìlú wa ní November 20 so by the time tó bá máa fi di January nísìn ó máa di 2 months fine but ǹjẹ́ ìyẹn máa stop election kò lè stop election ǹjẹ́ declaration Yorùbá nation ní November 20 ǹjẹ́ ó máa stop election tó ń bọ̀ ní February. Can anybody answer that? Ǹjẹ́ ó máa stop election? Ẹ gbọ́ mi dáadáa. Ǹjẹ́ a ti gbàdúrà ó máa stop election náà? Ẹ tẹ̀ jẹ́ ká fi because at the end of the day whatever they are doing is still for Yoruba people. At least àbáwọ̀ tẹ̀ ti gbọ́ra wa yé. Àwọn kan wà àjọ gbọ́ra wa. Àwọn kan tẹ̀lé Sowore nísìn. Wọ́n tutọ́ sí wa pé Nigeria break up kọ́ ọ̀nà àwọn fẹ́ Nigeria. Àwọn tí a bá gba Yorùbá nation ọmọ Yorùbá náà ni wọ́n lé wọn kúrò. Yàtọ̀ sáwọn tó bá jẹ́ àjòjì bí àwọn tá a fi wọ̀nyí lẹ́ẹ̀kan. Ǹjẹ́ declaration wa lẹ́ni nísìn ǹjẹ́ ó lè stop election 2023 pé kó má hold nílẹ̀ Yorùbá? Do you think it's going to happen? Ẹja túbọ̀ látẹ̀nu yín díẹ̀ ká tó máa lọ àti náà fi máa lọ nísìn ẹ̀jẹ̀ ká tó lọ mọ́ báyìí. Ẹ ló kọ́là. Ẹ má bínú ẹ káàárọ̀ sà ẹ má bínú sà. À ń gbọ́ yín. Èmi náà fẹ́ dá sí. Ẹ bá a ṣe ní kí a ti wà lórí ẹ̀. Ok sà, mo máa nípa pé kí ló kọ́ ta máa ṣe bọ̀ mo máa bọ́ sọ nípa ìṣòro tá a ní kékeré náà. Ṣé rí ẹlòdò ń rò pọ̀ ìṣòro ẹ̀ lórí ṣọ́ọ̀bù yìí? Ìṣòro ohun tó kọ̀tìmọ̀tì lórí ṣọ́ọ̀bù yìí ó pọ̀ nínú ìṣiṣẹ́ ẹlòdò ń rò pọ̀. And àdọ́dá ti rí pé àwa ọmọ Yorùbá ó dàbí pé ẹ̀sìn àtiwà tó religious náà jù nígbà kan ìṣù. Ẹnìkan máa ń dé gbéra ìdílé ajé Ọlọ́run ló pè ó. Tábàlẹ̀ wá oko tó sọ àwọn oko tó yí ká àwọn tó ṣe ààrẹ tracy sí pé Ọlọ́run pé àbíbí àlàáfíà kankan jọba ní agbègbè ẹ̀ rárá kò sí tracy sí yẹn pé ẹni Ọlọ́run ló gbé dìde. Tí Ọlọ́run bá Ọlọ́run ló gbé mi ṣe ń dúró ìpò ló gbé dìde fún wa lóòótọ́ ni. Ṣé ó yẹ kọ́kọ́ wọ́n lò fi sí inside bí wọ́n ṣe wá fókè níbi tó wà yìí òun máa ní freedom. Ìjẹ́ ló máa gbé àtúnjẹ́ ẹ̀kọ́ tó máa mú àlàáfíà wá ṣùgbọ́n ní ṣe ń dúró ìpò kò sí kan tó jọ mọ́yọ̀ rẹ̀. Àwọn ohun tí mo dẹ̀ wá ṣàkíyèsí mo ti tú àti gbọ́rọ̀ lẹ́nu wọn láìwòye ìgbà analysis mo ti study wọn mo rí i pé ohun tí wọ́n ṣe fún wọn kò yàtọ̀ sí ẹni tó ń ṣiṣẹ́ fún olóṣèlú láti máa ṣe àtakò. Evidence yẹn kàn ń rò lọ́kàn bẹ́ẹ̀ ni. Ok evidence tèmi wá nílé. Mo ní evidence yẹn yẹn mo gbọ́ yín. Mo ní ok olùdíje sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí wọ́n tó fún fèrè rálì pé rálì la fẹ́ ṣe. Ìbídẹ́lẹ̀ tó gbọ́ pé àwọn obìnrin rálì àwọn náà bọ́ sí táwọn fèrè ní climation. The same, well, I mean, it's meant to do the same thing anyway.
wọ́n ní tí owó Yorùbá ti dìbò dà èyí òkè máa bẹ̀rẹ̀ kó tó kọ́ bàbá yàn. Owó tí mo rí ní ọ̀rọ̀ mi ṣe dúró fún ẹ̀ ni pé ìkòkò tó dá wa àgùntàn bóra ni wọ́n. Ìkòkò tó dá wa àgùntàn bóra láti wá create the struggle yìí. Mo lè rò pé Ọlọ́run ò ní wọn lè ṣe àṣeyọrí gbogbo àwọn tí wọ́n gbólóhùn olóṣèlú tó wá ń ṣe bí áńgẹ́lì láàrin wa láti máa da owó láti máa dàrú mọ̀ pé Ọlọ́run á ṣèdájọ́ tí wọ́n. All right, I'm gonna let you go. That's your personal view and point of view. One thing I want us to ask ourselves is two things now on the table. How many weeks local before election, roughly? Say first week la wà nísìn, second, 1, 2, 3. There be 5. Chokwe 5 weeks, Mosha. Chokwe 5 weeks before the election. From everything happening now, èwo ló máa stop election within Yoruba land ni o, kò sí tó kàn wá ní north o, kò dẹ̀ sí tó kàn wá nílẹ̀ Igbo. Èwo gangan ló máa stop election? Èwo gangan ló máa fún wa ní election yìí o? Àgbà ṣé route tí NINAS ń lò náà ni àbí route tí àwọn mọ̀mí onítìrì ń lò lọ náà ni àbí route tí àwọn CSI ń lò? Èwo ló máa fún wa ní pé ká gbé full stop lórí pé àgbà wọn no Nàìjíríà kò work no èwo gangan ló máa fún wa ní full stop yẹn within now and the next 5 weeks? Declaration, the paperwork is very good. Kò síbi tó ti ń ṣe paperwork kí n tó gbàwé mi nílùú yìí, paperwork la ṣe, ó take me ní years ni. Eventually I was able to succeed. Àwọn kan succeed o. Àwọn kan succeed. And I've given, and I'm still saying it here, I need evidence tó sọ pé there cannot be any declaration again. Níbo ló kọ sí ní àgbáyé? Mo gbọ́dọ̀ lọ study ẹ̀. Nobody has been able to send me even a message pé Koiki lọ wo reference point níbà. I'm still waiting for that as a journalist. It's a challenge for everybody out there. Pé kẹ́ sọ fún mi pé ibì kan wà pé wọ́n gbọ́dọ̀ tún declare ìlú kan again pé ó máa contradict tó ti declare tẹ́lẹ̀. Níbo ló wà? Níbo ló wà? Ẹ fún mi ní evidence yẹn, ẹ reference sí mi, kódà màá take time off, màá dẹ̀ kàwé yẹn títí, màá dẹ̀ wá nígbà, màá dẹ̀ apologize pé kò rí bẹ́ẹ̀. Pé ibì kan wà lágbàáyé nínú pé èèyàn ń béèrè fún self determination, àwọn kan wá declare, èèyàn kan wá sọ pé no, a lè declare anymore. Níbo ló wà? The only thing we can do is let's see if we can manage that declaration and work with the others and then finish this project. It's as simple as that. But to finish that project, you need to, okay, ẹ̀yin ti mú declaration, ti jẹ́ kí àwa náà mú super rally, ká join it together, ká fi parí iṣẹ́ yìí. No, a tún máa lọ reclaim ni, but a fẹ́ pé reclaim yẹn ní super rally. I don't understand o, kò yé mi mọ́ o. Ó dà ó kàn brain mi lójoojúmọ́ pa. Okay, àti accept the declaration yẹn. I have not come out to condemn it. Kò síbi kankan tẹ́tí lè lọ mú ọ̀rọ̀ tí mo sọ pé Koiki ọmọ àlè ni ẹ o sọ bẹ́ẹ̀ lóòótọ́, lè sọ bẹ́ẹ̀. Okay, ẹ̀yin ti mú declaration wá. Okay, àwọn kan agree, bàbá ò agree, but ẹ jẹ́ káwa wá tẹ̀ agree. But ìjà lè add the super rally mọ́. No, ká lọ reclaim ni. Kí là ń reclaim? Ṣé bá rí gbọ́ òkè wọn lọ fún wọn ní lẹ́tà? Èmi náà lẹ́nu mo lè rán àwọn ọmọ mi nísìnyí kí n kọ lẹ́tà sí bíbá. Ẹ lọ bá mi drop ẹ̀ sí Lagos State. Kọ́ dẹ̀ ṣe fídíò wọ́n ti gba lẹ́tà. Kí ni ẹni ṣe? Kí ni lọ drop lẹ́tà? Ojoojúmọ́ là ń drop lẹ́tà tá a bá lọ ṣe rally ní London ní bíbá iná. Kódà Nigerian High Commission bó ṣe ìgbúrú tó yẹn wọ́n ń gba lẹ́tà lọ́wọ́ wa. Èmi wà nílé náà nígbà tá a ṣe NINAS. Ó ní àpáwọn èèyàn ti gbàgbé àbí? A ti gbàgbé pé èmi Koiki mo wà nílé nígbà tí a ṣe NINAS ká fún wọn ní 90 days. Nínú 90 days yẹn tẹ́ bá rántí ó jẹ́ kó tán ní March. A tún add another 30 days more because wọ́n tún pété wọ́n ní clause kan tún wà pé ìfẹ́jà wọn ní òkè tó bá di April and that was what led to the first rally in April.
ní Ìbàdàn èmi ti wà nílé nígbà yẹn kódà a tún fún àwọn gọ́vnà wa ní 30 days ìdí tí gbogbo ọ̀rọ̀ ní nọ́ọ̀sì yẹn àwọn ó dẹ́gbà tá a bá sọ pé Tony ń lo àwa ni because àwa nìkan la jẹ́ representative tó pọ̀ jù ààrẹ àwọn ẹ̀yà tó kù ààrẹ Ìgbò ààrẹ àwọn ẹ̀yà tó pọ̀ àwa Yorùbá nìkan la pọ̀ nínú ẹ̀ mo dẹ̀ rí Tony tó ń wò yànyànyànyàn inú ọ̀dùn sí Ìgbòho ẹ̀bẹ̀ mi wà ń lé àbẹ́ ti gbàgbé pé mi mo dúró sẹ́yìn Professor Akíntóyè tí mo fẹ́ra fún wọn nírántí yẹn mọ̀ ẹ ti gbàgbé àbí nírántí yẹn mọ̀ nírántí yẹn mọ̀ tí chief sí ní ká lọ sí bọ́dà tí statement yẹn lásán Nàìjíríà fẹ́ yàgbẹ́ sára ni nígbà tó dẹ̀ máa yá Bánkọ́lé ìyẹn ya lọ take advantage nígbà tó ti gbọ́ pé Ìgbòho ní kó lọ sí bọ́dà ìyẹn náà ya gbé mọ́tò síwájú pé òun lọ sí bọ́dà lọ forúkọ Ìgbòho sí bọ́dà ẹ ti gbàgbé àbí náà ẹ̀ ní rántí mọ́ so kí ni nǹkan ta ṣe wá ń gbọ́ nísìn tí a wá ń pè pé we are not relevant we are not saying the right thing kí ni nǹkan ta sọ tó yàtọ̀ Tony ó fẹ́ lè gé orí Ìgbòho pẹ̀lú bó ṣe ń wo because Tony gan like a route yẹn so Tony gan fúnra rẹ̀ tán náà wọ́n ṣe ní NAS there is probability pé wọ́n lè push ẹ̀ títí kí election káwa mọ́ bẹ́ẹ̀ ìtọ́ bá dẹ̀ ti mú wa kí election káwa mọ́ orí nǹkan tá à ń ṣe yìí then at the end of the day it will become more problem but ìkan ò lè sọ́ọ̀bù kan ju pé kí gbogbo èrò wà níta ká strangle government for 5 hours 6 hours 2 days 3 days 4 days 5 days 1 month olúkàlùkù máa jẹun níbẹ̀ ká máa wà níta no wọ́n fẹ́ máa fi owó Yorùbá nation wọ́n wò mí báyìí nísìnyí wọ́n wò mí báyìí wọ́n wà ní comment section àwọn ghost script wọ́n wò mí báyìí so gbogbo wa ti wá di ọ̀tá ara wa Fúlàní àti British tó ń kówó wa jẹ àwọn èmi ni mo ń kówó jẹ owó rálì yẹn náà mo fi ń jẹun owó ilé wà ń bẹ̀ ní sí £500 mo tí mo fi ṣe ké san mo ti ń béèrè owó náà nìyẹn oyè yín owó ilé mi wà ń bẹ̀ ní sí àbí ẹ̀mọ̀ pé mi náà jẹ gbèsè owó ilé mo ti san owó ilé last month mo ti san owó Yorùbá nation náà mo fi survive mad people all over the place ẹ wá fẹ́ tẹ̀ mí lórí irú èmi journalist tó lọ sí school fún ni mo dẹ̀ ní àwọn tó jẹ́ gbòógì mentor tó jẹ́ proper journalist tèmi náà tẹ̀lé tí mò ń wò lẹ́yìn ẹ wá fẹ́ da orí tèmi kọ́ lẹ́ máa dàrú so ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó yé gbogbo abẹ́ ẹ ti jẹ́ ká tútù fa program yìí ju bó ṣe yẹ lọ ẹ ká ti end ẹ̀ ó yá ẹgbọ́n sókè 1 minute ni after 1 minute máa já yín jẹ́ kẹ́lò mi wọlé ẹgbọ́n sókè. I'm not taking side. I just want everybody. Penisulu, I have told you. Tí Toko bá join. Problem ta mama rí náà la rí. Tó bá dẹ̀ yá, everybody will get the message. The pyramid is not joining. Ó hang láàrin méjì. Koiki lọ solve it out. Okay, I'm trying. Kọ́lọ̀ jẹ́ ká rí ṣe. Ẹgbọ́n sókè ní kíákíá. Ó yẹ kí program yìí kó pẹ́. Ọlọ́run ní dání ní àgàrà nígbà kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run bí tá à ń lọ á dìbẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. ó kàn jẹ́ pé kò yí àwọn tí wọ́n ń ṣe gbogbo àwọn systematic kan ní àwọn diplomacy or something like that because system tá a lè lò náà ni ti bàbá wa Ìgbòho system tí wọ́n ń lò yẹn òun náà la gbọ́dọ̀ because kéèyàn tó lè pòlù crowd a gbọ́dọ̀ gbé láti ìkan náà kìí ṣe pé àwa máa sọ pé àwọn orí ìdílé máa ń ṣe kíní kan gbà ó kò rọrùn báyìí ókè sáà lè kan sọ pé ká kéwọn àwọn èèyàn kan jáde lẹ́ẹ̀kan sípòrò kò possible but nígbà tá a bá gbé látòrí di rally from rally ìjọ kìíní ìjọ kejì tó bá máa di ìjọ kẹta tension yẹn máa grow up from there ó máa pull up tó bọ̀ kí wọ́n lè sọ pé àwọn èèyàn jáde òkú báwo ló ṣe fẹ́ yìí sí báyìí. Wọ́n bá béèrè lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe activities náà bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ kì í ṣe pé yóò kà bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà. Spontaneous call ó máa lọ díẹ̀. Ìbá sọ̀rọ̀ lánàá dáàbì mọ́ mọ̀rẹ́ program tàná Boss Mustapha ó lóun activist lòun nígbà tó pa Murtala Muhammed in the 70s. Òun náà ti yọkùn nísìn òun náà fẹ́ yẹ kẹ́mi ṣe activist mọ́ nísìn òun náà fẹ́ yẹ kí n ṣe self determination ó dẹ̀ mọ̀ pé self determination tí mo ń ṣe ẹ̀tọ́ ni ó máa ṣẹ̀wọ̀n ní tó bá máa mọ Yorùbá kankan ìyẹn secretary to the government
ẹ jẹ́ bọ́ sí títì ẹ jẹ́ kí wọ́n yìnbọn pààyàn wàláì ó máa ṣẹ̀wọ̀n ni kò sọ́gbọ́n ẹ̀ á máa lé níbikíbi tó bá wà á lọ gbé jáde á ṣẹ̀wọ̀n ni. ẹ̀rí even bó ti ẹ̀ka bó ṣe súnmọ́ àsìkò tí election bọ̀ yìí ó dà púpọ̀ wàláì ká tètè strategize ni ká bá ti lè strategize. Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe ẹ ṣe gan ni sà. everything máa wà ní ọ̀dà a máa tọ́ ọmọ gẹ́gẹ́ bí ẹ ti sọ ẹ ṣe gan ni pẹ̀lú ògo Ọlọ́run ẹ ṣe gan ni thank you so much. Èmi tẹ́mi sọ pé mo hate Tinubu màá wá sọ pé mo hate èèyàn kan torí kí ni Tinubu tí gbogbo yín sọ pé gan pé a fi darapọ̀ mọ́ kò fún mi lówó rí mo bá sọ̀rọ̀ rí mo mọ̀ rí mo sọ lórí program live ní before kàtẹ́ pé mo bá mọ APC jà mo bá mọ PDP jà wọ́n wà London báyìí tán wò mí báyìí wọ́n wà ní bàbá sọ ayọ̀kẹ́jẹ́ ra bàbá ìdúró ń sọ̀rọ̀ mo bá yín jà àbára wa jà ọmọ Yorùbá kan náà ni wá mo kàn ní jẹ́ kí Tinubu kó wa lọ sínú oko ẹrú ni màá fi mídíà màá fi stop ẹ̀ àdẹ fi èrò àfi stop ẹ̀ election yàn ní wáyé it's as simple as that ṣèbí tá a bá kérò síta kí Tinubu wa náà fẹ́ dìbò gbà yẹn kí Àtíkù wa náà fẹ́ dìbò kí Peter Obi wa náà fẹ́ dìbò nígbà tó bá tẹ́rò bá wà níta tí gbogbo foreign observer tó yẹ kó wá observe election tó ń observe nǹkan míì ìgbà yẹn náà máa mọ̀ pé yes I'm serious. Hello caller. Ẹ bá ṣe ní kíákíá gbogbo ọ̀rọ̀ parí ètò yẹn ti lo 5 hours báyìí ó ti ń pẹ́ jù. Mo kí alájà ìdí àtò èmi nìyẹn. Very nǹkan tó ṣẹlẹ̀ sẹ́rí mi náà ẹni tó yọ sí ẹ̀pẹ́ yín láti jẹ́ orúkọ rẹ̀ ní because láti ọ̀yẹ́ ó jẹ́ nǹkan tó wíkẹ́ gbọ́dọ̀ rárá tó yẹ tẹ̀lé àmọ́ adúpẹ́ fọlọ́ àwọn àdèmọ́ bíi tí ọ̀rọ̀ yẹn ti ń wá tó wà ní láti máa fi pẹ̀lú ṣe. Ó yé mi bẹ́ẹ̀. Sẹ́rí àwọn èèyàn wa àwọn ọ̀dà sáà nìkan lọ nǹkan tó máa ń yà mí lẹ́nu àṣẹ irú ẹ̀yìn tẹ̀sí kó Nàìjíríà láti so many years. Ẹ̀jẹ̀ tó ń gbọ́ Yorùbá jẹ́ àwọn kan tó kó wà lẹ́nu. 24 years 1998 mo kúrò nílé 24 years ago. Because ìwé ìtẹ́sí máa ń sọ̀rọ̀ ńgbà mí ẹ máa ń fi òwe sọ̀rọ̀ fáwọn èèyàn kan wọn ò lè understand. Ẹ tún máa ń fi ẹ̀nà sọ̀rọ̀ fún wọn ò understand. Ṣé ó dìgbà tẹ́ bá fi gbogbo sọ̀rọ̀ fún wọn ká tó understand ìgbẹ́tẹ̀ sọ̀rọ̀? Àná àwọn kan bẹ táyé pé wọ́n ìgbó wà lórí ilẹ̀ Yorùbá ìdílé wọn gbọ́ irú lágbègbè wọn fi sọ Yorùbá yẹn ẹlòmíì ò mọ̀ irú àwọn aṣọ ti yí àwa ẹ bá sọ̀rọ̀ lórí ẹ bá sọ̀rọ̀ lórí ẹ ẹ wo orú ọ̀rọ̀ tẹ́ máa ń tẹnu mọ́ orú ẹ̀ ní bàbá wa dé nínú sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ àgbàlagbà ni ẹ̀ bàbá yẹn ti ọkọ̀ sọ níbi kan àwọn gbogbo bẹ́ẹ̀ tẹ́ ti máa ń sọ bẹ́ẹ̀ tí máa ń sọ yẹn ẹ̀ náà máa ń fi ọpọlọ gbé kalẹ̀ máa fẹ́ sọ bẹ́ẹ̀ tẹ́ tó máa ń sẹ́nu. Àwọn ti bẹ̀ mí ni àwọn ní Koiki má máa ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà kọ́ lẹ́ sọ fún mi pé bàbá Koiki má ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ máa pè mí lẹ́yìn. Gbogbo ọmọ tó mọdé bẹ́ẹ̀ ni. Torí pé kí ni àwọn kan bẹ tó yẹ kó àwọn bí ní fífẹ́ níbọ̀dì o àwọn kan bẹ tó travel lọ tó yẹ pé wọ́n yẹ kán ti wá ìṣèjú àwọn tó tún wà ní. Àwọn táwọn alẹ́ kiri àgbẹ̀jọ àwọn tó travel lọ àgbẹ̀jù wọn lọ. Mi ní parọ́ fún yín because àwọn tó wà ní abroad rẹ̀ wọ́n dùn pé wọ́n sì ju àwọn táwọn alẹ́ lọ. Mi ní parọ́ fún yín. Wọ́n dùn pé wọ́n àwọn tó wà ní abroad rẹ̀ wọ́n dùn pé wọ́n sì ju àwọn táwọn alẹ́ lọ. Àwọn táwọn alẹ́ sì wọ̀n ẹni tó wọlé wọ́n sì wà lọ́wọ́ àti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti kó sínú bíbá yìí. Ẹ ṣe gan ni. Àwọn tó wà lábẹ́ ọ̀sẹ̀ tí wọ́n bá parọ́ fẹ́ nìkan ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà ìṣẹ̀ṣẹ̀. Tí wọ́n ní àdéhùn kan máa lálẹ́ ìbí ṣe é gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀ka pátá wà bíbá àwọn agbọ́n. Wọ́n wà ní ìṣẹ̀ ẹlòmíì tí wọ́n ti wà fún wa lẹ̀ nígbà. Bẹ́ẹ̀ni. Wọ́n ò lè gbá mi mọ́. O kò lè ṣe fún wa lẹ̀ fún mi mọ́. So gbogbo kìíní yẹn àwọn tó wà lábẹ́ wọ́n tètè máa ń bílí fún lọ́jọ́ yẹn máa ń bílí fún. Lórúkọ tó ṣẹlẹ̀ sí lórí ìgbìmọ̀ ìgbìmọ̀ àwọn ọ̀nà ìgbìmọ̀ yẹn àwọn àmọ̀ bó ṣe ń lọ àwọn òkan lè sọ ni àlè sọ àwọn àmọ̀ bó ṣe ń lọ gbogbo ẹ̀rí pépà wọ̀ ẹ̀rí pépà kan láláwùsá pépà ní wọ́jà parọ́ fúnra wa jẹ báwọn kìíní ó yí àwa báwọn kìíní ọmọ táwọn láláwùsá yẹn ọbẹ̀ pé sẹ́yìn yẹn náà. Èmi ò mọ̀ nípa yẹn ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Ọ̀rọ̀ ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Thank you so much. Ẹ ṣe gan ni. All right. Thank you so much. Ẹ̀gbọ́n mi ẹ má yẹ kí a tó ẹ má bínú ẹ̀yìn wa ẹ níjà lọ lórí ètò ìlálẹ̀ yìí o gbogbo ìtẹ́ ń pè yìí. Ó yá 1 minute yẹn kò gbọ́dọ̀ pọ̀ jù. Ó yá hello caller láti kan dò. Hello. Ọ̀rà kò wọlé. Èèyàn mi ẹ jẹ́ máa lọ ìjọ torí Ọlọ́run.
èyí tí mo sọ ti tó ẹ má bínú ìyá mi ọkẹ jẹ́ ń pè ìyá mi David and you should be my last caller màá dẹ̀ pa wifi mi màá wá ṣe summary gbogbo tá a ti sọ Ọlọ́run jẹ́ kémi hate èèyàn kankan èmi tẹ́mi sọ pé mo hate Tinubu ni màá wá hate èèyàn kan abẹ́mu ẹmu pàìpàì ni èṣé mi lè dáyàn tí màá sọ pé mo hate ẹgbọ́n òsókè ìjà rẹ̀ ìyá mi David. ọ̀dà àwọn tó yẹ kó hate wà o. ọ̀dà àbí àwọn Fúlàní àbí. torí pé tí wọn bá fi gbogbo ayé ṣe wàhálà bá ṣe kò ṣe tí ṣe táwa náà dẹ̀ dúró káàtó ẹ̀ tẹ́ ọ̀kan bá wá dé tó bá ní kò sí bóun ò ṣe jẹ́ òun wá fẹ́ daṣẹ́ yẹn rú in fact ṣọ̀gbọ́n ló yẹ kó parọ́ èèyàn bẹ́ẹ̀. so fún pé táwọn bá acknowledgement kan ò yẹ fún èèyàn bẹ́ẹ̀ láti máa acknowledge I'm not saying you should talk against anybody but stop acknowledging talk person on your something ọlọ́ máa pariwo ẹ̀ wájú yóò wá sọ pé we should bring proof but then yóò wá mẹ́mbà sókìní ni ẹ̀dá ó gbọ́ gbogbo nǹkan táwọn mídíà ẹgbẹ́ ìkùsọ̀ tó dẹ̀ ti find out so you tag along with that just tell them because wàhálà téèyàn tó wọ́n ti ṣe tí n bá rò ó èmi gan rò ó tí wọ́n bá tẹ̀lé ṣe pé mo kàn ń pè wọlé tí n bá rí bí màá ṣe báyìí omi jáde ní ojú mi lẹ́kọ̀ọ́kan tí bá rí bọ́ ṣe ṣe gbogbo rárá tó ṣe ní last time torí ọ̀bẹ yẹn ò ní kí ọmọ àtọ́lẹ̀ jẹ we might not talk torí bí wọ́n bẹ́ ṣe bíyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbẹ́ ọ̀ṣun máa ń gba nǹkan sára ọ̀tọ̀ọ̀tọ̀ ni but then I don't think she be acknowledging that on your platform ìyẹn lọ bẹ́ẹ̀ nípa pé bá a ṣe fẹ́ gba ìlú wa yìí ojú bá máa rọ́ jáde náà ní last alámarọ́ jáde náà ni because you put up our protest pé ṣé báyìí mi rò pé tí rọ́ jáde yẹn èmi rò pé òun gangan ló máa ṣẹlẹ̀ ọ̀ka tó rọ́ jáde awareness yẹn láti máa gbóná sí ṣé o bóyá àwọn Yorùbá máa ń gbóná sódì ní àkọyà ilé dìde bí kò á dẹ̀ gbóná lọ sẹ́yìn wọ́n á dẹ̀ dájà wèrè lójú títì so tí ọ̀pọ̀lọpọ̀ yẹn bá ti mọ̀ pé ìyá kan fi jẹ wá ìtì pọ̀ jù fúnra wọn because wọ́n máa da lecture yẹn rú wọ́n dẹ̀ máa ṣe játijàti wọ̀ ọ̀rẹ́dì wọ́n ti ń pín yóò ilẹ̀ Nàìjíríà wọ́n ti ń kówó ńláńlá lọ everybody ti ń sá lọ ó ti ń kówó lọ ó máa fọ́ dànù náà nígbà tó bá dẹ̀ ti fọ́ báyà máa rọ́ sí títì náà ni so Ọlọ́run bàbá dẹ̀ máa fún wọn time frame mọ́ torí àwọn ẹlòmíì Ọlọ́run ló mọ ibi torí wọ́n wà a lè máa fún yín time frame gbogbo ajẹ́ ká get ready when it happens it happens Ọlọ́run one God is with us àwọn fúnra rẹ̀ ló máa lágbo àkókò yẹn máa ṣẹlẹ̀ àdè máa rọ́ síta so kí tó bá fún wọn time frame wọ́n máa rọ́bọ̀ wá mú ẹ o kí wọ́n lè sọ pé ọ̀la àbájáde wá sí ẹ ṣe gọdí thank you so much ẹ má bínú mọ nígbà kọ́ọ̀mù mo ti pa wifi mi kò ní wọlé ẹ bá try láti pẹ má bínú. I saw a message now real you said no election in Ekiti State but it happened. My brother or my sister I don't know whether you're a male or female I got the message wọ́n ní kò ní selection ní Èkìtì ó ṣẹlẹ̀ wọ́n ní kò ní selection ní Ọ̀ṣun ó ṣẹlẹ̀ ọ̀gẹ́ gbóyè ṣe ń lọ election ọmọ wáyé is because we are not ready to do the push. The Ọ̀ṣun state they were trying to do the game paperwork tàbí bẹ́ẹ̀ kọ́ paperwork la fẹ́ ṣe lọ́ṣun náà la fẹ́ fi stop election pẹ̀lú monster government yẹn a fẹ́ fi court a fẹ́ fi stop election. That was what we wanted to do with Ọ̀ṣun state and Ekiti state. Court process la fẹ́ fi stop ẹ̀ pẹ̀lú Nàìjíríà. Ìlú tó gbádùn ẹni tí Buhari ń ta yín ó wọ àwọn ọmọ ẹ̀ pé ìyá máa jẹ ṣé gbèsè ó dẹ̀ fìyà jẹ yín wicked government ní Buhari government Buhari ẹ tẹ̀ yẹ ká fi gbogbo ọ̀rọ̀ àwa àti ara wa sílẹ̀ ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì òun ni the weak ẹ̀ṣẹ̀gun ẹ̀gbọ́n mi ṣẹ́gun ọ̀nà Matthias Morembe tọ́ba Ọlámilékan mo rí yín bẹ̀ láti yé wa kò ní bàjẹ́ fún ọgbẹ́ àti fẹ́ parí ètò ẹ̀ má bínú mo ti jẹ data àwọn ọmọ mi lé ní ẹ mọ̀ pé ìtàn ti bá pẹ́ lórí program àwọn ọmọ tó ń wò mí ní àwọn koikimedia team náà wọ́n ń run data ẹ fún wa lówó ìmọ̀ nídìí náírà ẹ má bínú sí wa gbogbo ẹ̀ tẹ́lẹ̀ fún wa lówó mọ́ kí ló dé reality for real how you doing my brother Ọlọ́run torí pàmò lọ bí paperwork àbí lọ bí stop election owó tẹ́ kí n kó fáwọn boys ká dá gbogbo ẹ̀rú ní election yẹn ọláì ẹ má rò pé àwọn MC Olúọmọ yẹn wọ́n ní wèrè
MC Ọlọ́mọ wọ́n wò mí báyìí gbogbo wọn wò mí àwọn ọmọ èmi ò bínú sí gbogbo wọn Nàìjíríà tó wà lọ́lẹ́sìn ni ẹ̀wọ̀n ló yẹ kí púpọ̀ ọmọ yìí kú sí wàláì gbogbo ẹ̀yin tẹ́ ń terrorize àwọn èèyàn wa ẹ̀wọ̀n ló yẹ kẹ́ kú sí mo sọ ó kù díẹ̀ ni a ní bára wa jà bọ̀ àwùjọ ara wa Kóìkì lèmi jẹ́ ẹ̀rọ kí mò ń bẹ̀rù gbogbo yìí ni ara ní máa bọ̀ ń lé mọ̀ ní láti wálé àwọn èèyàn wà ń lé pé àníwojú ara wa yẹn díẹ̀ ló máa fẹ́ kù kọ́lọ́n kó ṣọ́ gbogbo àdìgbà yẹn ó tẹ̀ nìkan máa ní ẹnu ló ní bí àjàkàrà bí ẹnu mo ní bí àjàkàrà ni èmi ò kàn ní lọ before bá mi dáadáa Ìgbòho Òòṣà láyé I will not give any others mo tó bẹ́ẹ̀ tó ṣe pàdé ṣe lọ láyé torí mo mọ tí Ìgbòho lè ṣe fún rẹ̀ ìwọ ló ti gbowó mẹ́sàn ló ti gbowó mo kí gbogbo yín jàre èèyàn wa àtẹ̀yìn silent watcher ẹ̀yin dẹ̀ fi sọ̀rọ̀ jáde ẹ̀ fi comment gbogbo wọn la nífẹ̀ẹ́ kọ́ ṣe kan náà ni àbí bẹ́ẹ̀ kọ́ mo kí gbogbo wa mo kí ẹ̀yin tẹ́ wa lórí mixlr à ń gbàgbé yín wà láì even though I don't know why comment doesn't come out ẹ má bínú mọ̀mọ́ tó ṣe system wa the other one yẹn ó yẹ kó lọ bó yẹ kó lọ but àlejò bẹ́ẹ̀ lọ ó ràn yàn lá máa sùn a nífẹ̀ẹ́ gbogbo ara wa àti APC àti PDP ọmọ Yorùbá ní gbogbo wọn ẹ̀gbọ́n mi heritage àgbàlagbà oyè bá mi nìyẹn ṣé wàá tó sí ni ẹyẹ ń pẹ ẹ̀gbọ́n mi ẹyẹ ń ṣe lọ sẹ́gbọ́n mi wọ́n fi díjà lẹ̀ láàrin mi àti ẹ̀gbọ́n mi nígbà kan ẹni ẹ̀mọ́ lọ́dà ń pẹ́ kò yé bó ṣe lọ ẹyẹ ń pẹ ẹ̀gbọ́n mi ṣe wọ́n bẹ̀rẹ̀ Heritage Television orí street láti pàdé ẹ̀ ń gbọ́ wèrè ni ẹ̀gbọ́n mi Heritage ṣe wà pa ṣé ẹ̀kọ́ lè dájà lẹ́sà. wọ́n try gan wọ́n gbìyànjú. wọ́n wé sáàmù ara wọn ni kò sí wọ́n wé sáàmù ara wọn. ẹni tó bá ṣẹ̀dí ẹni tó ń bú ẹ̀dì ni kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ó lè bú ẹ̀dì ẹni sá ní ìkànnì tàbí ẹ̀ máa ní bú ẹ̀dì ni. ayé ẹ ṣe wà pa. mo ṣe program kan jọ kan mo wá ń bú ẹ lórí program yẹn ayé wa bú ẹ máa fẹ́ bá mi bú ẹ mo ní ìbẹ̀ yìí. ẹ má lọ dán o. àbúrò mi ni mo lè bú tó bá wù ẹ má bàa bú ó sì lọ tẹ fẹ́ bá mi bú fún ẹ fẹ́ bá mi bú fún lókàn yìí bẹ́ẹ̀. jẹ́ ká máa retí ń ta lálẹ́ kí mi náà lọ rest ten bọ́ ta lálẹ́. ó yẹ kí mo máa wá tàpá máa bẹ̀rẹ̀ for 10 o'clock mo ṣe parí meeting kan ní bọ̀ máa bẹ̀rẹ̀ for 10 o'clock. àmọ́ bá yín lẹ́nu all right then all right mo ti miss ọbẹ̀ ẹlẹ́ màmá wọn. aláì ìjọ àá tó máa jáde báyìí ọbẹ̀ lágbára Ọlọ́run Ọlọ́run àkọ́ àmọ́ ṣe màmá retí program yìí all right one love. tó what a beautiful call to finish the program. Ó ní ọbẹ̀ kan tí olórí máa ń sè tá a bá ti jáde nínú báàmì bàámi heritage aláì pẹ̀lú àwọn ẹran tẹ̀ǹtẹ̀ǹtẹ̀ǹtẹ̀. Anyway, Africa Confidential ẹ̀gbọ́n mi Fatai àgbára wa jà sometimes it's just bá a ṣe máa ń gbé tó yẹn kalẹ̀ ló máa ń yàtọ̀. Ukechi my beautiful sister all my Biafra my beautiful sister and brother. Nigeria go get woto the one wey British don do enough. ẹ jẹ́ ká gbọ́ jẹ́ kọ́mọ̀ ká máa lọ and then end the program. gbogbo ẹni tó ráyè pè wọlé ẹ má bínú we will be back again tomorrow lágbára Ọlọ́run. ẹ má yẹ ká bára wa jà ẹ ká nífẹ̀ẹ́ ara wa. Fúlàní àwọn ló ń pa wá àwọn ni wọ́n ń pa wá àwa kọ́ là ń para wa. mo wá jẹ́ kọ́mọ̀ ẹ ní ọ̀ká tó máa lọ. kébì náà lọ jẹun kí wọ́n lọ dúró kí ẹ̀gbọ́n mi heritage fi jáde èmi náà ti lọ gbọ́ analysis tiwọn. mo ti gbọ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀dú á ń pè ìyàwó Nìyídára náà I think she's almost finished. àwọn world media náà dẹ̀ wà on. ẹ má máa gbọ́ gbogbo àwọn pìládò nǹkan kan yẹn o àwọn yẹn máa ń dawó rú ni o. ìbò ni jẹ́ kọ́mọ̀ wa jẹ́ kọ́mọ̀ ó yá bó ṣe ń lọ lélẹ̀ táwọn máa padà wá anthem ọ̀la pé where do we go from here? it will be better. ẹ̀yin olówó àmì tí mo ti kì ẹ̀yin tẹ́ kàn wò mí ẹ kọ̀ sí ẹ lò tẹ́ ẹ sọ̀rọ̀ látẹ̀ nǹkan ẹ kọ̀ sí ẹ lò kí tó máa lọ ẹ sọ ẹ lò ẹ má bínú sọmọ yín ẹ ń bínú sí mi ẹ bá ń bínú sí mi kí lẹ máa ṣe pẹ̀lú àwọn ọmọ APC àti PDP
kí lè máa ṣe pẹ̀lú balógun èkó gbogbo ẹ̀yin tẹ́ jókòó ẹ̀kọ́ sí ẹ̀lù ẹ̀yin tẹ́ wà ní background James Ọjọ́ra ẹ̀ṣẹ̀ lù ẹ má bínú sí mi àbúrò yìí náà ni mo jẹ́ mọ́ ń padà bọ̀. méjì ni mo ń lò ẹ má bínú ọjà ìyọ̀kọ́ sílẹ̀. àwọn èèyàn pọ̀ tó ń ṣe é lò ọmọ pọ̀ tó kòwò program látàrí bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀lì a máa fi àwọn national anthem ọkọ̀ bọ̀. Lẹ́kàn let's go now we're gonna play our anthem kí mi náà lọ jókòó kí n lọ jẹ rẹ́sì jàre. Mo nífẹ̀ẹ́ gbogbo yín o èmi ò bínú sí anybody wà láì ìjà kan náà ní gbogbo àjọ ń jà o ó kọ́ lè má yé wa dáadáa ni. Anthem wa ni mo wà gbogbo wà báyìí kò yí sí tó bá yẹ pé èèyàn kan ló ń dá ṣe gbogbo iṣẹ́ ìwà láì ìmọ̀ kó tó wá ń tẹ̀m iṣẹ́ tí BBC kọ́ máa jókòó èèyàn kan ló máa control lẹ́yìn tí ẹni pé kó kọ́ máa wo kámẹ́rà ṣé mo báwọn BBC àwọn wo comment báwọn ṣe wo comment ọkọ̀ máa focus lórí kámẹ́rà ni àwa nísìnyí a máa pé ká comment lórí ẹ̀ńbẹ̀ Dáre Samuel Adé Williams ó dàárọ̀ ọ̀rọ̀ ayọ̀ la máa sùn kọ́rì ní Nnamdi Kanu mo fẹ́ jẹ́ kí Buhari ló máa wà lẹ́yìn tí máa fi parí program láyé kàkà bẹ́ẹ̀ máa lọ wá ẹlòmíì Buhari kẹ̀ kọ́lọ̀ jẹ́ ká rí Dádì Yàtà bí ó ti kú ni bí ó ti wà láyé ni kẹjá ẹ̀fà wọn lè ká fi parí program ó dàárọ̀ ẹni tí mo bá rántí dárúkọ ẹ má bínú Sabitu Ibrahim all hail Biafra all hail the house okay hello yeah, Mrs. Bimbo Bádémọsí ẹ má bínú pé mo ti masaka orúkọ yín o ìyá mi Ọmọlára Ìjàlá ìyá mi Rukayat orin ẹ̀ la máa sùn mo ti fi gbọ́wọ́lé anthem yẹn láti gbọ́wọ́lé báyìí ìta rẹ̀ máa gbọ́ orin Díyà Òjó ni o ẹ ká lọ wo heritage wọn náà ń bọ̀ láago 10 ó dàárọ̀. orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ àti ìbẹ̀rù ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹjẹ síwájú ọkọ̀ yúrò. Ọmọ Odùduwà bọ́ sí nípò irọ́ ní ìmọ́lẹ̀ ògbó adúláwọ̀. Bye for now. Kodaro. Life so funny. You come with nothing. Then fight for everything. And later, leave everything and go back with empty hand. God is powerful.